Cafe Yoruba, welcome to the lesson. Ẹ káàbọ̀ sí ètò wa fún ti tìní. Lórí ìkànnì à ń kọ́ ìmọ̀ ìpa odù Ifá, ìmọ̀ ìjìnlẹ̀ inú Ifá tí à ń pè ní Ifá science, ìmọ̀ ẹ̀rọ inú Ifá tí à ń pè ní Ifá engineering, àti àwọn oríṣiríṣi ìmọ̀ ìgbàlódé tí a fi ìlànà Ifá tí a fi ń kọ́ wọn. À ń ṣe àgbéyẹ̀wò ètò ẹ̀kọ́ Ifá gẹ́gẹ́ bí ètò ẹ̀kọ́ tiwa ní ilẹ̀ Yorùbá. A dẹ̀ tún gbé sẹ́gbẹ̀ẹ́ ètò ẹ̀kọ́ ti ìgbà tí a ń pè ní Western system of education. So we are discussing the science, tech, engineering, mathematics in Ifá. We are looking at Ifá as our native education system compared with the modern Western system of learning. So ní lẹ́ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí ó wà ní orí Ifá tó pè ní the first principles in Ifá. First principles ó jẹ́ ọ̀rọ̀ tí a máa ń ṣe àbápàdé ẹ̀ tá a bá ń kọ́ ìmọ̀ ti àwọn òyìnbó. Ìyá wa Jùmọ̀kẹ́ Ọmọ́tárá káàbọ̀ sí ètò àmọ́ kí ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn tí ẹ ń fún ètò wa. Bàbá Dr. Smile mú kí ẹ káàbọ̀ sí ètò àbúrò àbọ̀ mú kí ẹ̀yin àtẹ̀yìn bàbá wa. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ìwà. Kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò ní ènìyàn náà ni àwọn wò ní orí pátákó yìí. The first principles in Ifá. The term first principles, they are common in Western system of learning. A máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ pé first principles, learn using first principles, use first principles thinking. Àwọn èèyàn máa ń dárúkọ first principles sí lọ, ṣùgbọ́n tí a bá sọ ní kò kí ń ṣe ọ táwọn òyìnbó ṣe bẹ̀rẹ̀ sí ni máa kò ń ṣe lọ́dọ̀ táwọn ṣe bẹ̀rẹ̀ sí ni máa fi máa ronú tàbí láti fi máa kọ́ ìmọ̀. A ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀ yìí náà nínú Ifá. tó a fẹ́ ṣe àgbéyẹ̀wò the first principles in Ifá. Ṣùgbọ́n àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ pé kí ni àwọn òyìnbó ń pè ní first principles, kí ni à ń pè ní first principles nínú philosophy, kí ni à ń pè ní first principles. First principles ní Yorùbá ni first principles ní Yorùbá ni àwọn òfin ìjìnlẹ̀. So nǹkan tá à ń pè ní first principles ó ní àwọn òfin ìpìlẹ̀. Àwọn òfin yìí ni òfin tó yẹ pé ìpìlẹ̀ ni wọ́n jẹ́ fún ìmọ̀ye philosophy. Tó bá jẹ́ ká ń sọ nípa àwọn first principles ní philosophy ìmọ̀ye, àwọn òfin yìí ni ìpìlẹ̀, foundation fún ẹ̀kọ́ ìmọ̀ye philosophy, tí ó jẹ́ pé a lè fọ́ àwọn òfin yẹn sí ọwọ́ ju bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn ní foundation, àwọn ní ìpìlẹ̀, the most basic form, the most basic truths. Àwọn òfin tó yẹ pé òótọ́ ni wọ́n, tó yẹ pé ìpìlẹ̀ ìmọ̀ ni wọ́n jẹ́. Tá a bá ń sọ nípa philosophy, first principles in philosophy
a máa ṣe àgbéyẹ̀wò first principle nínú philosophy. A tún nínú mathematics náà, kí ni à ń pè ní first principles nínú mathematics, ẹ̀kọ́ ìṣirò. Ó wà nínú physics náà, ó wà ní inú engineering àti innovation. Ní ìgbà mìíràn, ní ìgbàlódé, lára àwọn ọ̀gbẹ́ni tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó tún gbajúmọ̀ sí ni Elon Musk. Àwọn tá a bá mọ Twitter, tí à ń pè kan ní Twitter tá à ń pè ní X ní èní, tá a bá mọ Elon Musk, a rí pé Elon Musk máa ń dárúkọ pé ó dáa kíyàn máa lo first principles, kíyàn máa fi máa learn, kíyàn fi máa build, kó máa fi máa innovate, kíyàn máa fi máa gbé nǹkan ribiribi kalẹ̀, kíyàn máa fi máa ṣiṣẹ́ ẹ̀rọ, innovation, development of technology. Ṣẹ̀rí àwọn òfin, àwọn first principles náà a lè lò ní òwò ṣíṣe, a lè lò ní gbogbo iṣẹ́ tá à ń ṣe ní ilé ayé, ni àwọn first principles ni wọ́n wúlò fún gbogbo abala ayé àwa ẹ̀dá, different spheres of our life. So ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn ẹ̀kọ́ tí a kọ́ ní ọjọ́ Ajé. So let me do a bit of a recap of what we did on Monday. So on Monday we examined the IFA periodic table further. IFA periodic table further. So we looked at composition. Baba Ifadare káàbọ̀ sí ètò. We looked at composition as one of the key periodic friends in the old IFA. A ṣe àgbéyẹ̀wò àwọn ìṣọwọ́sí tá à ń pè ní pattern tó máa ń ní àtúnwá, tó yẹ pé wọ́n máa ń jẹyọ, wọ́n máa ń tún jẹyọ ní lóòrèkóòrè. They have a periodic, they demonstrate periodicity. So àmúlù tí à ń pè ní composition ní èdè Yorùbá ni a kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ ní ọjọ́ Ajé. So lára àwọn ẹ̀kọ́ tá a kọ́ náà, òun náà ni mo ṣe kọ sí orí pátákó yìí. Àwọn ìsàmì, symbols tá a fi ń ṣe iṣẹ́ àmúlù tí à ń pè ní àmúlù operators tí a ṣe àgbéyẹ̀wò ẹ̀. Òun náà ni a dẹ̀ sọ̀rọ̀ nípa bá ṣe ń lo àwọn àmì yìí nínú ẹ̀kọ́ particle physics, ìyẹn ni ìmọ̀ àrígbéwọ̀n oró, tí a ṣàlàyé pé ìmọ̀ yìí náà ó wà nínú Ifá, pé ó ní àwọn olùfá tó sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ oró. Fún àpẹẹrẹ ní Ọ̀sá Ògúndá. So odò àmúlò Ifá kan ni àwọn wò yìí, Ọ̀sá Òlejàre, tó sọ̀rọ̀ nípa particle physics nínú àgbélà Ọ̀sá. A dẹ̀ ṣàlàyé pé ẹ̀dẹ̀ bá pátá ẹ̀ bá wa repost káwọn ẹni darapọ̀ mọ́ àdáta ẹ̀dẹ̀ kí n dá lórí bẹ́ẹ̀. Ọ̀sá Ògúndá ní odùfá. Lára àwọn odùfá kò kí ń ṣe òun nìkan, àwọn odùfá tó sọ̀rọ̀ nípa ìmọ̀ tí à ń pè ní particle physics ní èní. A ti ṣe àlàyé fún wa pé àwọn ìmọ̀ tí à ń kọ́ ní ìgbàlódé yìí pé wọn kì í ṣe àwọn ẹ̀kọ́ tuntun bẹ́ẹ̀ yẹn, ní pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ní ìgbàlódé. Àwọn ìmọ̀ yẹn ti wà tipẹ́tipẹ́tipẹ́ láti ayé àtijọ́ ni àwọn ìmọ̀ yẹn ti wà, ṣùgbọ́n a ṣàlàyé pé àwọn òyìnbó ló fi èdè tí wọ́n gbé kalẹ̀ tó ti wá gbá àwọn ìmọ̀ yẹn sókè sí, tó bá di nǹkan tó dàbẹ̀ pé nǹkan tuntun ni wọ́n ní èní. Tá bá lọ sínú odùfá Ọ̀sá Ògúndá ńsìn, àmúlò odù ni ilé. A ṣàlàyé pé a ní àwọn àmúlò odùfá tí a ní wọ́n jẹ́ òjìlénígba 240 ni àwọn àmúlò odùfá tí a ní. We have
240 composite IFA codes, or IFA, you can simply call them IFA composites. In total, the IFA codes, there are 256 in number. A ṣe àlàyé pé àwọn òdùfà tí a ní lápapọ̀ wọ́n jẹ́ ẹ̀rìndínlọ́tàlénígba 256 ni wọ́n jẹ́. A dẹ̀ ṣàlàyé pé àwọn òdùfà yìí wọ́n wà nínú yàrá nínú àpólà yẹn a lè rí bí yàrá tàbí bí ẹbí. So wọ́n wà nínú àpólà category family mẹ́rìndínlógún ni wọ́n wà. Ṣé wá rí àwọn yàrá mẹ́rìndínlógún, àwọn àpólà mẹ́rìndínlógún ni à ń pè ní the first principles in Ifá nínú ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lè ní. Àwọn àpólà yìí, àwọn ojú òdu Ifá mẹ́rìndínlógún yìí. Akin rí tẹ̀ má bínú pé mi pé orúkọ yẹn dàda, ẹ káàbọ̀ sí ètò. So àwọn tá a bá ń tẹ̀lé Elon Musk lórí X tí a ń pè ní Twitter, tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, ìkànnì Twitter tẹ́lẹ̀. Àwọn mọ̀ pé Elon Musk máa ń sọ̀rọ̀ nípa first principles yìí gan. So tá a bá kọ́kọ́ gbọ́ tí Elon Musk sọ first principles, àwọn kọ́ rò pé àwọn òyìnbó lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa mọ̀ nǹkan tá à ń pè ní first principles. Àwọn máa rò pé tá a bá lọ ka ètò yẹn tí wọ́n sọ wá pé Aristotle, the polymath pè ní Aristotle, ní pé òun ló gbé ọ̀rọ̀ yẹn wá, ló mú mọ̀ yẹn wá. The idea of first principles originated from Aristotle. Ṣùgbọ́n àwọn òyìnbó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa ronú àwọn òfin ìpìlẹ̀ báyìí, òfin ìpìlẹ̀ foundational principles. Kò kí n ṣe òyìnbó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa rò. A dẹ̀ máa ń sọ fún wa pé àwọn amòye yìí, àwọn amòye òyìnbó bíi Aristotle, Plato, gbogbo náà ni wọ́n wá kọ́ ìmọ̀ ní ilẹ̀ adúláwọ̀, ní ilẹ̀ Íjíbítì, ní ìgbà tí èèyàn dúdú ṣì ń darí àkóso ilé ayé. Ṣùgbọ́n lénìí sìn, àwọn dúdú tó gbé ìmọ̀ yẹn kalẹ̀, tó ń pa ní àwọn ìmọ̀ yẹn, àwọn òyìnbó ti yọ wọ́n kúrò nínú ìtàn, tí àwọn èèyàn máa ń rò pé àwọn bàbá wa wọn ní ìmọ̀ ìjìnlẹ̀, pé gbogbo ìmọ̀ àwọn òyìnbó náà bẹ̀rẹ̀. So àwọn tá bá ń tẹ̀lé Elon Musk, so a ti máa rí tó máa sọ̀rọ̀ nípa first principles. Tí bá tẹ̀lé rí in engineering and innovation, Elon Musk he popularized first principles in modern business thinking. So instead ta fi máa ṣàlàyé àwọn ìmọ̀ yìí ní ẹyọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa mú lẹ́sẹẹsọ. So àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní ọjọ́ Ajé, òun náà ni à ń wò yìí, tí a sọ̀rọ̀ nípa àwọn èlò ìṣirò, mathematical tools tá a fi ń kọ́ ìmọ̀ ní ètò yìí. Àwọn àmì tá à ń rí inú fara ti gbé wọn jáde. Wọ́n jẹ́ àwọn èlò ìṣirò, mathematical tools, tí a fi ń kọ́ gbogbo ìmọ̀ pẹ̀lú ìlànà Ifá, pẹ̀lú ìlànà òrìṣà tí a ń pè ní Ifá philosophy àti òrìṣà philosophy. A lo ìlànà ti àwọn òyìnbó náà, a lo ìlànà ìgbàlódé. Ṣùgbọ́n bí a ṣe ń lo ti ìgbàlódé, ó ṣe kókó ká má gbàgbé àwọn ìlànà ìjìnlẹ̀, àwọn ìmọ̀, àwọn iṣẹ́ ribiribi táwọn ìyá wa, táwọn bàbá wa gbé kalẹ̀ ní ilẹ̀ wa, ní ìṣẹ̀ṣe, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ adúláwọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ lè ní ìlànà òyìnbó ni wọ́n máa sábà fi ń kọ́ ìmọ̀, torí wọ́n nígbàgbọ́ pé àwọn bàbá wa wọn kì í ṣe onímọ̀ ìjìnlẹ̀, pé àwọn ò ní ìmọ̀ yìí, ní philosophy ní ilẹ̀ tiwa, torí ìtàn tó ti kà nínú ìwé ìtàn kíkọ́ táwọn òyìnbó ti kọ, tí wọ́n ti kà, táwọn òyìnbó gbìyànjú láti pa ìtàn adúláwọ̀ rẹ̀ nípa tá bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀. Bàbá wa Adétúmọ̀bí àbúrò àbòyè sọ ìbá kọ́ni nífa ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ darapọ̀ mọ́. Àríkọ́ ọwọ́ yín máa ń kún gan ní gbogbo ìgbà. Ẹ ṣe gan ni bàbá wa tẹ bá àbọ̀rúbọ̀ yìí bàbá o. Bàbá Adédèjì
ẹ kú iṣẹ́ o bàbá mi. Ẹ kú wájú. Okay, gbọ́ yín mọ́ sá o. Wájú o. Okay, a ti ń gbọ́ ń sìn. Yes sir. Ẹ kú ètò. Ẹ ṣé gan ni bàbá. Ṣé ẹ gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ ni a ti ń gbọ́ nísìn. Kí ló ṣe nẹ́tíwọ́ọ̀kì? A ti ń gbọ́ nísìn. Oh my days. Why tí ò loud tó lọ lọ? Kí ló ṣe bọ́ọ̀lù? A ti ń gbọ́ yín sìn. Ṣé wọ́n gbọ́ mi ṣá? Bẹ́ẹ̀ ni à ń gbọ́ yín o. À ń gbọ́ yín sà. Ó ti gbọ́ mi báyìí. Ó ti gbọ́ mi báyìí. Bẹ́ẹ̀ ni. Mo ti join yín. Ẹ kú wájú. Mo rí pé ẹ send notification mo wà ń bì. Tí n bá bọ́lẹ̀ ẹjọ́ ẹ gbé mi wá sókè padà bọ̀ mo wà ń bì. Ẹ bá fẹ́ kí n sọ. Okay sir. Yes sir. Yes sir. Ẹ ṣé gan ni bàbá wa onímọ̀ ìjìnlẹ̀ Ifá. Yes sir. So kókó ọ̀rọ̀ tí à ń ṣe àlàyé náà ni first principles. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí ọ̀rọ̀ méjì yìí, pàápàá jùlọ àwọn inventors, àwọn bíi Elon Musk tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí ayélujára wọ́n máa ní pé ó dáa kéèyàn máa learn using first principles, ní pé ó yẹ kí a máa kọ́ ìmọ̀ nípasẹ̀ àwọn òfin ìpìlẹ̀ yẹn ni first principles. Ní pé èyí tíyàn fi wọn máa mú àwọn ẹ̀ka inú ìmọ̀ lókùnkúndùn gangan, àwọn kókó ọ̀rọ̀ tó wà ní ìmọ̀, pé tíyàn bá ń kọ́ wọn láti ìpasẹ̀ àwọn òfin ìpìlẹ̀ yìí, ó máa lè jẹ́ kéèyàn ní ìmọ̀ lóríṣiríṣi àwọn nǹkan. So first principles are the foundations. They are the foundations that you cannot break down any further. So they are often found in philosophy, mathematics, physics, business, innovation, engineering, and the likes. So first principles are they are the most fundamental truths or assumptions that cannot be deduced from anything more basic. So that the starting points of reasoning from which everything is derived. So tí àwọn òyìnbó ní eléyìí. So tá bá ka ìtàn nǹkan tá à ń pè ní first principles ní látọ̀dọ̀ àwọn òyìnbó, wọ́n á sọ pé ọ̀gbẹ́ni tó kọ́ mú àbá yìí wá, tó kọ́ mú ìmọ̀ yìí wá là ń pè ní Aristotle. Ọ̀mọ̀wé kan ni, polymath ni, tó jẹ́ amòye philosopher láti ilẹ̀ Greek. Ó pè àwọn first principles, ó pè wọ́n ní arche. Ẹ jẹ́ kí n kọ sí orí pátákó. Sí foundations is a Greek word ni, ọ̀rọ̀ yẹn wá láti inú èdè wọn ní ilẹ̀ Greek. So lára àwọn ọ̀gbẹ́ni Aristotle yìí, amòye yìí, iṣẹ́ tí ó ṣe ó pọ̀,
polymath ni polymath torí ọ̀gbẹ́ni yẹn ó ní ìmọ̀ lórí àwọn tó máa ń ní tó jẹ́ ọ̀mọ̀wé ni wọ́n lóríṣiríṣi àwọn ẹ̀kọ́ àwọn ni wọ́n máa ń pè ní polymath kéèyàn dàbí àwọn tó máa ń jẹ́ genius ní onírúurú ìmọ̀. So ọ̀gbẹ́ni yìí ó ní ìmọ̀ philosophy, ó ní ìmọ̀ nípa mathematics, biology, political science, oríṣiríṣi ìmọ̀ bẹ́ẹ̀ yẹn ni ó nípa even art náà ó kọ̀wé gan tó pọ̀. Hello, Sam Project. How are you doing, sir? Hello, Sam Project. How are you doing, sir? Yes, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. All right, sir. Sam Project, please, I would like you to join a live with me this night around 10 o'clock to be able to explain how this is against science. Like, we want to juxtapose this with science. I don't know if you will be opportune to join us tonight. Yes, 10 o'clock. There was a time Everyday Science came to the live. Yeah, 10 o'clock tonight. All right, I'll be there. All right, thank you, Sam Project. I've told a lot of people to message and text you so that you'll be able to join us. Maybe you did not see their messages. That's why I came myself to invite you. Yes, 10 o'clock. Yes, I'll be there. Thank you. All right, thank you very much, Sam Project. And well done to everybody that is learning. God bless you with infinite knowledge. Marcela, bye-bye. Thank you. Bye-bye. So ọ̀gbẹ́ni Aristotle yìí ó kọ ìwé tó ọ̀gbẹ́ni yẹn kọ ó pọ̀, ṣùgbọ́n lára àwọn tó jẹ́ pé olórí àwọn iṣẹ́ tó ṣe là ń pè ní organon, the organon. That is the masterpiece of Aristotle. Àwọn organon yẹn wọ́n they are in different volumes. Olórí iṣẹ́ tí ọ̀gbẹ́ni ṣe àbí lára àwọn olórí iṣẹ́ tó ṣe ṣáà ní the organon ni ó jẹ́. Gbogbo ìmọ̀ oríṣiríṣi kò ṣe gbogbo ìmọ̀ but onírúurú ìmọ̀ ló wà nínú àwọn iṣẹ́ tí Aristotle ọ̀mọ̀wé yìí tó ṣe. Bá ṣe sọ, ó sọ nípa art, ó sọ nípa ethics, morality, mathematics, political science, ó sọ nípa physics, biology, tó tọ́lẹ̀ ṣe ń pè ní polymath. A dẹ̀ ṣàlàyé pé àwọn ọmọ tí àwọn òyìnbó yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn ilẹ̀ adúláwọ̀ ló ti wá kọ́ wọn. Àwọn Aristotle ní sọ àwọn philosopher wọn ọ̀pọ̀lọpọ̀ wọn wá kọ́ ìmọ̀ ní ilẹ̀ Íjíbítì tí a ń pè ní ancient Egypt. Àwọn adúláwọ̀ ló wà ń bẹ̀, ṣùgbọ́n lẹ́ni àwọn Àràbù ni wọ́n ti gba ibẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣé wá rí nǹkan tá à ń pè ní first principle, this idea in Western philosophy, Aristotle ni ó gbé ìmọ̀ yẹn, ọ̀gbẹ́ni ló gbé ìmọ̀ yẹn ló gbé jáde. Ẹ̀dẹ̀ tá bá ṣe ń please mute your mic. I'm going to give us time to contribute or ask questions. So ọ̀gbẹ́ni ló gbé ìmọ̀ yẹn wá. Now this is the origin of the idea in Western philosophy. Ẹ jẹ́ kí a wá padà sílé báyìí. Ṣé wá rí nǹkan tí àwọn òyìnbó pè ní first principles tí mo ṣàlàyé ní èdè òyìnbó yìí, mo ní fundamental truths ni tó yẹ pé a lè fọ́ wọn sí wẹ́wẹ́ ju bẹ́ẹ̀ lọ. Àwọn ní ìpìlẹ̀ tí èèyàn bá fẹ́ ronú nípa nǹkan, àwọn ní ìpìlẹ̀ foundation bí tí èèyàn bá ti ń bẹ̀rẹ̀ ìrònú jinlẹ̀ yàn, tí èèyàn ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tàbí tí èèyàn ti ń bẹ̀rẹ̀ sí ń kọ́ ìmọ̀. Nǹkan tí first principle tó jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a wá padà sílé. Nǹkan tí òyìnbó pè ní first principles yìí, òun náà ni Ọ̀rúnmìlà ń pè ní ojú odù Ifá mẹ́rìndínlógún. Ojú odù Ifá mẹ́rìndínlógún ó tún dàbí a more deeper form of nǹkan tí òyìnbó pè ní first principles. It's a more deeper form tó yẹ pé gbogbo àwọn ìmọ̀ these are the first principles ní àwọn ojú odù Ifá yẹn tí wọ́n jẹ́.
torí tá bá ń kọ́ ìmọ̀ ní ilẹ̀ wa tá ń kọ́ ìmọ̀ ní èdè Yorùbá tá dẹ̀ ń lo ìlànà táwọn bàbá wa táwọn ìyá wa tó gbé kalẹ̀, àwọn ojú òdú fáyẹn ni ibẹ̀ láti máa ń bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀wọ̀n pé nínú first principle a sọ pé táwọn they are the starting points of reasoning. Tá bá fẹ́ ronú nípa nǹkan, ibi tá ti máa ń bẹ̀rẹ̀ làwọn òyìnbó ń pè ní first principles, that is Western philosophy. Náà tá bá padà sílé káwọn òyìnbó tó dé, Ifá gẹ́gẹ́ bí ètò ẹ̀kọ́ tiwa ní ilẹ̀ adúláwọ̀, àwọn ojú òdú fáyẹn ni first principles of learning. Gbogbo ìmọ̀ pátápátá gbéjà láti láfẹ́kọ̀ọ́ àwọn ojú òdú fáyẹn ni àwọn láti máa ń bẹ̀rẹ̀ ìmọ̀ pẹ̀, ibẹ̀ láti ń bẹ̀rẹ̀, ibẹ̀ ni la fi ń ṣe ìlésẹ̀. Àwọn dẹ̀ ni foundation. A ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ ń pé àwọn òyìnbó àwọn máa ń build ìmọ̀ tiwọn lórí the physical, the material. Tá bá ń sọ nípa àwọn ìmọ̀ àfojúrí, physical sciences, àwọn òyìnbó máa ń build ìmọ̀ tiwọn lórí the physical, atoms, subatomic particles, quantum particles. Those are physical entities. Foundation táwọn òyìnbó nìyẹn. So if you ask a typical scientist that what is everything made of, kí ni èròjà tá fi ṣẹ̀dá gbogbo nǹkan, kí ló ń dún nínú gbogbo nǹkan, wọ́n máa ní atoms ni, wọ́n máa ní quantum particles, wọ́n máa ní quantum field. Títí wọn ní ìlànà tí wọ́n nìyẹn, first principles tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n tí inú Ifá, first principle ni àwọn ojú òdú yẹn, pàápàá jùlọ èjì ogbè tí ó symbolize di Olódùmarè energy. Èjì ogbè yẹn ó symbolize Olódùmarè. So Olódùmarè gangan ní ìpínlẹ̀ energy yẹn gangan ní ìpínlẹ̀ gbogbo ìmọ̀ táwa máa ń kọ́. That is àwa máa ń lo spiritual, kíní làwa máa ń lò, metaphysical, beyond the physical, energy based approach. Èyí táwọn sọ gangan is Olódùmarè energy, symbolized by using that èjì ogbè formula tó fi gbé energy, that infinite energy Olódùmarè ni àwọn. So that is for our first principles tí inú Ifá ní elé. Ṣùgbọ́n àwọn èdè òyìnbó ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ confusion fún àwọn èèyàn wa. Tó bá rí pé ìmọ̀ ń sìn wọ́n ti ń sọ ní èdè òyìnbó, máa sọ pé ìmọ̀ yẹn pé òyìnbó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. But ìgbà téèyàn náà bá wò, ẹni tó bá ń ka, if you study a lot of ancient philosophies, you study a lot of ancient history, tó bá ń wo nǹkan táwọn òyìnbó ń kàdé ni, èèyàn máa ti máa rí pé foundation wọn ti wà láti ìgbà wáṣẹ̀. Nígbà àwọn òyìnbó lọ́kọ̀ tó build ìmọ̀ yẹn, lọ́kọ̀ tó gbé sókè sí, wọ́n wá fún lórúkọ ní èdè tiwọn. Lára àwọn tó máa ń fún ìmọ̀ lórúkọ ní èdè wọn ni ọ̀gbẹ́ni Aristotle jẹ́. Aristotle, he gave names to a lot of concepts in Western philosophy. Ìkan náà lára nǹkan tó orúkọ tó mú wá náà ni first principles. Ṣùgbọ́n tá bá sọ lé ní pé first principles, àwọn èèyàn máa kọ́kọ́ rò pé òyìnbó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa mọ̀ nǹkan táwọn pè ní first principles. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà ló ti kọ́kọ́ gbé àwọn iṣẹ́ bẹ́ẹ̀ kalẹ̀ tí à ń pè ní odù Ifá. Ọ̀jọ̀gbọ́n Sófì Olúwọlé wọ́n kọ ìwé kan jáde, ìwé yẹn classic is a classic of African philosophy. In fact, philosophy generally is a classic, is a masterpiece. Ọ̀jọ̀gbọ́n yẹn wọ́n ṣe àgbékalẹ̀, wọ́n ń gbé àwọn àmọ̀ye ilẹ̀ adúláwọ̀, wọ́n ń gbé Ọ̀rúnmìlà, wọ́n ń gbé sẹ́gbẹ̀ẹ́ Socrates, àmọ̀ye òyìnbó. So wọ́n fi wọ́n wé ara wọn. Ọ̀gbẹ́ni yẹn ń sọ oríṣiríṣi àwọn iṣẹ́ tí Ọ̀rúnmìlà ṣe tó jẹ́ pé masterpiece, olórí iṣẹ́ Ọ̀rúnmìlà lè là ń pè ní odù Ifá. Iṣẹ́ tí Ọ̀rúnmìlà ṣe pọ̀ o. Bí a ṣe sọ èdè Yorùbá tá à ń sọ, invention bàbá Ọ̀rúnmìlà ló gbé kalẹ̀. Tẹ́lẹ̀ lẹ máa rí àwọn bàbá wọn pé àwọn bàbá lọ gbọ́ èdè Yorùbá jù. Bàbá Ajétúmọ̀bísìn máa ń kọ́ Ifá wọ́n ní ilé ẹ̀kọ́, wọ́n máa ń kọ́ wa ní Ifá. Bàbá ń gbìyànjú gan láti rí pé a ní ìmọ̀ ìjìnlẹ̀ ní Ifá. Ṣẹ̀rí tí àwọn bàbá bá sọ̀rọ̀, ògidì Yorùbá gangan ni wọ́n ń sọ yẹn. Torí ẹ̀ ṣe máa rí pé àwọn bàbá lọ gbọ́ Yorùbá jù nílẹ̀. Tábà bí lọ́yàn sí pé ta ló gbọ́ Yorùbá jù nílẹ̀ Yorùbá, wọ́n lè sọ pé
àwọn linguist àwọn professor of kò ń ṣe bẹ́ẹ̀ àwọn babaláwo ló gbọ́ Yorùbá jù o kò sí bó ṣe lè jẹ́ professor of linguistics lè gbọ́ Yorùbá jù babaláwo tí wàá lọ́ba ó máa pọ́n pọ̀ fọ́ ni but Yorùbá gangan ló ń sọ ìjìnlẹ̀ Yorùbá nìyẹn that is the real Yorùbá language bí wàá tó bá ń pọ̀ fọ́ ṣùgbọ́n ibi tí Yorùbá ti jáde nìyẹn láti inú iṣẹ́ ìjìnlẹ̀ t'Ọ̀rúnmìlà gbé kalẹ̀ ní èdè yìí ti jáde. So bàbá wa Ọ̀rúnmìlà gbogbo nǹkan tá à ń lò ní ilẹ̀ wa l'Ọ̀rúnmìlà fún ní orúkọ kó tó bí Aristotle ìyá wa ní kẹ́ káàbọ̀ sí tòmú kí n máa kó tó bí Aristotle kó tó bí Linnaeus tàbá bèèrè ní sí pé who is the father of taxonomy ta ni ẹni tó pinlẹ̀ ìmọ̀ ìjìnlẹ̀ ìsọ lórúkọ tá à ń pè ní taxonomy kí a máa fún nǹkan lórúkọ ìyẹn là ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀ taxonomy ìmọ̀ taxonomy ní èdè òyìnbó the science of naming things so it's called taxonomy the science of naming things of classifying things taxonomy là ń pè lábẹ́ là ní nomenclature tó ń sọ̀rọ̀ nípa naming gangan ká máa fún nǹkan lórí tó tá fi ń fún nǹkan lórúkọ lẹ́ni àwọn èèyàn wa máa sọ pé Linnaeus ló kọ́kọ́ bẹ̀rẹ̀ the Swedish biologist ọmọ ní òun ni father of taxonomy ṣùgbọ́n kó tó bí babaláku Linnaeus ni Ọ̀rúnmìlà ti fún gbogbo nǹkan ní onírúurú nǹkan lórúkọ gbogbo ẹyẹ tá à ń pè ẹranko oúnjẹ tá à ń jẹ ipò orúkọ táwa gangan jẹ Ọ̀rúnmìlà ló gbé gbogbo ètò yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀ tó wà nínú Ifá iṣẹ́ Ọ̀rúnmìlà kò ní òǹkà ó kàn pé Odùfá ni masterpiece Odùfá ni olórí ẹ̀ bó ṣe jẹ́ pé the organon ni olórí iṣẹ́ táwọn èèyàn máa ń rò pé olórí iṣẹ́ Aristotle ṣùgbọ́n Odùfá ìdẹ̀ tí wá ní agbára ju the organon lọ cause gbogbo ìmọ̀ ní fàtẹ̀ kó sínú ó tútù wà tipẹ́ kó tó bí bàbá ńlá Aristotle so Aristotle sì the organon ẹ̀ ó bá Odùfá níwájú ni títí dé nìgan Odùfá ó tún ní mọ́ relevance so wípé èdè Yorùbá tá à ń sọ àwọn èdè jáde nínú Odùfá so àìmọye applications Odùfá tá à ń lò ní títí di èní yìí so àwọn first principles inú Ifá àbẹ̀ láti èjì ogbè máa ma kà wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan ṣùgbọ́n ẹ jẹ́ kí n padà sí ti àwọn òyìnbó kí n tó túbọ̀ sí first principles ní tiwantiwa ní ilẹ̀ Yorùbá àwọn òfin ìpìlẹ̀ foundational truths so in philosophy the idea of first principles came from Aristotle in Western philosophy. Let's underline Western philosophy because philosophy did not start with Europeans. Westerners kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa kọ́ nípa ìmọ̀ye àwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn náà ti láwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn amọ̀ye ní ilẹ̀ wa kó tó bí the first philosopher ní ilẹ̀ òyìnbó. So in Western philosophy the idea originated from Aristotle. He called the first principles arche òun náà ni àwọn ní orí okay arche ni kò ń ṣe arche kò mọ́ ṣe mistake nígbà it's not arche. The word is arche not archaic pardon the mistake. So mo ṣàìṣe bẹ́ẹ̀ arche ni orúkọ ọ̀rọ̀ yẹn is the Greek word for foundation. So nǹkan tí ọ̀gbẹ́ni lo Greek word foundation fún our first principle ọ̀gbẹ́ni Aristotle. So he says a first principle is self-evident. Then it's not something that you can prove by something more basic. Òótọ́ tó fojú hàn ni tó yẹ pé a lè fọ́ sí wẹ́wẹ́ àbí ká ṣẹ̀ṣẹ̀ pé a ṣe fẹ́ máa mú ẹ̀rí wá pé a ṣe fẹ́ máa ṣe theorem kan a fẹ́ máa gbé ìṣirò kan ó wà gbogbo èèyàn wọ́n gbà pé àkíní orí bẹ̀ ó fojú hàn gédégbé self-evident. Then òun ni orísun àrògún logical reasoning àròjinlẹ̀ orísun ẹ̀ ni first principle nínú ìmọ̀ye philosophy pàápàá jùlọ iṣẹ́ tí Aristotle ṣe tá à ń pè ní ìmọ̀ye Aristotle tá à ń pè ní Aristotelian philosophy.
tá bá bọ́ sínú ìmọ̀ ìṣirò mathematics a ní àwọn ìmọ̀ yìí àwọn first principles àwọn òfin ìpìlẹ̀ yìí náà wọ́n wà níbẹ̀. We also have first principles in mathematics and they are called axioms. So yẹ kí n kọ́ wọ́n sí ẹ̀gbẹ́ bí. They are called axioms. So àwọn nínú àwọn nǹkan tá à ń pè ní first principles òfin ìpínlẹ̀ foundational principles ó máa ń jẹ ní àwọn oríṣiríṣi ìmọ̀ nínú ìmọ̀ àwọn òyìnbó ìmọ̀ ìgbàlódé western science western philosophy nínú a ti ṣàlàyé ti western philosophy pàápàá jùlọ iṣẹ́ tí ìmọ̀ye Aristotle tí a ń pè ní Aristotelian philosophy. Nínú ìṣirò ìmọ̀ yìí náà máa tún wáyé níbẹ̀ tí a ń pè ní axioms. So axioms yẹn túmọ̀ sí self-evident truths, àwọn òótọ́ tí ó fojú hàn, self-evident truths. Kò sáyé tí máa kọ́ ní Yorùbá síbẹ̀ ni mo ṣe fi Yorùbá yìí síbẹ̀. Nínú ìṣirò ń sìn tá bá ń sọ̀rọ̀ nípa Euclidean geometry. Geometry ní Yorùbá ni ìṣirò ìrísí, the mathematics of shapes, ìṣirò ìrísí àti wíwọ̀n, ìṣirò ìrísí wíwọ̀n, the mathematics of shape and measurement. Geometry ní Yorùbá nìyẹn. Nínú ìṣirò yìí a máa ń kọ́ nípa àwọn onírúurú àwọn aṣírò mathematician ló ti gbé àwọn iṣẹ́ gbòógì kalẹ̀ ní ẹ̀kọ́ yìí. Lára wọn ni ọ̀gbẹ́ni tí a ń pè ní Euclid. So
ọ̀gbẹ́ni yìí gbé ìṣirò kan kalẹ̀ tá a máa ń pè ní Euclidean geometry. Àwa tí tá a bá ṣe ìrántí ìṣirò tá a ṣe ní iléèwé a máa rántí ẹ̀kan tí mo ń sọ yìí tá à ń pè ní Euclidean geometry. So níbẹ̀ a máa ń lo àwọn axioms níbẹ̀. A ní the sum of angles in a triangle is 180 degree. A ní Pythagorean's theorem, even though Pythagoras kọ́ ló kọ́kọ́ gbé ìmọ̀ yìí kalẹ̀ bọ̀ ọṣà àkàngbà bẹ́ẹ̀ pé Pythagoras theorem. A ní properties of parallel lines. A ní oríṣiríṣi àwọn òfin ìṣirò, àwọn òfin ìpìlẹ̀ nínú ìṣirò tá a máa ń lò láti fi kọ́ ìmọ̀ nípa ìrísí shapes àti wíwọ̀n measurement. Àyà Ọlámídé mo kí máa ẹ káàbọ̀ sí ètò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn tí ẹ ń fún wa. Àyà Ọlámídé, thank you so much ma. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àtẹ̀yin bàbá tí ẹ ń tì wá lẹ́yìn. Gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀ tí ọ̀gbẹ́ni Euclid. Àwọn ní nǹkan kámẹ́rà àbọ̀rọ̀ àbọ̀yé. Àgbà àtọ́mà ẹ káàbọ̀ mà ẹ ṣí mà. Gẹ́gẹ́ bí kò máa short up níbí báyìí. Ẹ máa bá dá sí ètò láìpẹ́ máa ẹ ṣe gan nìyá wa. Gẹ́gẹ́ bí ìmọ̀ tí ọ̀gbẹ́ni Euclid tí ó gbé kalẹ̀, àṣírò ilẹ̀ Greek tó gbé kalẹ̀, ó kọ̀wé kan a máa ń pè yẹn ní the Elements yẹn is one of the most influential textbooks in mathematics tí Euclid tó dẹ̀ ti kọ́ ó ti for several hundred years ago ló ti kọ ìwé yẹn. Ó kọ́kọ́ kọ́ ní èdè Greek ló fi kọ́. So àwọn èèyàn sì wọ́n wá tú sí English, wọ́n tú sí Latin. So ìwé yẹn jẹ́ foundational books. Ó jẹ́ ìwé kan gbòógì tí àwọn òyìnbó tó ṣiṣẹ́ lórí láti fi gbé àwọn ìṣirò tá à ń ṣe nípa ìrísí, àwọn shapes, measurement, wíwọ̀n tó fi gbé kalẹ̀. Àwọn triangle, square. Triangle ní Yorùbá ní onígun mẹ́ta, square ní onígun mẹ́rin ọgbọọgba, rectangle ní Yorùbá ní onígun mẹ́rin. So nínú iṣẹ́ tọ́gbẹ́ni gbé kalẹ̀ ó ní pé all of geometry emerges from a small set of first principles. So ọ̀gbẹ́ni sọ pé àwọn ìṣirò tá à ń kọ́ nínú geometry ó pọ̀, ṣùgbọ́n àwọn òfin díẹ̀ ló jẹ́ ìpìlẹ̀ gbogbo àwọn nǹkan tó pọ̀ yìí. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà tí ó kọ́ ṣe àwọn iṣẹ́ báyìí tẹ́ pé ìgbà tọ́rúnmìlà máa ṣe ìwádìí, tọ́rúnmìlà máa gbé ìmọ̀ ìjìnlẹ̀ kalẹ̀. Ọ̀rúnmìlà ti ní pé gbogbo ìmọ̀ tó wà láyé pé wọ́n pọ̀, ṣùgbọ́n Ọ̀rúnmìlà ló wá fi wọ́n sí Ọ̀rúnmìlà ní gbogbo àwọn èèyàn wọ́n pọ̀, wọ́n onírúurú láwọn ìmọ̀ tó pọ̀ nípa wọn lóǹkà, ṣùgbọ́n àwọn òfin kéréje ní ìpìlẹ̀ gbogbo wọn. Ọ̀rúnmìlà wá pa àwọn òfin ní ojú odù Ifá mẹ́rìndínlógún. Ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà tó wá gbé wọn ìmọ̀ yẹn pọ̀, ìmọ̀ tó wà láyé pọ̀, ó ju ẹgbẹ̀rún lọ, ó ju ọ̀kẹ́ 20,000 lọ, ó pọ̀. Ọ̀rúnmìlà wá a lè fi wọ́n sínú kátígórì, sínú yàrá mẹ́rìndínlógún, bí ìgbà tí káwọn ọkọ̀ pọ́n sí kéèyàn wá tó wọn sí ẹbí táwọn pè ní àpólà 16. Ọ̀rúnmìlà wá categorize àwọn ìmọ̀ yẹn sí wọn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà tó jẹ́ pé àgbà aṣírò ní a very very gifted mathematician kò dúró síbẹ̀, ó tó wá kó gbogbo wọn papọ̀ ń pé gbogbo àwọn ìmọ̀ yìí ó pé ibì kan náà ni wọ́n ti wá. Ọ̀rúnmìlà ó unify gbogbo wọn, ó rán wọn papọ̀. Ó wá gbogbo àwọn ìmọ̀ yìí wọ́n wà nínú ogbè, ní pé gbogbo wọn ogbè ló kó wọn pọ̀. Ogbè ní bàbá wọn, ọ̀yẹ̀kú ní ìyá wọn. Ṣùgbọ́n títí dé ní àwọn òyìnbó wọn tí ì rí irú iṣẹ́ báyìí, wọn tí ì rí ṣe. Nínú modern western philosophy, western science, an open problem there. Ṣùgbọ́n in African science, Ọ̀rúnmìlà ti ṣe àwọn iṣẹ́ yẹn sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe ní láàánú pé àwọn nǹkan ta ní nílẹ̀ wa tó jẹ́ nǹkan mèremère bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ nǹkan ìjìnlẹ̀, kò jọ ọ̀pọ̀lọpọ̀ wa lójú.
àfìgbà tó yìnbó bá ṣẹ̀ wá tún kó wọn tó tún kó wọn lọ sílẹ̀ wọn wọ́n tún pákéjì wọn wọ́n tún fún wọn lórúkọ tuntun àtún máa bẹ́ wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ nígbà kankan tó ṣe bẹ̀rẹ̀ ṣùgbọ́n nǹkan táwọn bá ti ṣe sílẹ̀ ni a ti sọ̀rọ̀ nípa binary system tààrùn pé òyìnbó ló ṣẹ̀ máa ṣe binary táwọn láti gbé kalẹ̀ ṣùgbọ́n lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ nílé wọ́n máa sọ wọ́n pé binary òyìnbó kan ló ṣe binary tó ti wà nínú Ifá láti ọ̀pọ̀lọpọ̀ ọdún a ti sọ oríṣiríṣi àwọn ìmọ̀ mìíràn náà táwọn àwọn ìmọ̀ àrùn pé àwọn ìbò lọ́kọ́kọ́ ṣe ṣùgbọ́n àwọn ìmọ̀ yẹn ti wà nílẹ̀ adúláwọ̀ tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ìjìnlẹ̀ sì pọ̀ nínú Ifá tó yẹ pé àwọn òyìnbó tí wọn òyìnbó ti mọ̀ tó yẹ kí káwọn náà ká máa kọ́ àwọn ìmọ̀ yìí nínú physics a ní first principles náà ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ nípa ti business náà we also have first principle in business management. So nínú physics àwọn òfin ìpìlẹ̀ first principles nínú physics òun la máa ń pè ní laws of nature so àwọn la ń pè ní laws of nature òfin ìṣẹ̀dá nìyẹn ní èdè abínibí wa so in physics we call first principles laws of nature so first principles manifest in physics as what we call laws of nature òfin ìṣẹ̀dá àwọn òfin yìí onírúurú ni wọ́n àwọn òyìnbó oríṣiríṣi ló ti gbé kalẹ̀ ṣùgbọ́n àwọn bàbá ló ti kọ́kọ́ máa gbé irú àwọn ètò báyìí ló ti kọ́kọ́ máa gbé wọn kalẹ̀ Ọ̀ṣun ìyá wa Ọ̀ṣun gbé tí wọn kalẹ̀ bàbá wa Ọ̀sanyìn gbogbo àwọn tó ṣẹ̀wá sílẹ̀ ni wọ́n láwọn òfin ìṣẹ̀dá laws of nature tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ pé tí a bá ń sọ̀rọ̀ nípa táwọn èèyàn bá ní African science voodoo juju tó yẹ pé táwọn èèyàn bá ń bẹ̀rù pé ogun ìmọ̀ ìjìnlẹ̀ tó yẹ pé àwọn òyìnbó ti rí ṣùgbọ́n táwọn bàbá tó ti gbogbo quantum ní tàǹkọ́ lè ní ẹ jẹ́ ká mọ̀ pé àwọn kankan lọ́kọ́ rí àwọn àṣírí yẹn binary tàǹkọ́ internet tá ń lò àwọn kan lọ́kọ́ rí àwọn àṣírí yẹn àwọn adúláwọ̀ dẹ̀ lọ́kọ́kọ́ rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó yẹ pé òyìnbó wá kọ́ àwọn kan ní ilẹ̀ wa lọ́kọ̀lọ́ sọ́nà wá lọ́n ṣèwádìí lórí wọn ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ táwọn kọ́ àwọn òyìnbó kan ló gbé wọn kalẹ̀ àwọn ẹrú tó àwọn òyìnbó kọ́ lọ sọ́run ni wọ́n ń kọ́ àwọn òyìnbó tó bá dẹ̀ ti kọ́ wọn tó àwọn òyìnbó kọ́ àwọn òyìnbó máa ń lòyàn wọ́n máa ń lòyàn bí omi òjò so ìdásà ìgbà mi tó bá pè mí sí tó bá ní kí n dá sí conference wọn wọ́n kọ́ lọ sí kíní wọ́n máa ń gba ìmọ̀ wọ́n ní fún èèyàn ní credit wọ́n tẹ àwọn bàbá tó kọ́ wọn nímọ̀ wọ́n ní fún wọn ní credit wọ́n máa sọ pé àwọn làwọn bẹ̀rẹ̀ ni wọ́n máa tún máa gbìyànjú láti máa pa ìtàn adúláwọ̀ rẹ̀ wọ́n tiraka láti pa ìtàn adúláwọ̀ àwọn tó bẹ̀rẹ̀ ilẹ̀ Íjíbítì wọ́n gbìyànjú láti pa ìtàn rẹ̀ tó yẹ pé lẹ́ni báyìí sọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé èèyàn dúdú ni wọ́n kọ́ gbogbo àwọn pyramid yẹn pé kò kí ń ṣèyàn funfun wọ́n ti gbìyànjú láti pa ìtàn àwa Yorùbá gan rẹ̀ wọ́n ti gbé ẹ̀sìn wá láti pa ìtàn wa rẹ̀ láti ní pé èèyàn dúdú pé a parẹ́ mọ́ ayé nǹkan tó máa ń fi àwọn ẹ̀sìn yẹn ṣe nìyẹn tó yẹ pé adúláwọ̀ ní fẹ́ máa jẹ́ àwọn orúkọ ilẹ̀ ní fẹ́ máa jẹ́ orúkọ tiwa orúkọ òyìnbó la so á wá dín pé díẹ̀díẹ̀ ìtàn dúdú ó ń parẹ́ so lára àwọn òfin laws of nature tí ní ìmọ̀ àrígbé wọn òun náà ni òun la kọ sókè táwọn pè ní Newton's second law of motion I wrote the second law using vectorial notation so àwa tí a jẹ́ tá ṣe ìmọ̀ ìjìnlẹ̀ bí a ti mọ nǹkan tí àwọn àmì yìí ń sọ a lè kọ́ ní ìlànà bá a lè kọ́ ní a lè lo calculus notation yìí kí a fi kọ́ so this is the second derivative of displacement. Because acceleration is the second derivative of displacement. So mo kọ̀ọ̀kan yẹn fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá wà níbí ṣùgbọ́n ṣe rí bá ṣe kọ́ àwọn òfin yìí bẹ́ẹ̀ náà ṣe jẹ́ pé àwọn babaláwo tó bá ti rí àwọn òdùfà wọn ti mọ̀ nǹkan tó ń sọ àwọn tó ti wà ní ẹ̀kọ́ yìí sí wọ́n ti mọ̀ nǹkan tí èdè là nǹkan tá à ń wò yìí so àwọn tó ti gbẹ̀dẹ̀ wọ́n ti mọ̀ nǹkan tó ń sọ bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ìdílé tiwantiwa náà ti ní Ifá tẹ́ pé àwọn babaláwo láti rí àwọn òdùfà yẹn ẹwà àwọn òbífá ni mo kọ sínú ìwé yìí ìgbà tí mo ń ṣàlàyé symmetry nínú Ifá ṣe rí pé àwọn òbífá yẹn mi dárúkọ wọn síbẹ̀ so ẹni tó bá mọ nímọ̀ ìdílé pàǹkọ́ máa kọ sọ pé
ìlà lásán la kàn ń yà pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn àjèjì tí wọ́n mọ̀ kan wọ́n máa kàn ní ìlà lásán wọn ò dẹ̀ ní mọ̀ pé ìmọ̀ èdè tó lágbára ni làwọn òyèdè ó ní agbára gan tẹ́pẹ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó wà wọ́n ti mọ nǹkan tédè yìí sọ. tó ẹ jẹ́ kí n dánu dúró báyìí máa bọ́ sí ti business máa ṣàlàyé ti business bọ́ ẹ jẹ́ kí n dánu dúró báyìí fún àwọn tá a bá fẹ́ dá sí ètò kí n tó tẹ̀síwájú tàbí tá a bá ní ìbéèrè bàbá ajé tí mo bí mo kí yín sá o tẹ́ bá fẹ́ bá a dá sí ètò ẹ lè bá a dá sí ètò bàbá ẹ ṣé gan ni àbí àwọn tá a bá ní ìbéèrè ní abala àríwísí a lè wá sí orí gbàgede panel láti béèrè. so tá a bá ti fẹ́ dá sí ètò a lè jẹ́ kí n mọ̀ máa lè dánu dúró kí a lè ká lè fi kún nǹkan tí a ń sọ tàbí tá a bá ní ìbéèrè. nínú engineering okay ẹ jẹ́ kí n sọ in business line ọ̀gbẹ́ni Elon Musk nínú engineering innovation nínú business line ẹ jẹ́ kí n kọ innovation náà síbẹ̀. so nínú business and innovation ọ̀gbẹ́ni Elon Musk ó popularize first principle òun náà ó máa ń sọ ní ó ti sọ bí àwọn ní onírúurú àkókò láti rí pé kí èèyàn máa lo first principles nínú business nínú òwò ṣíṣe tàbí àwọn amòye àwọn onímọ̀ ẹ̀rọ engineering àwọn tó máa ń ṣiṣẹ́ lórí tó máa ń gbé ẹ̀rọ kalẹ̀ ń pè we should always go back to the first principles torí nígbà mìíràn àwọn míì they are only focusing on the surface nǹkan tá a lè fojú rí tàbí nígbà míì details bẹ́ẹ̀ nígbà míì details wà important ṣùgbọ́n nígbà míì àwọn téèyàn bá ń padà lọ sí àwọn òfin ìpìlẹ̀ yẹn ó máa ń fi hàn deeper insight ju téèyàn bá kàn focus on the surface level just focusing on the surface level aspects. so máa ṣàlàyé díẹ̀ nípa first principle nínú business and innovation then máa tún sọ tinú ifá náà. bẹ́ẹ̀ máa fún mi ní ìṣẹ́jú kan mo fẹ́ lọ kí n pa ẹ̀rọ amúnáwá tó wà ń ta yìí jẹnẹrétọ̀ yìí torí kí n lè sèbù epo. ẹ fún mi ní ìṣẹ́jú kan mo ń bọ̀. Yes, I'm back now. So in business thinking, first principles entails using first principles thinking entails breaking down the problem down to
irreducible economic, physical, or behavioral truths. Then rebuilding strategy from scratch instead of copying competitors. So àwọn míì máa ń sọ pé ìdàkejì àwọn ọ̀rọ̀ bíi industry standard, àjùmọ̀lò àkójọpọ̀ ilé-iṣẹ́ industry standard, wípé first ní tó dàbí opposite àwọn industry standard best practice, tàbí àwọn tó máa ń sọ pé that is how things are always done, pé bá ṣe máa ń ṣe nǹkan nílé. Torí ẹ mọ̀ pé àwọn nígbà mìíràn táwọn èèyàn bá fẹ́, tí àwọn míì bá ronú jinlẹ̀ tó wá gbé ọwọ́n àbá kan wá tàbí wọ́n gbé ètò kan wá, ṣùgbọ́n tí àwọn míì máa dẹ̀ wà conservative, wọ́n máa ní àwọn míì wọ́n máa nífẹ̀ẹ́ sí pé wọ́n nífẹ̀ẹ́ sí pé ká máa wọ́n máa nífẹ̀ẹ́ sí pé ká máa ṣe nǹkan bí ọ̀nà tá a ti ń bá bọ̀ yín náà, ká ṣáà máa ṣe lọ pé ká má tẹ̀ nígbà mìíràn ká tẹ̀ gbìyànjú láti mú ìyípadà wá tí nígbà tó bá ti yẹ ká ṣe rá nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn míì nínú iléeṣẹ́ tàbí nígbà mìíràn lè jẹ́ àwọn bí àdúgbò àbí àwọn agbègbè mìíràn other settings, tí àwọn míì bá mú abá kan wá pé bí wọ́n lọ sí ilẹ̀ kan tàbí wọ́n ṣe ìwádìí kan rí pé àbọ̀ ṣe ń ṣe nǹkan nílẹ̀ rí ní ìgbàlódé rẹ̀ o tó máa tún bójú mu àbí tó tún dáa ju ìlànà tó ti wà táwọn bàbá wa tó ti mú sílẹ̀ láti ìgbà wáṣẹ̀ tó ta ti ń lò. So táwọn ìbá tún ní pé instead of wọn máa ní pé ká máa ṣe gẹ́gẹ́ bí nílànà tó ti gbé lẹ̀ yẹn, ká má tẹ̀ ní pé ká tiẹ̀ tún innovate, ká tẹ̀ gbé àwọn ibì kankan sókè díẹ̀. So àwọn míì máa ń resist àwọn innovation bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ gba new ideas. So ìdàkejì attitude báyìí ni pé kéèyàn máa lo first principle thinking. So ṣùgbọ́n nínú Ifá, àwọn first principles tí ní Ifá, so táwọn òyìnbó ni mo sọ yìí, àwọn ní ojú odù Ifá yẹn. So gbogbo àwọn ojú odù Ifá yẹn ló ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan tá à ń ṣe, oríṣiríṣi ìmọ̀. Àwọn odù Ifá tó sọ̀rọ̀ nípa òwò ṣíṣe ó wà fún àwọn òṣòwò, àwọn oníṣòwò ó wà, àwọn tó sọ̀rọ̀ nípa physics, medicine, oríṣiríṣi ìmọ̀ tó wà ní Ifá kò níye. Ṣùgbọ́n ṣe rí lára nǹkan tó máa ń lára àwọn àǹfààní tó yẹ kéèyàn máa lo first principle ni pé tí pàápàá jùlọ tí ní Ifá, ní pé ìlànà ti Ifá kí a fi máa kọ́ gbogbo ìmọ̀ náà ni pé téèyàn bá ń ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀, èèyàn máa ń ní, téèyàn bá ń kọ́ ìmọ̀ ní lórí àwọn odù Ifá yẹn, gbogbo wọn àwọn ní òfin ìpìlẹ̀ gbogbo ìmọ̀. Ó máa ń jẹ́ kí ìmọ̀ téèyàn ní nípa ẹ̀bùn bó jẹ́ field yàn gan, nípa ẹ̀kọ́ èèyàn téèyàn tàbí iṣẹ́ téèyàn ṣe, ó máa ń jẹ́ kí ìmọ̀ téèyàn ní kó fẹ̀, ó máa ń broaden horizon. Èèyàn máa ń ní ìmọ̀ nípa àwọn oríṣiríṣi nínú field èèyàn mọ̀ nípa ẹ̀ dáradára. Èèyàn tún ní àwọn ìmọ̀ mìíràn nípa àwọn ẹ̀kọ́ mìíràn, èèyàn tún jẹ́ ọ̀mọ̀wé ánímọ̀, àwọn máa ń pọ̀ ní polymath. Ṣẹ̀dẹ̀ bá ṣe ń kọ́ ìmọ̀ yìí, ó máa ń rewrite brain code yàn. Ẹ jẹ́ kí a mọ̀ pé ó láwọn odù tí ọpọlọ wa yìí tó fi máa ń ṣiṣẹ́. There are some codes that make the brain function. Àwọn odù kan wà tẹ́ pé ọpọlọ wa yìí wọn ló fi máa ń run. So téèyàn bá dẹ̀ ṣe ń kọ́ ìmọ̀, lèèyàn ń rewrite ọpọlọ yàn, èèyàn ń rewire brain code yàn. Bí wọ́n ṣe gbogbo ìwé tá à ń kà láyé, ó máa ń program wa. Ìwé lè program yàn, ó lè reprogram, ó lè deprogram. So àwọn odù tó máa ń jẹ́ kí ọpọlọ kan ṣiṣẹ́ yìí ni Ọ̀rúnmìlà tó fi àwọn làáfàá ló fi gbé wọn kalẹ̀, tí a ti ṣàlàyé àwọn òfin. Tá bá ń ṣiṣẹ́ ìjìnlẹ̀ lórí, tá bá ń kọ́ ìmọ̀ lórí àwọn odù ìbáyìí sí, a máa rí àwọn oríṣiríṣi òfin tó yẹ pé ìpìlẹ̀ bá ṣe ń ronú ni. A ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ìmọ̀ ìjìnlẹ̀ Ifá ó máa ń ṣiṣẹ́ ní ìpìlẹ̀ ìwà, nǹkan tá à ń pè ní reality, bá ṣe ń ronú, bí ọpọlọ bó ṣe wà structure, báwọn ìmọ̀ yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. They work at the very base of reality.
the way our brain is structured, gbogbo àwọn define lẹ àwọn òfin táwọn tá fi máa ń ronú consciousness principles of consciousness wà tó fi máa perception bó ṣe gbé ilé ayé kalẹ̀ àrí symmetry lára àwọn òfin tí mo sọ ní symmetry tí mo ti ṣàlàyé symmetry sí ẹ̀rí pé èdè òyìnbó ni mo fi sọ àwọn èèyàn kan tó bá mọ̀ nípa Ifá wá sọ pé symmetry ń gbé ṣèbó òyìnbó lọ́kọ́ òyìnbó ní kọ́kọ́ symmetry wọ́n lè máa àwọn tó jẹ́ mathematician àwọn tó yẹ pé aṣírò wọ́n lè máa sọ̀rọ̀ nípa àwọn òyìnbó bíi àwọn aṣírò bíi Lorentz kọ́ máa sọ̀rọ̀ nípa aṣírò bíi àwọn aṣírò bíi Euler àwọn òyìnbó ni àwọn tí à ń sọ yìí ṣùgbọ́n wọn ò dẹ̀ nímọ̀ ń pé òyìnbó èdè òyìnbó yẹn ló ń dá èdè sílẹ̀ pé kí a máa fi èdè òyìnbó ká máa fi èdè lédè máa kọ́ ìmọ̀ tá bá ti ń kọ́ ìmọ̀ ní ìlànà tiwa tá ti ń lo èdè tiwa gbogbo àwọn ìmọ̀ tó ń jọ wá lójú yẹn tá a rò pé àwọn òyìnbó ló bẹ̀rẹ̀ yẹn a máa rí wọn ní ilẹ̀ wa symmetry ni à ń wò yìí àwọn iṣẹ́ tí mo fún iṣẹ́ tó wà lẹ́kọ̀ọ́ iṣẹ́ orí ẹ̀kọ́ yìí ti activity iṣẹ́ àmúṣe tí mo fún wa lórí ẹ̀kọ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá mo ní pé kí a ya àwòrán táwọn ròyìn ní àwòrán odù Ifá ètò àbáláyé the ancient computer táwọn ọba lọ́ọ́ máa fi ń dífá òun náà la yà yìí this is ancient computation in dífá mo ní ká yà wọ́n àwọn tá a bá wá sórí ètò alákọ̀ọ́kọ́ pàápàá jùlọ àwọn tá a bá jẹ́ ẹlẹ́sìn àjòjì ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan tá à ń kọ́ níbí ìmọ̀ ìjìnlẹ̀ là ń kọ́ níbí when you come here just approach the program with an open mind any bias anything that you've learned about Ifa as a religion as Buddha and all of that just put all of that aside approach what we are teaching with an open mind ní pé mo ti ẹ̀gbọ́n nǹkan yìí rí mi ì gbọ́ rí now activity tá à ń sọ ẹ̀yin náà ẹ̀ nídà ti gbà mí gbọ́ ẹ̀ nídà ti sọ pé mi ì gbà ẹ́ gbọ́ tàbí mo gbà ẹ́ gbọ́ ẹ̀yin náà ẹ̀kọ́ ṣe wò tẹ́ bá ya àwọn àwòrán yìí tẹ́ bá ká bẹ̀rẹ̀ látàkọ́kọ́ àkọ́kọ́ rèé ká ya àwòrán yìí òbírí là ń pè ní sákù òbírí ká ya òbírí yìí àwòrán ọpọ́n Ifá ká wá ká ṣe Ifá kòdì yẹn ká ta àwọn ìlà mẹ́rin yẹn lọ́tún lósì kó jẹ́ mẹ́jọ binary code tá à ń ṣe ní nǹkan tá à ń ṣe ní programming ti ní Ifá rè ibi tí programming tá à ń ṣe lé níbi tó ti bẹ̀rẹ̀ rè this is how it all started internet tá à ń lò ChatGPT ibi tí ó gbẹ náà ti bẹ̀rẹ̀ rè lè ká wá ya àwòrán yẹn bẹ́ẹ̀ ká wá yí ká dorí ẹ̀ kodò rotate it nínú math a máa ń pè ní rotational transformation so à ń transform it but operation tá à ń ṣe ń ṣe wà á pè ní rotation là ń ṣe rotate it mo ti dorí ẹ̀ kodò ń sin ẹ rí ń sin pé nǹkan tá a bẹ̀rẹ̀ pẹ̀lú kò sí yàtọ̀ ń bẹ̀ àmì yẹn ìkan náà ni kò sí yàtọ̀ náà àwọn tá a bá ṣe mathematics ní ilé àmọ́ pé àmọ́ circle àmọ́ unit circle àmọ́ àwọn iṣẹ́ tá a máa ń ṣe lórí unit circle we know that tá a bá bẹ̀rẹ̀ sí rotate circle pé circle is symmetrical ṣùgbọ́n Ọ̀rúnmìlà lọ́kọ́ ṣe àwárí ìmọ̀ yìí nǹkan tó yìnbọn ń pè ní symmetry rẹ o òun náà la rí nínú Ifá yìí o àwọn fásitì làwọn abala máa ń pè ní èjì odù táwa ti dorí ẹ̀ kodò àwọn odùfá mẹ́rin yẹn Ifá òótọ́ ló máa ń pè wọ́n Ifá òótọ́ symmetry tàbí symmetry ni yóò bá ní ìdọ́gba ọgbọọgba ṣe rí àwọn eléyìí sì kò kí ń ṣe nǹkan tó ń gbàgbọ́ this is just pure science this is pure mathematics it's something that you do you confirm yourself write the first 4 Ifá codes rotate the paper you are going to see that they are going to stay the same the codes will stay unchanged so in modern language we say they are invariant là ń pè wọ́n we say these are invariant ní òyìnbó ló ń pè ní invariant ṣùgbọ́n àwọn èèyàn máa ń dábàá sọ nípa invariant nínú àwọn group tí mo wà tí àwọn group of researcher àwọn lecturers tí bá dárúkọ invariant sí ọkàn máa kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn òyìnbó wọ́n á sọ̀rọ̀ nípa Lorentz wọ́n á sọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni tó ti ṣiṣẹ́ lórí àwọn invariance kìíní yẹn kí ló wọ́n á sọ̀rọ̀ nípa Mandelbrot ó ní ọ̀gbẹ́ni kan tá à ń pè ní Benoit Mandelbrot was a French mathematician so he invented fractal geometry
so àwọn èèyàn máa ronú lọ sọ́dọ̀ àwọn òyìnbó yìí wọn ọ̀dẹ̀ ní mọ̀ pé nǹkan tó ń yẹ táwọn òyìnbó ń pọ́n tó ń jọ lójú yẹn ilẹ̀ wa ló ti bẹ̀rẹ̀ wípé àwọn nǹkan tá à ń fojú kéré tó wà nílẹ̀ they are full of invariant properties they are full of invariant codes symmetry wà nù wọn ìgbà tí wọ́n kọ́ discover àwọn nǹkan yẹn some years ago it was mind blowing mo pé so àwọn ìmọ̀ yìí wọn kì í ṣe nǹkan tó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ní ìgbàlódé àwọn kọ̀ọ̀sán àwọn ọmọ máa sọ́pà Ifá is just voodoo is superstition gbà tó wà ní pé gbogbo nǹkan tá à ń kọ́ ní ìṣirò ìgbàlódé tí wọ́n rí pé àwọn nǹkan yẹn ó ti wà láti ìgbà wáṣẹ nínú Ifá then bó ṣe wà nínú Ifá gan Ifá máa ìmọ̀ yẹn is applied ó ti wà wọ́n ti fi èèyàn máa rí àwọn iṣẹ́ tó fi ṣe tí wọ́n bá jẹ́ nǹkan ìmọ̀ yìí ní èdè Yorùbá pẹ̀lú àwọn nǹkan tó wà nílẹ̀ wa they don't seem abstract to you when you are learning science or mathematics using our everyday cultural things the native language things they will not seem abstract because there are things that we can easily see then also àti máa rí nǹkan tó fi nǹkan yẹn ṣe a máa rí application wọn àwọn tó gbé ìmọ̀ yẹn kalẹ̀ àwọn ọba tó gbé wọn kalẹ̀ àwọn ìyá tó gbé wọn kalẹ̀ àti máa rí iṣẹ́ tó fi wọ́n ṣe tẹ́ pé àwọn náà bá kàn máa rí inspiration pé you can build a modern version of this kind of system today bẹ́ẹ̀ ṣe ń rí táwọn kọ̀ǹpútà àwọn AI bọ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn ìgbà táwọn òyìnbó kó àwọn nǹkan ilẹ̀ wa lọ sílẹ̀ wọ́n lọ ń ṣiṣẹ́ wa ṣe rí àwọn ẹ̀kọ́ tẹ́ bá rà àwọn aṣọ eégún kan gan pẹ̀lú àwọn properties tó ní you be mind blown ṣèbí eégún kan sì là ń pè ní dáná fojú rà tó jẹ́ pé tó bá fi iná sí lára tó bá wọ́n máa jó ní lọ́la kò dẹ̀ ní jó ṣùgbọ́n èèyàn dúdú ọmọ ní ogun ayé ẹ̀bẹ́ ni ogun náà ní tòótọ́ ayé náà ní tòótọ́ tá bá ń ṣe quantum physics ayé náà ní inú ayé náà ní gbogbo ẹ̀ wà ogun náà ní gbogbo ẹ̀ ṣùgbọ́n tá bá rí pé táwọn èèyàn bá rí àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n máa demonize gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú pé ṣùgbọ́n tó bá rí táwọn tóyìnbó bá fi ṣàgbékalẹ̀ bulletproof tóyìnbó fi ṣàgbékalẹ̀ technology wọ́n máa wá embrace nìyẹn wọ́n dẹ̀ wọ́n pé nǹkan táwọn òyìnbó nǹkan ìṣẹ̀ṣe yìí náà nǹkan ìbílẹ̀ náà làwọn òyìnbó rí tó ń study ló máa ń gbé ọpọlọ sáré ó máa ń fọ́ ní inspiration àwọn náà lè build nǹkan báyìí tí wọ́n bá dẹ̀ ń ṣẹlẹ̀ lórí lójoojúmọ́ bí wọ́n ṣe àwọn ìmọ̀ yẹn máa wá síyàn lọ́pọlọ mo ti ṣàlàyé pé ó láwọn code ó láwọn odù tó ń power ọpọlọ wa yìí there are some codes that make the brain function then bí èèyàn bá ṣe ń ronú jinlẹ̀ sí lèèyàn máa ṣe ń làwọn odù yìí lọ́ ṣe máa ń dá sí gbogbo àǹsìn la ní àwọn odù tiwa odù tó bí wa àwọn odù tó ń jẹ́ kí ọpọlọ wa yìí ló máa ń nǹkan tá à ń pè ní reality yìí ọpọlọ ló ń gbé wọn kalẹ̀ iṣẹ́ ọpọlọ ni ọpọlọ ló máa ń build this picture or matrix that we call reality ọpọlọ orí ló máa ń gbé kalẹ̀ so ó láwọn odù tó ń jẹ́ kó yí ọpọlọ kó lè máa ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn so gbogbo ẹ̀ ní Ọ̀rúnmìlà gbá papọ̀ bá jọ sínú àwọn odù Ifá èmi ní ti tèmi ó láwọn odù mo ní odù tó bí mi ẹ̀yin náà ní gbogbo èèyàn ló ní odù titi wọn gbogbo èdè gbogbo nǹkan ló ní odù ti underlying code wọn so téèyàn bá ń tí lára àwọn nǹkan tí ẹ̀sìn àjòjì ṣe fún adúláwọ̀ ni pé àwọn èèyàn wa ẹ̀sìn yẹn ó jẹ́ kí thinking wọn kó wà narrow thinking wọn wà in a box so téèyàn bá dẹ̀ ronú jinlẹ̀ ó yẹ ká máa raise àwọn ọmọ gẹ́gẹ́ bí thinker àwọn ọmọ tó yẹ pé wọ́n máa ń béèrè ìbéèrè gan ṣẹ̀rá àwọn ọmọ yẹn sìn ọmọ kékeré normally tó bá ṣe bímọ báyìí tó bá ṣe wà láti kékeré thinker ni wọ́n philosopher ni wọ́n kọ ọmọdé máa ń béèrè wọ́n máa ń wà curious gan ṣùgbọ́n ọgbà tó bá ti lọ sí ilé kéwú tó ti lọ sí Sunday school tó ti gbé ìbẹ̀rù sí wọn lọ́kàn tó ti nà wọ́n lẹ́gba àwọn àdín pé fear curiosity yẹn ó máa bẹ̀rẹ̀ sí spirit yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa die down rather àwọn àdín pé bẹ́ẹ̀ ni ṣẹ̀rí nǹkan tó ń jẹ́ káwọn òyìnbó
kọ́ di kíní pé òyìnbó wà very very inquisitive. Nǹkan téèyàn dúdú tó ń lọ sí church tó ń lọ sí mosque tó máa rí tẹ́rù máa bà wọ́n pé àwọn iṣẹ́ ayé leléyìí o, iṣẹ́ àwọn àjẹ́ leléyìí o, kíní kan ogun leléyìí o. Ìyá Big Jose káàbọ̀ sí ètò ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tí èèyàn dúdú máa rí pé àjọ̀nú kan ni o, àjẹ́ kan ni o, ẹnìkan àwọn village people kan ni o. Òyìnbó curiosity ni, àwọn máa fẹ́ mọ nǹkan tó ń dùnnú nǹkan yẹn. Wọn ò kí ń bẹ̀rù torí pé wọn ò ní ẹ̀sìn. Ẹ̀sìn ò jẹ́ nǹkan lójú wọn. Ẹ̀sìn is just like a plaything to them, nǹkan tó fi ń ṣeré. Nǹkan tó wọ́n máa fi ń gbalẹ̀ ni, kò jọ wọ́n lójú. Ṣùgbọ́n ẹ̀sìn ló máa ń fi ẹ̀sìn ló máa ń kéjì ọpọlọ àwọn èèyàn. Ẹ̀sìn yẹn láti kékeré ló máa ti ń fi ìbẹ̀rù séèyàn dúdú lọ́kàn. Tó bá ti lọ lé kó tó ti ń náà lẹ́gbàá, ọmọ tó jẹ́ pé bó ṣe wá ní sílẹ̀ ayé tẹ̀lé ó yẹ kó wá di genius ni, torí ọmọ máa béèrè ìbéèrè, ọmọ máa curious, wọ́n á fẹ́ mọ̀ pé kí ni dídílé fi rí báyìí. Ṣùgbọ́n tó bá ti lọ sí ilé kéwú, tó ti lọ sí Sunday school, wọ́n máa ti ní kọ́ máa béèrè ìbéèrè pé tó bá ti ń lo làákàyè wọn jù, wọ́n máa jẹ́ kọ́ wọn pé bígbà tí èèyàn ya òrè tàbí bígbà tí èèyàn ti di ẹni sátánì, pé èèyàn ti dẹnu burúkú ẹni tó bá ń ronú jù. Ṣùgbọ́n bó ṣe ká máa rí sàwọn ọmọ gangan ni pé kọ́ máa ronú jinlẹ̀, critical thinking. Torí téèyàn bá ronú yẹn, mo ṣàlàyé pé ọpọlọ wa yóò láwọn code tó ń jẹ́ kó ṣiṣẹ́. So the more téèyàn bá ṣe ń ronú critical thinking, téèyàn ronú jinlẹ̀, téèyàn ń béèrè ìbéèrè, bẹ́ẹ̀ náà làwọn code yẹn bọ́yẹ̀ wọ́n máa dá sí nìyẹn. So téèyàn tá bá kọ́ àwọn ọmọ sí pé kọ́ wọn máa gbàdúrà, pé kọ́ wọn máa ṣàdúrà, pé àdúrà kò wúlò, ní pé èyí tẹ́ fi máa gbára lé supernatural help, ní pé Jésù kan bọ̀ ràn yín lọ́wọ́, Allah kan bọ̀ níbi kan, tàbí òrìṣà kan ó máa ń sọ̀kalẹ̀ ó máa ń ràn yín lọ́wọ́. Káwọn ọmọ kọ́ gbára lé orí wọn, kọ́ bá ẹlẹ́dàá wọn sọ̀rọ̀, kọ́ ronú jinlẹ̀. Láti kékeré kéèyàn máa train àwọn ọmọ pé kọ́ máa lo ọpọlọ wọn, pé kọ́ máa gbà kọ́ máa tẹ̀ wọ́n máa ṣàdúrà, kọ́ máa ṣe ẹ̀sìn. Ẹ wo àwọn ilẹ̀ tó ti ní dàgbàsókè nísìn ní ilẹ̀ tiwọn, àwọn ògo rẹ̀, àwọn ọmọdé wọn ń ṣe ẹ̀sìn. Philosophy, àwọn ìmọ̀ ìjìnlẹ̀ láwọn bí wọ́n máa ti introduce wọn láti kékeré. Wọ́n máa raise wọn gẹ́gẹ́ bí thinker, question everything, kọ́ máa béèrè bẹ́ẹ̀ ni bí China. Okay, ẹ wà àwọn ilẹ̀ yẹn sìn, àwọn ọmọdé wọn rí pé they are busy with inventions, learning philosophy, learning logic from a very young age. Tó máa fi di 15, 16, 17 ẹ̀rí kọ́ máa ti di genius. Ṣùgbọ́n ẹ wà àwọn ilẹ̀ tẹ́sìn ti gbalẹ̀ bí ilẹ̀ àwọn ilẹ̀ wa, ilé kéwú ni, Sunday school ni. Ìgbà téèyàn rà àwọn ẹgbẹ́ èèyàn tó ń ṣiṣẹ́, tó ń fi ọpọlọ, tó ń lò lákàyàn, tó fi ń tán àwọn ìṣòro tí wọ́n ní, tí wọ́n gbára lé òrìṣà, pé wọ́n gbára lóríṣà kan, tàbí wọ́n gbára lé Allah kan, tàbí wọ́n gbára lé Jésù kan. Tó yẹ pé ọpọlọ orí wọn ni wọ́n gbára lé. Torí Ifá gan tó sọ máa ń pé orí ni àbá bọ kí a tó bọ òrìṣà. Orí lára nǹkan tí Ifá fi jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ tó lágbára ni pé orí, use of the brain, use of the head, ni Ifá máa ń prioritize. Kéèyàn kọ́kọ́ ronú jinlẹ̀ nípa nǹkan kó tó dín pé èèyàn look for supernatural spiritual help. Torí ìgbà míì nǹkan tí èèyàn rò pé spiritual kìíní gan ni, it's just physical something. Èmi ó lè rí kéèyàn kọ́ change lifestyle ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lọ sí ilé kí ó tó ti lọ church, wọ́n sọ pé àjẹ́ kan ló ń ṣe wọn. Àwọn nǹkan tí ó tiẹ̀ ní mínì, tó pé nǹkan tó yẹ káwọn ìjọba ti cover, tó yẹ kó ti ṣe fún wa. Lẹ́yìn àwọn èèyàn máa sọ pé iṣẹ́ ayé ni, wọ́n máa purọ́ mọ́ èṣù pé àwọn bọ́ wọ́n ṣàmà àwọn supasi nǹkan tó ti kó sún wọn lórí ní ilé ẹ̀kọ́. So tí ó ṣe kókó pé kí a máa kọ́ ìmọ̀ nínú Ifá, ká dẹ̀ máa ronú. Bàbá Ifádà rẹ̀ káàbọ̀ sí ètò mọ́ tí kí n tẹ́lẹ̀, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. So it's important to learn all subjects using first principles. First principles tá à ń sọ, àwọn òyìnbó ní tiwọn. Mo ti ń ṣàlàyé àwọn first principles, àwọn ìṣirò
ìpínlẹ̀ yìí a ti ń ṣe àlàyé wọn. Àwọn òyìnbó ní tiwọn, ìkan là ń pè ní Aristotelian philosophy. So this is a first principle from Aristotelian philosophy, ìmọ̀ye Aristotle. Mo dẹ̀ ṣàlàyé pé èyí tó ń da jù ní ká ló tiwa yẹn, ìyẹn gangan ní natural tó ti wà gbogbo DNA wa, èdè àwọn gbogbo natural system ó ti wà wired pẹ̀lú àwọn nǹkan yẹn gangan ló máa ń da jù. Bá ṣe ń kọ́ táwọn òyìnbó ní ilé ẹ̀kọ́, ká tó máa kọ́ àwọn ìmọ̀ tìbílẹ̀ náà, méjèèjì ni ó yẹ ká máa kọ́. Ìyẹn gangan ló máa ń pè pé èèyàn jẹ́ ọ̀mọ̀wé. Kò kí ń ṣe pé kéèyàn ní doctor, kéèyàn ní professor, kéèyàn máa bu ẹnu àtẹ́lu àwọn nǹkan ilẹ̀ wa, tó yẹ pé àwọn doctor àwọn professor wa tí wọ́n bá ti bu àwọn nǹkan ilẹ̀ tó ti bu Ifá, tó ti bu àwọn ancestor, wọn ti gbà pé àwọn civilized, wọn ti gbà pé àwọn educated. Tó yẹ pé àwọn èèyàn máa rí pé kọ́ máa bú àwọn bàbá wa, àwọn ìyá wa gẹ́gẹ́ bí nǹkan tó fi ń yan ọgbọ̀n pé mo mọ̀wé mo wà sí. Kò dẹ̀ kí ẹrú ló máa ń ronú bẹ́yẹn, ẹrú. So ọpọlọ wa yìí òun ni ẹ̀yà ara tó ní agbára jù. The brain is the organ of the soul. Ẹ̀wọ̀n pé gbogbo àwọn organs ta ní ara wa, gbogbo wọn ló níṣẹ́ gbòógì tí wọ́n ń ṣe. Ẹnu la fi ń sọ̀rọ̀, ojú la fi ń ríran, so the eyes are the organ of sight. Imú la fi ń gbóòórùn, organ of smell nìyẹn. Etí la fi ń gbọ́ràn, organ of hearing. Tactile organ, tactile yẹn ni skin, sorry. Skin yẹn la fi ń feel, yẹn ni a fi ń ṣe ìmọ̀lára, ta fi ń so tactile yẹn ni skin. Etí ni auditory. Bẹ́ẹ̀ náà ni a mọ̀ pé márùn nínú ìmọ̀ta kọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn òyìnbó jẹ́ ká mọ̀ pé àwọn ẹ̀yà ara márùn gbòógì la ní, tí àwọn sense organs, ẹ̀yà ta fi ń mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa. Reason tí wọ́n ṣe kọ orin tí ó mú ọgbọ́n wá bí bẹ́ẹ̀ ni ìyàwó Lámídé, ẹ máa bá a dá sí ètò báyìí. Ẹ jẹ́ kí n rán Ifá òdì méjì tó ń sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi ẹ̀yà ara. Ṣe rí lára nǹkan tí Ifá ṣe lágbára ni pé orí ni Ifá máa ń gbé sókè, ṣùgbọ́n àwọn ẹ̀sìn àjòjì, ọkàn, heart làwọn máa ń gbé sókè, heart. Bàbá Ifádàrẹ Ọ̀dọ́gbọ́n Ifádàrẹ káàbọ̀ sí ètò. Mojúbà o, mo kí yín sà. Àbọ̀rọ̀ yìí. Gbogbo àtọ̀ bàbá wa. Ẹ máa bá a dá sí ètò láìpẹ́, máa dánu dúró ní bí àwọn ìṣẹ́jú díẹ̀ ń sìn. So orí ni Ifá máa ń gbé sí òkè. Orí lákọ̀ọ́kọ́, orí lọ́ba ara. Ìmọ̀ ìjìnlẹ̀ Ifá nìyẹn. Ìmọ̀ ìjìnlẹ̀ òrìṣà nìyẹn, òrìṣà philosophy, Ifá philosophy. Ṣùgbọ́n ṣe rá àwọn ti church, àwọn mosque, ọkàn, heart làwọn máa ń fókọ̀sì lé, torí ọkàn yẹn ní ilé ìbẹ̀rù. Tí wọ́n bá kọ́kọ́ rí nǹkan ìbẹ̀rù báyìí, ọkàn ló máa kọ́kọ́ send signal yẹn, ló máa kọ́ wa gbè. Ìyẹn ló máa dá confusion bá ọpọlọ. Ọkàn yẹn ní ilé ìbẹ̀rù, ṣùgbọ́n orí ní ilé àròjinlẹ̀. So àwọn lẹ́sàn àjòjì yẹn, àwọn kì í tágẹ́ẹ̀tì orí ọpọlọ, wọn tẹ̀ fẹ́ kéèyàn máa lọ́pọlọ. Ọkàn tẹ́lẹ̀ lè máa ṣe wípé wọ́n máa happy to emotions. Tẹ́ bá ń gbọ́ àwọn wọ́n ti ń pèrún wọn sìn, ẹ mọ̀ báyìí máa ń fohùn dúdú ń pèrún yẹn, báyìí máa ń kọrin pẹ̀lú ohùn dúdú ní church, ohùn wọn dùn torí pé ọkàn, heart, they appeal to emotions, to the heart. Fear ni weapon wọn, so ọkàn ló máa ń target. Torí pé àwọn tó gbé ẹ̀sìn kalẹ̀, wọ́n ti rí àwọn ìmọ̀ ìjìnlẹ̀ nípa human psychology. Ẹ wo báyìí máa ń fi òjújú, báwọn máa fi ń dẹ́rùbà àwọn ọmọdé, òjújú kàlà. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀dá kan ti ní àwọn ìmọ̀ psychology kan, mysteries kan nípa human psyche, ọkàn àwọn èèyàn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ nígbà yẹn. Òun ló wá fi gbá àwọn ẹ̀sìn yẹn kalẹ̀, tó yẹ pé bọ́ ṣe máa ń fi òjújú dẹ́rùbà ọmọdé, bẹ́ẹ̀ náà máa ń lo Jésù
àti Jésù ń padà bọ̀ àti ọjọ́ ìdájọ́ àti iná tó fi ń dẹ́rùbà àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí òjù tó fi ń dẹ́rùbà báwọn sórí ẹfà bó ṣe rí náà nìyẹn. Ó dàbí àwọn ìtàn òjùjú Kàlàbá hellfire, wọ́n ní iná kan wà bí kan àwọn ìtàn ọmọdé tí bá rán àgbàlagbà tó ń ronú bẹ̀ máa gbọ́n pé nǹkan tẹ́ ń ro ìyá àwọn ọmọdé ló máa ronú báyìí. Gbogbo ìtàn nínú Bíbélì ìtàn ọmọdé ni, torí pé wọn ká philosophy, wọn mọ̀ pé àwọn African philosophy ó ń dín lágbàá ju tàwọn òyìnbó lọ. But when you do research on African philosophy, ancient philosophy, wàá rò pé tàwọn òyìnbó yẹn is just child's play. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níbi tí African philosophy wà. So Ifá Òdìméjì ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara. Thank you so much for the gifts. So the brain is the head of the body. Orí àbí ọpọlọ ni ọba ara. Àwọn ẹ̀yà, just like the eyes are the organ of sight, smell, nose is the organ of smell, skin is the organ of feeling, that is tactile organ. The ears are the organ of hearing. The brain is also the organ of the soul. So the brain is organ of consciousness. Òun ni ẹ̀yà orí là ń pè ní consciousness tàbí orí inú. Ẹ jẹ́ kí n dánu dúró ní bíbá yìí, kí n jẹ́ kí àwọn bàbá tó dára, àwọn bàbá àtàwọn ìyá kí wọ́n bá dá sí ètò, kí n tó rán Ifá Òdìméjì tó ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara wa bó ṣe di àwọn nǹkan táwọn rí lé ní ènì. Ẹ̀yin bàbá yín ya káàbọ̀ sí ètò. Ṣé ẹ fẹ́ bá dá sí ètò? Tẹ́ bá ní àwọn ìmọ̀ tẹ́ fẹ́ fún wa. Bàbá Ifádàrè, ó kí yín. Ìyá wa Lámídé, bàbá wa Ajétìmọ́bí, ẹ ṣe tẹ́ máa fọkàn bá ètò lọ. Mo kí yín o bàbá Zen Project, mo dẹ̀ kí yín fún gbogbo iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe bí ẹ ṣe ń dá wa lẹ́kọ̀ọ́ nípa àwọn ìmọ̀ tí ó wà nínú Ifá corpus wa. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dẹ̀ kí bàbá wa Ajétìmọ́bí, babaláwo, mo kí yín o. Ṣe rí ẹ̀ ń sọ nípa first Ẹ káàbọ̀ bàbá Ifádàrè. mo kí yín gan. Ó gbà tọ̀. So first principle, bí ṣe rí nílẹ̀ Yorùbá, first principle ó ní complementarity. So bàbá wa ìyá wa ẹ mention ìyá wa lẹ́ẹ̀kan, ìyá wa Sophie Olúwọlé nínú ìwé wọn Socrates and Ọ̀rúnmìlà, wọ́n describe complementarity, wọ́n pè ní complementary dualism. Ìpè àwọn máa ń pè ní nínú natural philosophy tiwa, à ń pè ní tibitire èjìwapọ̀. So òun dẹ̀ ní foundation gbogbo nǹkan. In fact òun ní foundation all the quantum processes. Wọ́n ṣe conference kan ní Denmark, I believe. Niels Bohr, a contemporary Einstein, a Danish physicist, òun ló kọ́kọ́ coin phrase yẹn. Àwọn Western physicists wọn gbọ́ rí. Òun ló sọ pé complementarity òun ní bedrock of all the quantum processes. Wọ́n fi ṣe ẹ̀yẹ, wọ́n ní ó ti deviate into metaphysics. So but later on wọ́n ṣe wá find out pé ó wà right. And àwọn àdẹ̀ tí mọ̀ yẹn ti pẹ́ nílẹ̀ Yorùbá pé tibitire èjìwapọ̀. So kí là ń sọ? Tẹ́ bá wo, in fact gbogbo Ifá divination system tibitire èjìwapọ̀ ló dálé lórí. Believe yẹn ni pé nǹkan kan ló máa manifest ara in two. One thing ó máa manifest ara in twos. Ẹ̀ tó bá manifest ara yẹn symbolically ẹ lè represent nǹkan yẹn, be positive or negative, male or female, a single stroke or double stroke. So tó bá ti wá manifest ara in twos yẹn, ó máa combine mọ́ ara ẹ̀. So that combination ló máa go, ó máa create infinite series. But infinite series yẹn kò sí bó ṣe lè grow to,
kò lè ever reach the source. Kò lè ever reach the source. So thinking ni pé the source òun nìkan tó kéré jù, òun dẹ̀ nìkan tó tóbi jù. So kò sí bí nǹkan ṣe lè kéré tó máa kéré tó the source, kò dẹ̀ sí bó ṣe lè tóbi tó tí ó máa tóbi tó that same source. Ìyẹn ni root of differential and integral calculus. So ìyẹn ni first principle, complementary dualism. Tẹ́ bá wo nínú odù Ifá, the single stroke àti double stroke yẹn, òun ló máa arrange ara ẹ̀ tí ó máa fún wa ní àwọn ẹsẹ̀ Ifá tí à ń sọ. Bàbá wa Zen project, àwọn classify bí pé ilé tàbí family, èmi classify bí ìwé. Tẹ́ bá wo the first book, which is the book of Ogbe, ó ní àwọn stroke yẹn bó ṣe combine mọ́ra wọn. Then the book of Ogbe, ó láwọn chapters. The book of Ogbe ó ní 31 chapters. The book of Oyeku ó ní 29 chapters. The book of Iwori ó ní 27. Ẹ lè go on and on like that. Títí tẹ́ máa fi dé Ọ̀fun nìkan ló ní 1 chapter. Tẹ́ bá wo bí àwọn kìíní yẹn ṣe ń decrease, àwọn chapters yẹn ṣe ń decrease in each book. Ẹ máa rí pé on decrease order of 2. So Ifá ó wà consistent with base 2 because base 2 is fundamental. So first principle yẹn náà pè ní the fundamentals, the basic. Tó yẹ pé tẹ́ bá ti rí ìtẹ́ ẹ̀ lè lọ sílẹ̀ mọ́. Decimal is not fundamental. 0 to 9 is not fundamental. Why? The decimal was fundamental. Tẹ́ bá take a 5. 5 is the decimal, number, natural number, ni 5. 5 is also 2. 5 is also 2 plus 3. 3 is also 2 plus 1. 2 is also 1 plus 1. Now 5 is 1 plus 1 plus 1 plus 1. So early recreate all natural numbers by adding zeros and ones. That is what they binary base 2 or fundamental. And reason don't feel fundamental ni pé because of tibitire ejiwapo. That's why I could think kokoto full computer or my break it into zeros and one, positive, negative, or odd and even count. Only. Tẹ́ bá wo àwọn babaláwo tó ń lo ikin, kí làwọn babaláwo yẹn ń ṣe? Àwọn babaláwo yẹn wọ́n try láti create binary binary digits. Wọ́n try láti recreate. So máa lọ from right to left 8 times. So máa ṣe 8 iterations. But the computation tó máa ń lò láti ṣe ni pé tó bá kù méjì lọ́wọ́ kó tẹ̀ kan, tó bá kọyọ kan kó tẹ̀ méjì. Ṣé mo computation nìyẹn? So the process that computation are based on odd and even count. That odd and even count, bẹ́ẹ̀ ni the computation tó ń engage nínú tó máa ń lo ikin, òun náà ni general purpose computer tá à ń lò lẹ́ni tí wọ́n pè ní digital computer. Bẹ́ẹ̀ náà lòun náà ṣe máa ń compute. Tẹ́ bá wo ọ̀pẹ̀lẹ̀, each token tó wà nínú ọ̀pẹ̀lẹ̀, ó ní concave and convex side. Check it, only concave and convex side. The convex side is single stroke. The concave is double. You get? So, over randomized. So, essentially, Okpele is a random number generator. Teba wo nínú physics, nínú quantum physics, 3 main processes ló wà ńbẹ̀. One pè ní superposition. The other one is decoherence, and the last one is entanglement. I want 3 processes to hold quantum process near or quantum physics. Kí pè ní superposition. Superposition is nothing other than each token tó wà nínú ọ̀pẹ̀lẹ̀ yẹn ó wà in a superposed state because it's a superposed state of concave and convex side, the single and the double. Ìyẹn náà pè ní qubit. So each token yẹn nínú ọ̀pẹ̀lẹ̀ yẹn náà pè ní qubit. You get? So tí babaláwo bá mọ̀ ọ̀pẹ̀lẹ̀ dání, gbogbo àwọn tokens mẹ́jẹ̀ẹ̀jọ yẹn wà ní in a superposed state. Kò sí babaláwo tó lè sọ fún yín pé kúnyìn ohun tó ń jẹ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ odù tó máa yọ jáde ni. Now tó máa jó odù yẹn mọ́lẹ̀, the superposition will be broken.
ìyẹn náà pè ní decoherence, which is pé wọ́n ti break superposition. Now you can tell odù tó máa yọ through observation. Ìgbà ilé wa lè sọ pé òkè ojú odù ni o, àpólà odù ni o, odò kan gbọ́dọ̀ yọ ṣáà tó máa ti jọ mọ́lẹ̀, ìyẹn náà pè ní decoherence. Now superposition òun ni pé entanglement òun ni bí the right and the left leg of Ifá wọ́n ṣe wà entangled in space. So ìyẹn ló máa lead wa to another teaching tí wọ́n pè ní nínú philosophy wọ́n pè kíni yẹn ní emergent adjacent possible. Adjacent possible yẹn kan tó ń sọ ni pé gbogbo reality possibility yẹn ti exist already nínú reality, but reality is still emerging. Ọmọ tó máa bí ọmọ ń sìn, ọmọ tó ẹ̀ṣẹ̀ bí tí opposite bá combine, male and female bá kàn máa bí ọmọ yẹn máa grow. Ọmọ yẹn ṣì emerge because òun náà gbọ́dọ̀ create life tó bá wù ni o, kò sẹ́ni tó force ẹ̀. But that's the natural progression. No, máa procreate. Tí o bá procreate, ọmọ mi máa procreate. So because that's natural progression of life. So life is still emerging. Àwọn planets wọ́n ṣì ń create wọn, solar system náà ṣì ń create ara wọn, àwọn náà ṣì ń combine opposites, wọ́n ṣì ń combine to create more solar system, more planets, even maybe more universes. Ṣé get? Bí àwa ṣe ń bímọ, bá ṣe ń rẹ̀ sí, làwọn gbogbo nǹkan tó wà lé ayé náà ṣe ń bí tó ṣe ń rẹ̀ sí. Wọ́n dẹ̀ máa tún kú. Now, so tí opposite bá combine, ó máa create infinities. Now, tẹ́ bá wo mo ń sọ pé entanglement ni bí the right and the left leg of Ifá wọ́n ṣe máa orientation wọn in space, òun ló ń jẹ́ entanglement. And entanglement òun ló jẹ́ ká máa understand the principle of adjacent possible. Ìpè tí nǹkan bá ṣì ń emerge, nǹkan tó máa influence bí nǹkan ṣe máa grow, nǹkan tó bá súnmọ́ ni o. Now, tí máa ní ọ̀yẹ̀kú lọ́tún, ogbè lósì, ọ̀yẹ̀kú ogbè nìyẹn o. But tí máa flip ẹ̀, òun ni bàbá wa sọ lẹ́ẹ̀kan tó ń pè ní transpose or transformation. Tí máa ṣe transformation, tí máa gbé ogbè sọ́tún, ọ̀yẹ̀kú sósì, ó ti yàtọ̀. So outcome tẹ máa ní ó depend lórí nǹkan tó bá súnmọ́ yín, ìyẹn náà pè ní adjacent possible. That is why tó jẹ́ pé tí wọ́n máa ń ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n simulate that adjacent possible ni because òun create random numbers ni. Because ilé ayé ò wà static, ilé ayé is dynamic. Bẹ́ẹ̀ ni ó ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀, òun ló jẹ́ kí babaláwo máa dá fún ọ̀rọ̀ ọ̀run. So tó bá wà níbì kan lénìí, nǹkan tó bá súnmọ́ ẹ ló máa influence nǹkan tó máa tún wà dà, outcome journey ẹ, àwọn nǹkan tó bá súnmọ́ máa influence. That's why pé gbogbo knowledge inú environment èèyàn ni gbogbo knowledge máa kọ́kọ́ emerge. Ìyẹn náà pè ní principle of adjacent possible. Anytime tẹ́ bá change right leg of Ifá, àpólà mi lè máa odù Ifá mi lè máa ló máa emerge. Tẹ́ bá flip right and left leg, except tó bá jẹ́ àwọn ojú odù, which is àwọn the principle odù bí èjì ògbè ọ̀yẹ̀kú méjì, àwọn yẹn that's why tí bàbá wọn sọ pé àwọn yẹn they are based on first principle. Nítorí pé tẹ́ bá ṣe orientation, tẹ́ bá transform wọn or transpose wọn, nǹkan kan náà lẹ máa get all the time. But even though àwọn ojú odù they are arranged based on first principle, ẹ ṣì lè break àwọn náà down to double and single stroke. Ìyẹn gangan náà pè ní complementarity tí bí tirẹ̀ èjì wá pọ̀. The twins. Àwọn Chinese wọ́n máa ń pè ní the concept of two truths. Òun làwọn náà fi develop Ifá tí wọ́n tó ń pè ní I Ching. But Ifá àwọn Chinese subset Ifá tiwa ni. Why? Because Ifá àwọn Chinese, it's hexagon system, which is 2 to the 6, which is 64. Yes. But Ifá tiwa is octagram, 2 to the 8, which is 256. So our own Ifá is way more robust than the Chinese I Ching.
And the binary theory Gottfried Leibniz to propose, because only one credit with the with the establishment of the binary code theory. Our Chinese ni ó fún ní credit yẹn. Although some scholars wọ́n sọ pé no, àwọn Malians, àwọn Moors ni wọ́n gbàǹgbà tí wọ́n trade pẹ̀lú àwọn Yorùbá ni wọ́n gbé lọ sí Spain. Gbà tó dé Spain ni àwọn Rosicrucians ní Spain, àwọn Hugo Santala, àwọn yẹn ló wá get hold of that knowledge of Ifa or binary. Ibẹ̀ ni ó ti enter the powerhouse ní Europe tí àwọn Gottfried Leibniz tó fi develop the concept of binary and binary code theory, and then modern computing system, and the rest is history. You get? So the foundation of all these things only TB3 Ejiwapo do fawa. The periodic table tí wọ́n set up is the same thing. All are based on the principle of TB3 Ejiwapo náà. What do I mean? Tẹ́bá nínú periodic table the Western periodic table mo sọ yìí. Wọ́n máa sọ pé wọ́n fún yín ní hydrogen, helium, beryllium, boron, all on and on like that. Kí ni hydrogen yẹn nǹkan tí wọ́n sọ ni pé orientation in space, wọ́n sọ fún yín vibration, resonance, which is báwo ni àwọn strokes yẹn, the odd and even count, or the single and the double, báwo ni wọ́n ṣe ń orientation in space. Now tí ṣe mọ̀ pé atom tó ń sọ atom wọ́n sọ pé ó ní positive ó dẹ̀ ní negative. Atom is one, but ó manifest ara in two. Ó manifest ara in positively charged and negatively charged. Those two charges don't keep in space. Now, Sherry, the module, the module of atom or atom, that's just an abstract concept. Nǹkan tó really ṣẹlẹ̀ ni pé nǹkan tí wọ́n sọ ni pé Sherry tí nǹkan bá wà in space, ó máa move lọ sẹ́gbẹ̀ẹ́, ó máa move lọ sí left, ó tún máa move lọ sí right. Tó bá move lọ sí left, tó bá move lọ sí right, wọ́n complete rotation yìí náà ń pè ní hydrogen. Tí ó bá move lọ sí left lẹ́ẹ̀mejì, tó bá move lọ sí right lẹ́ẹ̀mejì, ó complete 2 revolutions yẹn náà ń pè ní helium. Tó bá ṣe the same steps yẹn lẹ́ẹ̀mẹ́ta, left lẹ́ẹ̀mẹ́ta, òun náà ń pè ní beryllium. Tó bá ṣe lẹ́ẹ̀mẹ́rin, òun ní boron. So in essentially gbogbo ẹ lè reduce all the elements in a periodic table to hydrogen. So helium essentially is 2 hydrogen. Beryllium is 3 hydrogen. You get? Boron is 4 hydrogen. So tẹ́ bá fẹ́ create a new element, tẹ́ bá pump hydrogen sí element, ẹ lè create new element. Nǹkan tí àwọn alchemists tí wọ́n ṣe ní Kemet ní Egypt nìyẹn. Nǹkan tí wọ́n figure out, wọ́n fi ń pè wọ́n ní alchemist nìyẹn. Because wọ́n understand ni pé nǹkan tí wọ́n pè ní element is just orientation, resonance, the movement of single and double stroke. Àwọn kí ni ẹsẹ̀ Ifá yẹn, kí ni stroke ẹsẹ̀ Ifá yẹn, báwo ni wọ́n ṣe move in space. Because combination méjèèjì òun ló fún yín ní atom. So orientation wọn òun gangan ni life. Only root of differential calculus and integral calculus, which is that tí opposite tó bá ń kàn máa mọ́ra wọn máa grow títí ni, but kò sí bẹ́ẹ̀ ṣe lè grow to, you cannot reach the source. Ìtòrẹ́ nínú integral calculus wọ́n máa ń take limit. Ipe ó ń grow títí, but point ló máa grow when it's tending towards infinity. Kí ni limit ẹ̀ when to fẹ́ reach the source, but àwọn àmọ́ ìpínlẹ̀ lè reach source like. In any integral calculus, one man share the same opposite one. No, that's why one man create another thing inside the first principle. Fún wa ni pé gbogbo nǹkan tẹ́ rí nílé ayé tó complex comes from what is simple. It's the aggregation of what is simple alone creates what is complex. So nǹkan tí first principle fi make a sense nìyẹn. So tẹ́ bá rí nǹkan tó complex, ẹ mọ̀ nǹkan tó complex, they won't follow simple rules. Only Baba wa sọ lẹ́ǹkan. There are some simple underlying rules to follow. So tẹ́ bá rí nǹkan tó complex, ẹ máa wà overwhelmed.
ẹ̀yin ẹ try láti understand àwọn simple rules tó ń follow. Ẹ bá ti understand simple rules tó ń follow. For example, tẹ bá rí àwọn complex polynomials nínú math. Àwọn complex polynomials yẹn àwọn tó máa ń níbi factor x to the 4, 6, 7 whatever yẹn. Ẹ lè break wọn down straight line òun ló ń curve kiri any curve straight line ló kọ́ bẹ̀rẹ̀ 1 point like a dot. Then on grow the straight line, then on curve kiri. So ẹ lè máa break gbogbo àwọn curves into straight line, multiple straight lines. Kẹ wá add gbogbo ẹ̀ together. Ìyẹn náà pè ní differential calculus. Ìyẹn ni pé ẹ̀ ń differentiate. You get? So bí kíní yẹn ṣe rí nìyẹn, anything complex comes from what is simple. So ó dẹ̀ ní so many applications. Ipe ẹni tí ò bá understand nǹkan tó simple kò lè understand nǹkan tó complex o. Kò táwọn máa ń sọ fáwọn èèyàn tí wà nìyẹn. Ìwọ tí o lè preserve what is fundamental to you tó jẹ́ ìṣẹ̀ṣe tiẹ̀, there is no way you can preserve what is complex to you. So àwọn kan táwọn sọ yìí metaphysics ni, philosophy ni, math ni, but èèyàn lè lò nínú everyday life èèyàn. Irú àwọn tó máa ń sọ pé God ló create nǹkan gbogbo ẹ̀ irọ́ ni o. God God wà everywhere, ó monitor nǹkan, God ò monitor anything no. And reason definitely máa mọ̀ ni pé that's why pé nínú system tiwa which is our Yorùbá system nínú ìṣẹ̀ṣe ẹ lè nínú ìṣẹ̀ṣe pé ẹ rójú bọ Olódùmarè ẹ wọ́n ń sin Olódùmarè ẹ lè rí yẹn bẹ̀. Why? Because it's an entity tó yẹ pé kò sẹ́ni tó tí computational power táwọn èèyàn ní a lè ever comprehend that infinite energy tí àwọn kan ń pè ní God a lè comprehend. So tí èèyàn wá lè comprehend nǹkan kò make sense kí èèyàn máa sọ ń pa ẹ̀. Èèyàn lè máa sọ ń pa àwọn ways tó fi manifest but kí èèyàn máa sọ pé nǹkan ń pa yẹn because a lè comprehend ẹ̀. So àwọn tó ń sọ pé ẹ lè kà nínú ìwé ẹ lè ṣe àwọn yẹn wọ́n ní mental problem ni wọ́n ní psychosis or wọ́n fẹ́ fi gbalẹ̀ wọ́n fẹ́ fi subjugate yín kàn fi capture identity yín kàn extricate yín from your root and from your source. Kò tó ń lo kíní yẹn fún nìyẹn. And the thinking níbi tó ti wá ni pé ẹni tó design game of soccer or football kò lè ever predict bí àwọn players those 22 players wọ́n máa play ní soccer game yẹn kò lè ever predict wọ́n ṣe máa play number one kò dẹ̀ lè predict outcome of that game. Why? Because there are so many factors to go into a game of soccer. One, you have to deal with each player one by one. You have to deal with the fans one whole game. You have to deal with the weather. You have to deal with each player. Only nǹkan tó ń deal pẹ̀lú bóyá family problem, bóyá girlfriend ẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ni. Get? Bóyá only death in the family. Gbogbo yẹn ló máa wà at play tí each player yẹn máa ń play on the pitch. Ó tún wá depend lórí coach. You get? Because their best player, bóyá ọjọ́ tí wọ́n ní game yẹn, girlfriend ẹ̀ṣẹ̀ cheat on him ni. So ó ń kanra. Boom, game bẹ̀rẹ̀ ó ti lọ gbá player kan ó lọ tackle ẹ̀ bí ó ṣe yẹ kó tackle ó kàn fọ́ yẹn létí ni wọ́n máa fún red card ó ti jáde nìyẹn. The best player. So kí ẹni tó design game of soccer wá sọ pé each game ló lè predict ẹ pé rọ ni nǹkan táwọn èèyàn ń sọ pa God fún yín nìyẹn. Life is too complex for even to create a life gan kò lè predict life kò lè predict bí each individual nínú life ṣe máa play because the game of soccer or football ó ṣẹ̀ṣẹ̀ emerge wọ́n gbọ́dọ̀ máa play game yẹn for 90 minutes. The game is not static kò yẹ kí wọ́n ti play already. Tẹ́ wọ́n ti play already ní bí casino that's why tẹ́ bá lọ sínú casino the casino gambling tẹ́ máa ń gamble nínú casino it's a rigged game because ẹni tí àwọn tó ní casino yẹn wọ́n ti mọye cards tó wà play wọ́n ti mọye àwọn tó máa wà lórí table yẹn one particular ní blackjack table ó yàtọ̀ stock market o wọ́n lè rig stock market náà but tó yẹ pé it's a fair game tí wọ́n rig ẹ̀ ó wà absolutely impossible láti predict stock market but casino ẹ lè predict it. So all these things all go into prediction all go into so many things sí à ń lò nílé ayé that's why jẹ́ pé àwọn èèyàn tó understand àwọn metaphysics or philosophy wọ́n máa ń excel when you go to China àwọn ọmọ Chinese bí bàbá wa ṣe ń sọ lẹ́ẹ̀kan wọ́n ti kọ́ wọn nírú àwọn nǹkan báyìí
láti kékeré. So by the time tó fi wọ high school wọ́n ti understand gbogbo àwọn kìíní, wọn waste time wọn láti máa kọ́ àwọn gutter teachings àti gutter religions. Ipe God kan àwọn èèyàn ló ń wọ́n kàn bá gbélébùú is the saviour of the world. The same teaching náà náà kún wọn every day. Nǹkan tí ò make sense ẹ kó kàn pa ọpọlọ ni. Ṣe get? So nǹkan tó ń kọ́ àwọn èèyàn ti wá nìyẹn. Àwọn tí kejì wọn àwọn olóṣìkà wọn ní gbogbo all knowledge belongs to Allah. Irọ́ ni o. Allah yẹn wọn rírí o. So designer of the game kò lè predict the way each player nínú game to máa play. Why? Because the game is still emerging. Game yẹn kò tí ì parí. Wọ́n sì ń play game yẹn lọ́wọ́. Nǹkan tó dẹ̀ máa determine outcome any game òun ni nǹkan tó bá súnmọ́ yàn. Tí ẹ bá ń grow up nísìnyí ọ̀rẹ́ yín ó máa influence behaviour yín. Àwọn parents yín wọ́n súnmọ́ yín àtàwọn àbúrò ẹ̀gbọ́n yín siblings wọ́n máa influence àwọn outcome yín in life. Àwọn yẹn náà pè ní the adjacent possible. Àwọn ẹlòmíì ọ̀rẹ́ yín mi wà jẹ́ pé kò kí ó súnmọ́ yín but kò kí influence behaviour yín much. Àwọn míì wà jẹ́ pé tó máa súnmọ́ yín they are like catalysts. Wọ́n máa influence behaviour yín hugely. Yẹn náà pè ní the principle adjacent possible. So this life tá à ń gbé is still emerging. And the first principle is tibitiri ejiwapo. Everything is in twos, which is complementarity or complementary dualism. On the gbogbo Ifa divination system ló wà based on, which is binary base 2. Base 2 is fundamental. That is why I say computer base 2 nìkan ló lè ṣe. Kò sí nǹkan tẹ́ fún computer system. I'm talking about the general purpose computer. Ó máa break into zeros and ones, odd and even, male and female. Because male and female, the single and the double stroke, àwọn ló ń combine to create infinite series. Tí ẹni tó bá ti understand yẹn, you can participate in any discussion in any field. Because foundation, natural philosophy nìyẹn, foundation, science àti technology nìyẹn. That is why táwọn èèyàn bá sọ fún yín pé nǹkan wà superior, nǹkan wà inferior, kò sí nǹkan tó ń jẹ́ superiority or inferiority nílé ayé. Everything is trying to balance itself. Nǹkan tí bàbá wo èṣù tó dẹ̀ represent nìyẹn. Èṣù justice ó wà based on that principle tibitiri ìjìwapọ̀, which is everything ó ń fẹ́ create harmony. Kò sí nǹkan tó ṣe rí nǹkan tó wà superior ó tún wà inferior, nǹkan tó wà inferior ó tún wà superior. That's why tẹ́ bá rí èèyàn tó bá ní kí wọ́n pè kí ni sickle cell yẹn defect ni, but at the same time ó ń fún ẹ ní àwọn positive advantages ní area tó máa ní mosquitoes. Àwọn máa ní resistance to mosquito virus, but láti counterbalance yẹn because wọn kì í kú as a result of malaria fever, but gain yẹn wọ́n máa tún lose níbì kan. Ibi tó máa lose ni pé red blood cell wọn tó máa carry hemoglobin ó máa wà sickle instead of circular or disc shaped, and because of that kò kí ní jẹ́ kí wọ́n carry oxygenated blood sufficiently in their blood. So defect nìyẹn. Ṣe pé wọ́n gain bí kan wọ́n lose ní kan, nǹkan tó ń tibitire nìyẹn. X plus X minus Y nílé ayé zero sum game ni. You cannot gain forever. Tó bá ti gain forever, that's absolute. Ẹ kò dẹ̀ sí absolute nílé ayé. Everything is relative nílé ayé. Ibi gbogbo nínú gbogbo first principle ní gbogbo nǹkan tí mò ń sọ yẹn, the principle of relativism ibẹ̀ ló ti jáde. Base 2 ibẹ̀ ló ti jáde. Absolute, inú absolute yẹn, no math, there are so many things wà no math wẹ́ pé ẹ lè rí in nature. Ìyẹn náà ń pè ní àwọn kí náà ń pè kí ní àwọn pure math. There are some things in pure math. That's why tẹ́wẹ́ pé ìjà máa ń ṣẹlẹ̀ between àwọn applied mathematicians àti àwọn pure mathematicians. Àwọn applied mathematicians ni àwọn tó ń ṣe AI tí wọ́n bí lè pé math ló bá ń ṣe o gbọ́dọ̀ lè apply, o gbọ́dọ̀ lè practical, you should be able to reduce to practical applications. Kò ṣe kò kàn máa ṣe math pé àwọn abstract math, àwọn math tó yẹ pé imaginary tó wà máa lo imaginary number, complex numbers, because you cannot see those things in nature. So nǹkan tí debate wà fún wọn. So all of these things wọ́n wà based on first principle. So ẹni tó bá ti understand it, tó máa ń sọ biology ni you be able to participate.
genetics you'll be able to participate. Nǹkan tó ń jẹ́ káwọn èèyàn kan jẹ́ polymath nìyẹn, being able to reason from the first principle. Tí wọ́n máa ń nísìn nínú kí ló pé kí ni àwọn kan máa ní the universe is expanding. Anything tó bá expand, Okay, ṣé mo ṣe wà online? Bàbá Ifádàrè, gbọ́ yín mọ́. Please let us start up. Ṣé o gbélé ń gbọ́ mi? Can you hear me, please? Ṣá ń gbọ́ mi? Okay, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ma. Okay, Bàbá Ifádàrè, ó dà ní pé network à ń gbọ́ yín dáadáa. nítorí ẹ ní kọ́ ni. À ń gbọ́ yín. Ẹ ṣé gan sir. Yes, sir. Okay, Bàbá Ifádàrè. Okay, tó bá padà dé a máa tẹ̀síwájú. So a máa sọ̀rọ̀ nípa first principles in physics. Àwọn ìmọ̀ Ifá tó sọ nípa particle physics. Ọ̀sá Ògúndá tí bàbá wa Ifádàrè tó bá ti fún wa ní tó bá ti ṣàlàyé nǹkan tó ń ṣe tán. Màmá wa Lámídé, káàbọ̀ sí ètò máa. Àbọ̀rọ̀ àbọ̀yè. Gbogbo àtọ̀ yọ ẹ ṣé gan ma. Ṣé ní kan tẹ́ fẹ́ bá a sọ kí n tó tẹ̀síwájú? Not really. Moko wa in all of what Baba Ifádàrè was saying about the principles of Ifa and the applications thereof, you know. Especially in the area of probability and statistics, you know. And it's just our lack of enough knowledge, especially people like Ostayeshe. And you know, it would be so much nicer if more younger people show this much interest, because I mean, there's only so much our Kalishe. I want to know the cocoa. And this issue of people living in the diaspora are not edewa. Like anything on in comment section, see Congo Yoruba. Itimbani kí ọmọ mi kó wá gbọ́ nǹkan tí à ń sọ, mo kò mọ̀ wípé nǹkan waste time ara mi àtàrà tiẹ̀ náà torí kò gbọ́. Ó wà saddening, you know. So mo kàn fẹ́ sọ. And something else I wanted to say earlier, mo ti gbàgbé. Mbá rántí màá sọ. Bàbá Ifádàrè, ẹ káàbọ̀ padà ọ̀jọ̀gbọ́n wa. Zen project mo sorry o. Mo ní call kan mo dẹ̀ gbọ́dọ̀ gbé call yẹn, so I'm so sorry. So yeah, so mo yẹn sọ lọ, so first principle ó ṣe pàtàkì. Mo dẹ̀ like pé bring the topic wá fún wa láti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀ yìí náà dẹ̀ ti kọ́ alẹ́ kọ́ dáadáa lórí ẹ̀. So ẹni tó bá lè reason from the first principle tí èmi máa ń pè ní from the fundamentals, kò sí topic tẹ́lẹ̀ lè participate lórí embedded ṣe máa reason ó máa wà very clear, because the reason for the first principle kẹ́ máa lo logic, you know. So be in big the foundation Ifá divination system, gbogbo totality Ifá orí first principle ló dá lórí, tó jẹ́ tibitire èjìwápọ̀. Complementarity, màmá wa mo ṣe sọ Sophie Olúwọlé wọ́n pè ní complementary dualism. Opposites ló ń combine, ló ń create life, ló ń create knowledge, ló ń create everything. Kò sí nǹkan tó expand forever. Anything tó bá expand ó tún contract ni. So anything too superior or inferior at the same time, and vice versa. So so everything is tending towards balance, and to they sit at the junction of that balance on the Babawa issue.
wọ́n máa ń pè ní Mayat ní ancient Egypt. Èṣù ní kí ni ìmọ́lẹ̀ of justice. In fact story kan wà nínú odù Ifá kan mi ò rántí ẹ̀, ṣùgbọ́n story yẹn ó lọ pé bàbá èṣù ó ń dé fìlà tó dé yẹn ó pupa lẹ́gbẹ̀ẹ́ kan ó dúdú lẹ́gbẹ̀ẹ́ kejì, ẹgbẹ́ ọ̀tún ó pupa ńbẹ̀ ó dẹ̀ dúdú ẹgbẹ́ òsì. Àwọn ọ̀rẹ́ méjì kan wọ́n wà nínú fáàmù wọn, ọ̀rẹ́ kan wà ní apá ọ̀tún, ọ̀rẹ́ kan wà fáàmù tiẹ̀ lápá òsì, wọ́n jọ ń ṣiṣẹ́ lórí fáàmù yẹn. There is a narrow path tó gba in between the two farms. Bàbá èṣù dẹ̀ wà ńbẹ̀, àwọn dé fìlà wọn gba bẹ̀ kọjá lọ. Àwọn ọ̀rẹ́ méjèèjì wọ́n wá ń jiyàn wípé bàbá tó kọjá lọ yẹn fìlà pupa ló dé, ìkejì ní fìlà dúdú ló dé. Wọ́n ń bára wọn jà. Before you know it, àwọn èèyàn ní àdúgbò yẹn wọ́n ti gather about. Wọ́n ṣàlà wọ́n, ìgbà tí wọ́n là wọ́n, èṣù wá padà wá. Èṣù wá sọ pé àwọn méjèèjì ló right, àwọn méjèèjì ló dẹ̀ wrong. Pé fìlà kan ló ń dé o, ṣùgbọ́n fìlà yẹn lápá ọ̀tún ó kàn pupa ni. Ìwọ tó wà lápá ọ̀tún nítorí pé o ò ní holistic perspective of what is going on ló fi conclude erroneously pé pupa ni. Likewise ẹ tó wà lápá òsì ìwọ náà the same thing. So nǹkan tí bàbá yẹn ń sọ ni pé harmony èèyàn gbọ́dọ̀ kéèyàn tó lè, first of all perception ló ń create reality, but kó tó lè decide pé nǹkan rí bó ṣe rí o gbọ́dọ̀ ní holistic perspective nípa ẹ̀. So gbogbo yẹn first principle náà ló wà based on, which is tibitire ìjìwapọ̀, which is complementarity. Everything is relative, kò sí nǹkan tó wà absolute. O kàn rò pé nǹkan wà absolute nítorí pé o ò rí tán, tó bá rí tán wà mọ̀ pé it's not absolute, it's relative. So ibi tí àwọn ẹ̀kọ́ yẹn tó kọ́ wa nìyẹn. Màá tún dúró ń bínú tí kí wọ́n fún ẹlòmíì náà láyè kí wọ́n sọ. Ẹ ṣé gan. Ọ̀jọ̀gbọ́n wa ẹ ṣé gan bàbá Ifádàrè, ẹ ṣeun fún gbogbo ìgbà. I really appreciate ìmọ̀ yín tó, you are quite versatile, you are a versatile scholar. Ẹ ṣé gan ni. Bàbá wa Adétúmọ̀bí, ṣé ẹ fẹ́ bá dá sí ètò? Mo júbà bàbá o, bàbá akọni nífà. Ká tó tẹ̀síwájú. Ẹ jẹ́ ká dúpẹ́, ó kí gbogbo wa o. In fact ọ̀rọ̀ mi ò tiẹ̀ pọ̀ rárá torí mo rí pé bàbá Ifádàrè wọ́n ti ṣàlàyé púpọ̀ nínú àwọn nǹkan yìí náà tí a dẹ̀ ti sọ tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀, Ifá náà ló gbogbo nǹkan tó ń sọ yẹn náà pátápátá Ifá ló fọ̀. Àtàwọn tó gbé kọ̀ǹpútà lọ sí Amẹ́ríkà, àtàwọn tó gbé lọ sí UK, àtàwọn tó kó lọ sí ibi tó oríṣiríṣi ibi tó kó lọ. Gbogbo ẹ̀ náà ó dá lórí Ọ̀rúnmìlà ló ti ṣiṣẹ́ yẹn sílẹ̀. So àwa ni ká gbé tiwa lárugẹ. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ á gbé tiwa lárugẹ. Mo dẹ̀ kí yín fún iṣẹ́ tẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun. So Ifá tí wọ́n ní tí Ifá bá wu méjì máa tẹ̀ kan, tí Ifá bá wù kan máa tẹ̀ méjì. Gbogbo binary yẹn tí àwọn èèyàn pè ní binary lénìí, ṣé mọ̀, méjì méjì ni adálé ayé bí Ifá ṣe fi lélẹ̀. Ṣé mọ̀, òun náà ni gbogbo nǹkan tí bàbá wa ti sọ. So mi tiẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ fi kún. Mo rò pé wọ́n ṣàlàyé dáadáa náà lórí ọlọ́pọ̀lọpọ̀ lórí àwọn nǹkan tí à ń sọ, tí ó túbọ̀ jẹ́ ká tún fẹ́ lójú sí nípa ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé orúkọ òòṣà wa ni ó yẹ ká máa pe gbogbo nǹkan tí à ń ṣe ń sìn. Àwọn ilẹ̀ Romans tẹ́ ń wò yẹn, ilẹ̀ Rome, orúkọ òòṣà wọn náà fi ń pe, tẹ́ bá rí gbogbo planet tó wà lágbàáyé tó máa ní Mercury, Venus, Earth, Mars, Jupiter nǹkan kan, orúkọ òòṣà ìlú wọn náà fi ń pè. January, February, March kìíní kankan yẹn, orúkọ àwọn òòṣà kan ni. So káwa náà iṣẹ́ tá a ti ń ṣe yìí kò ní bàjẹ́. Ẹ jẹ́ ká túbọ̀ múra sí i, ká túbọ̀ múra sí iṣẹ́ yẹn ká lè ṣe é
kó má jẹ́ pé a kàn máa wà ní ojú kan. Ṣe mọ̀ pé àwọn baba ńlá wa náà ṣiṣẹ́ yìí sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sì wà lórí iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀, àwa wá ń ṣiṣẹ́ síwájú sí ni. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè ṣiṣẹ́ yẹn síwájú sí, ẹnìkan ò dẹ̀ lè dá ṣe. Òun ni iṣẹ́ tí bàbá wa Adédèjì SEN project tí a jọ ń ṣe ń bí. Inú mi dẹ̀ dùn pé àwọn bàbá Ifádàrè àwọn náà ti wá sórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n ti ń rí ètò yìí. So mo rọ̀ wá ni ẹ bá wa fọwọ́sowọ́pọ̀. Àwọn ètò tá à ń ṣe yìí tá à ń gbé kalẹ̀ yìí kìkan ṣe pé àfẹnuṣe, bí ó ṣe pé a tún nílò owó tí a máa fi gbé síwájú. So ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, gbogbo bí ẹ ṣe lè kàn sí SEN project tí ó wà ńbẹ̀, ẹ jẹ́ ká kàn sí bàbá wa ká wo ilé tí a lè fọwọ́ mú ńbẹ̀. Wọ́n máa repo sí jẹnẹrétọ̀. Ilé ọ́fíìsì tí wọ́n lò ń sìn, ìkan lára àwọn ìyá wa náà, lára àwọn èèyàn wa ló fi sílẹ̀. So yẹn nìkan tí mo fẹ́ sọ pé iṣẹ́ yìí ó ti kọjá pé ká kàn máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ nìkan. Àwọn tán dẹ̀ tó fẹ́ ní ìmọ̀ sí náà, ẹ kàn sí SEN project, ẹ fi orúkọ sílẹ̀ kẹ́ tún lè ní ìmọ̀ sí. Àwọn òyìnbó tẹ̀ ń wò yẹ, gbogbo nǹkan wọ́n sọ́dowó. Àwọn kan ti wa, àwa là ń fọwọ́ pa á mọ́lẹ̀ tá à jẹ́ kó tẹ̀síwájú. So ìyẹn ni mo kàn fẹ́ rọ̀ wá, kó má di pé ó máa di lọ́la àwọn ọmọ wa náà nǹkan tó ṣì wà lẹ́nu náà ṣì máa bá. So ìyẹn ni nǹkan tí mo fẹ́ sọ, tí mo fẹ́ ṣe àfikún. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ rárá lálẹ́. Mo kí gbogbo wa o, a kú ètò. Ìyá mi Ọlámídé mo kí yín o, bàbá Ifádàrè ẹ kú o, yóò dáa fún wa o. Ẹ ṣeun, ẹ ṣe àbúrò àtọ. Bàbá wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ ṣeun gan ni sir. Just a quick add-on Okay. to what bàbá wa Ajétúmọ̀bí sọ. Mo mọ̀ wípé mo mention ẹ̀ nígbà tí mo rí fọ́nrán that lecturer ní America in science in Yorùbá. Yes, bẹ́ẹ̀ni. Yeah. Mo kàn tẹ̀ tún fẹ́ mention ẹ̀ ń bíbá yín because ó dà pẹ́ sọ pé ẹ rántí. Bẹ́ẹ̀ni. Because on here, one of these classes that contained Adekon, after the program Adekon Soro, and we were saying it will be so much more interesting to the planets in the solar system. One year shower. And we're then saying the more known ones, Koma Jebi Shongo, Koma Jebi Oshun and all that. Kote Waje, the unknown, the less known Orisha, because we know Mars, we know Venus, we know Jupiter more. Saturn, if not for the solar system, we don't really know them as part of the gods and goddesses of Greece. Yeah. So we should load our less known Orisha be Oba. Oba mo rántí nítorí pé mo rántí pé one lady came on and said wọ́n ti forí balẹ̀ fún Ọ̀ṣun, wọn lè forí balẹ̀ fún Ọba. I was like kílàgbé. So mo kàn sọ just to pay, this is a conversation that is ongoing, and ìgbà tí science in Yorùbá tún mention ẹ̀, àwọn tiẹ̀ tí wọ́n sọ wípé bóyá orúkọ àwọn well-known actors àti àwọn kings wa tó ti lọ àtàwọn tó wà ló yẹ ká ṣe. So now that the conversation is coming up, ká keep it alive, ká má jẹ́ kó má yẹ pé a kò sọ and then ó die down. So yeah. Ẹ ṣe gan ni ìyá Ọlámídé. Okay, bàbá tẹ̀síwájú sir. Mo ní kí n yà wá lẹ́yìn ní ẹkú òyìn yá wa. Inú mi dùn fún ọ̀rọ̀ tí ìyá Ọlámídé sọ yẹn. Bàbá yẹn mo rí pé wọ́n gbé science Yorùbá yẹn wọ́n gbé jáde. Dóò mi tí ì bá wọn sọ̀rọ̀ bọ̀ máa kàn rọ̀ wọ́n kó jẹ́ wípé
àwọn orúkọ tán fẹ́ fi sílẹ̀ pọ̀ o. Wọ́n lè fi orúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn sí, ṣùgbọ́n kọ́kọ́ fi àwọn orúkọ àwọn òòṣà tí àwọn èèyàn ò mọ̀, irú eléyìí tẹ́ dárúkọ yìí bí ọbà, òrìṣà oko, ọ̀ṣọ́ọ̀ṣì, ìjà. Pé òrìṣà kan ló ń jẹ́ ìjà, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ìyàwó àwọn ògùn. wọn kì í gbọ́, tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn. Òrìṣà òkè tún wà, òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí a bá lè máa fi sí, ẹlòmíì gan ò mọ báyọ́rìn, ẹni kan fi báyọ́rìn sí òrìṣà wa dáadáa báyìí. Àti ṣẹ̀mọ̀, so àwọn òrìṣà yẹn tó wọ́n mọ̀ yẹn bí ìyá wa ṣe sọ, àbá tó dáa ni òun kàn ní kí wọ́n lẹ́yìn ni òun náà ní. So bọ̀ kọ́ fi kó jẹ́ pé àwọn òrìṣà yẹn náà máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀, kan tó wá máa lo àwọn bí bàbá Wándé, bàbá Sàlá, bàbá kínní, kọ́kọ́ wá àwọn òrìṣà yẹn. Ẹ rò pé irú Ọbàtálá ń sìn báyìí, ó ní agbára débi pé ó lè mú gbogbo Ọbàtálá ó fẹ́ pa gbogbo ayé run nínú ìrẹtẹ̀ méjì, tó ti yé wa bẹ́ẹ̀ yẹn. So ta ló lágbára yẹn? Nípa ti Ọ̀rúnmìlà náà, wọ́n á wo eléyìí tó bá Ọ̀rúnmìlà lọ, eléyìí tó bá Ọ̀ṣun lọ, tó bá Yemọja lọ, irú àwọn kan bẹ́ẹ̀ tó bá ti fi sí, ó dẹ̀ máa gún régé. So wọ́n wá lè tún wá máa fà wọ́n bíi bàbá Sàlá, bàbá Wándé, bàbá Ẹlẹ́wà, bàbá Oníyán, ìyá Ológì, wọ́n máa fi sí àwọn tó tún kù yẹn náà. Yóò dáa fún wa. Ẹ ṣeun. bẹ́ẹ̀ ni ó dàbí ó dàbí. bàbá Zepre mo sáré ṣe àfikún kan. So bí àwọn bàbá ṣe sọ bó ṣe rí náà nìyẹn, àwọn nǹkan wá ó yẹ káwa náà máa name wọn after àwọn ìmọ̀lẹ̀ wa àtàwọn òrìṣà ni. So bó ṣe yẹ kí káwa náà máa ṣe nìyẹn. Nǹkan táwọn òyìnbó náà máa ń ṣe nìyẹn. Àwọn máa ń gbogbo nǹkan wọ́n máa ń name after nǹkan tí wọ́n ní. So tó wá dẹ̀ ti name ẹ̀ báyẹn, àwọn èèyàn máa ń rò pé nature ló name àwọn nǹkan yẹn, wọ́n mọ̀ pé èèyàn ló name nǹkan. Nature kò sí nǹkan tó kọ, nature kan wà fúnra òun lọ ń tiẹ̀ ni. So ìsílẹ̀ kí èèyàn máa bá nature lọ, ẹni tí ò bá nature lọ ó máa get eliminated. So gbogbo wípé a lọ ń kọ̀wé kan kí a máa sọ pé a mọ nǹkan tí God ń fẹ́, gbogbo nǹkan báyẹn mọ̀ pé èèyàn ló ń sọ, gbogbo èèyàn kàn ń sọ ni, kò kan nature, kò sí nǹkan tó kan nature nípa nǹkan tí èèyàn ń sọ. Èèyàn ló ń sọ pé Yahweh àwọn àbí Jesus àwọn ló ń kàn má gbélébùú. Ẹni tó create universe òun làwọn èèyàn tó wà ní one of the smallest planets, one of the solar systems, trillions of solar systems náà wà. Àwọn èèyàn tó wá tí dá almighty creator tó dá ni wọ́n tún wá end up láti pa creator yẹn. Ṣe wọ́n pé Greek mythology yẹn nìyẹn, ìyẹn ò ní anything ṣe pẹ̀lú system ilé ayé yìí. Ṣe get? So but nǹkan tí majority àwọn èèyàn wa tí wọ́n believe nínú ẹ̀ nìyẹn. So but going back to that first principle tí bàbá wa sọ lẹ́ẹ̀kan tí àwa ń pè ní tibitire èjìwapọ̀, complementarity àbí complementary dualism. Ṣe rí àwọn because kí ni ó ṣe pàtàkì especially fún àwọn ẹlẹ́sìn ni pé wọ́n lè reason from the first principle. Reasoning from the first principle ni pé ṣe rí èèyàn méjì computationally wọ́n wà equivalent. Èèyàn àti God gan computationally wọ́n wà equivalent. Ṣe àmọ́ ẹgbẹ́ lẹ́ǹkan mò ń sọ pé babaláwo tó máa mú ọ̀pẹ̀lẹ̀ dání, babaláwo yẹn kán tó jẹ ọ̀pẹ̀lẹ̀ yẹn mọ́lẹ̀ wọn ò lè sódù tó máa yọ. Why? Because babaláwo yẹn àti ọ̀pẹ̀lẹ̀ computationally they are equivalent. Otherwise tí wọ́n bá wà equivalent ni babaláwo yẹn máa sọ fún yín ahead of time pé ọ̀pẹ̀lẹ̀ tí mo fẹ́ jù mọ́lẹ̀ yìí o, odù tó máa yọ ni. Nǹkan tí computational kini power mean ni pé ẹ lè predict nǹkan ahead of time. Irú èmi àti bàbá Zenprogensin, èmi àti wọn computationally were equivalent. Why? Because mi ò mọ nǹkan tó máa ṣe, mi ò lè outperform, mi ò lè predict nǹkan tó máa ṣe. Tó máa kúrò bí mi ò lè sọ pé nǹkan tí bàbá ẹ̀ máa lọ ṣe tó máa kúrò bí nìyẹn. Àwọn náà ò lè sọ pé nǹkan tèmi náà máa lọ ṣe tí máa kúrò bí nìyẹn. So the same thing pẹ̀lú èèyàn àti God. God mo ṣe sọ pé wọ́n almighty bó ṣe lágbára jù kò lè predict nǹkan tí èèyàn máa ṣe at any point in time. Èèyàn náà dẹ̀ lè predict nǹkan tí God máa ṣe. So
That's number one. Why? Because first principle, x minus y equals 0 ni. X ó gbọ́dọ̀ equals y. Ìyẹn náà ń pè ní the two power yẹn ó wà equivalent. Tí ẹ bá ti ń tí competition bá ti ń go up, tó bá ń go up ju ìkejì lọ, ìyẹn ó máa fún yín ní advantage over the other party. But kò séèyàn tó lè make a prediction báyẹn accurately nípa ẹlòmíì ní ayé. So everybody ní ayé àti God àti everybody computationally our equivalent. Another thing táwọn ẹlẹ́sìn tó máa ń sọ ni pé àwọn máa ń sọ fún yín pé mind God wọn àwọn mọ̀. Gbogbo nǹkan tí God wọn máa ṣe ni wọ́n mọ̀. So in other words, wọ́n rò pé mind èèyàn àti mind God the same thing ni. Ṣé rí mistake tí wọ́n ń ṣe when it comes to mind? Àwọn rò pé mind tiwọn àti mind God wọ́n wà equivalent. Meaning tí wọ́n bá like nǹkan, wọ́n rò pé God àwọn yẹn náà ò like ẹ̀. Tí wọ́n bá fẹ́ràn nǹkan, wọ́n rò pé God àwọn náà fẹ́ràn ẹ̀. That's why jẹ́ pé èèyàn máa sọ fún yín pé God máa ju ẹlòmíì sínú iná. Báwo ni wọ́n ṣe mọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀ pé nǹkan tí èèyàn ń ṣe yẹn tí wọ́n rò pé wà evil to your that God, bóyá nǹkan tó yẹ pé ó ń mú civilization forward lónítọ̀hún ń ṣe. That is why tẹ́ máa rí nílé ayé in reality nílé ayé gangan. Ẹ máa rí èèyàn táwọn èèyàn rò pé wà evil. Èèyàn yẹn ó dẹ̀ wà evil but ó máa live long, ó máa wà rich, àwọn ọmọ ẹ̀ náà tún máa wà wealthy, wọ́n dẹ̀ tún máa grow. Ṣẹ́gẹ́ wọ́n máa wonder pé but why tí God ò pa ẹnìyí tí ò pa àwọn ọmọ ẹ̀? Ṣé bó wà evil? It's because the mind tí wọ́n fi ń operate, ìwọ rò pé the same mind yẹn náà ni God ẹ fi ń operate. So àwọn ẹlẹ́sìn wọ́n rò pé mind àwọn àti mind God is wọ́n create fún ara wọn. Pé the two minds are equivalent, but mind èèyàn yàtọ̀. Èrò mind mi àti bàbá Zen project mind wá yàtọ̀. Though àwọn nǹkan míì wà tó pé àjọ máa ń rí the same way. Ṣẹ́gẹ́ oníṣẹ̀ṣe làwọn méjèèjì àjọ ṣẹ́gẹ́ but àwọn nǹkan míì wà tó máa dislike tèmi ò máa like. Àwọn nǹkan míì wà tèmi like táwọn máa dislike. Because why? I need different orientations, different background, different experiences, different everything. So mind wa ó yàtọ̀. So but computational power wa ó wà equivalent. So ṣe ti gẹ́ nǹkan tí àwọn people yìí ń ṣe, wọ́n ń gbé fúnra wọn. Àwọn rò pé mind ti wọn, àwọn ẹlẹ́sìn àti mind God wọn, Yahweh wọn àti Allah wọn is the same. But when it comes to computational power, wọ́n rò pé God wọn ó ní higher computational power jà wọ́n lọ. So wọ́n rò pé God àwọn yẹn ó lè predict gbogbo nǹkan táwọn ń ṣe. But tí God wọn bá lè predict nǹkan tó wọ́n ń ṣe, why tí God wọn wá ń béèrè lọ́wọ́ Adam and Eve pé níbo ni wọ́n wà, ta ló sọ pé wọ́n lọ jèso? Ṣé kò yẹ kó ti mọ gbogbo yẹn already? So nǹkan tá à ń sọ it's metaphysics, philosophy, and gbogbo yẹn ẹ lè trace it back to the first principle. Kò sẹ́ni tó lè reason for the first principle tó máa gba gbogbo rubbish tó wọ́n sọ yẹn. Because ó ti máa mọ̀ pé designer kò lè predict outcome of the game tó design fúnra rẹ̀. Why? Because àwọn players tó ń play ní game yẹn wọ́n ní mind tira wọn. Nǹkan tí yẹn mean nìyẹn. And àwọn players, each player tó ń play, wọ́n ní their own consciousness, wọ́n ní their own mind. Wọn kì í ṣe robot. Tó yẹ pé God ó fẹ́ control nǹkan tá máa ṣe ni. Kò ní tẹ̀yìn ní jẹ́ AI gan, because AI ó máa ń learn from the environment. Ó lè learn, ó wà ẹ lè train AI. When you can train something, that means kí ni yẹn ní mind. Ó wà self-learning. So you cannot even lè predict behavior AI like that. Lè predict behavior robots. Kò robot ẹ̀yin lẹ program nǹkan tẹ́ bá ní kó ṣe náà ló máa ṣe. Tẹ́ bá ní kó lọ wájú máa lọ wájú, tẹ́ bá ní kó lọ sẹ́yìn. Kò ní mind tiẹ̀. Ṣé get? So nǹkan táwọn èèyàn yẹn, àwọn ẹlẹ́sìn tó máa ń believe, wọ́n rò pé robots àwa èèyàn. Wípé ṣe robot, a ní feelings, a ní experience, a ní consciousness. So we are not robots. So kò sí designer náà láyé, kò sí God náà láyé tó lè predict behavior tí each èèyàn nílé ayé bó ṣe ń move. So ibi tẹ́ ti máa wọ̀ pé àwọn ẹlẹ́sìn yẹn just based on that first principle reasoning, pé ẹ̀sìn àtàwọn ìwé wọn, àwọn gutter teachings wọn inú trash can wọ́n belong sí. Kò ṣe nǹkan tó yẹ kí àwọn ọmọlúàbí, àwọn ọmọ Yorùbá ká tiẹ̀ máa entertain rárá. Nínú odù fàtiwa kò sí gbogbo yẹn ń bẹ̀. Olódùmarè dá dúró, ó dẹ̀ ti manifest rẹ̀ in different forms ní nature. Gẹ́gẹ́ àwọn irúnmọlẹ̀ àwọn máa ń relate mọ́, because àwa bí lè pé manifestation Olódùmarè nìyẹn. Lójúbọ Olódùmarè àdẹ̀ kì í sin Olódùmarè. Àwọn irúnmọlẹ̀ ni àwa máa ń bá deal, and rightfully so, bó ṣe yẹ kí
orí nìyẹn. So ẹ jẹ́ ká máa reason for the first principle, ká máa jẹ́ kí religion kó máa reason for kò sẹ́nìtìn nínú religion fúyẹ́. Àwọn tó kọ religion àwọn èèyàn tó yẹ pé àwọn aláìmọ̀kan ni wọ́n kọ́ tí wọ́n kàn wà gifted when it comes to writing, but kò deep kò sẹ́nìkan nǹkan tó deep nínú ẹ̀. Àwa dẹ̀ máa ń sọ fún wọn many times, ṣe rí fàtẹ́rì yẹn bàbá Ajétúmọ̀ bí wọ́n sì wà ń bí, ṣe rí in style, structure, robustness and poetic sublimity, kò sí nǹkan tí dúdú nílé ayé tó create tẹlẹfi compare Ifá o àti Ifá divination system, kò sí o. Àwọn a máa ń sọ fún àwọn ẹlẹ́sìn pé tí wọ́n bá mọ̀ kán gbé jáde fún wọn tí èdè gbé jáde o, tí wọ́n bá mọ̀ kán lọ anywhere tí wọ́n ti rí dúdú nílé ayé tí wọ́n rí pé nǹkan tí dúdú create tí wọ́n lè fi compare Ifá àti Ifá divination system in style, structure, robustness and poetic sublimity, wọn ò lè gbé jáde fún yín o. So ibi tẹ́ ti máa mọ greatness àti supreme brilliance àwọn ancestors wa nìyẹn. So ẹ jẹ́ ká máa reason for the first principle. Bàbá wa example ẹgbọ́n sókè ẹ ṣé gan. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n wa bẹ́ẹ̀ ṣe ń wọnú philosophy level, metaphysics level, game theory mo ń sọ pé mo rí pé sọ̀rọ̀ nípa game náà, game theory ẹ ti. Bó ṣe àwọn nǹkan tí mò ń sọ náà nìyẹn pé ṣe rí tẹ́ bá ti mo bẹ́ẹ̀ ṣe sọ ìtòrí ẹ̀ mo fi fẹ́ràn ètò tẹ́ dá sílẹ̀ lẹ́ni. Ẹ tó bá ti lè reason for the first principle, gbogbo ẹ̀ náà lẹ́dẹ̀ ti sọ lẹ́ǹkan. Ẹ tó bá ti reason for the first principle, nǹkan tó ń kọ́ àwọn ọmọ Chinese, àwọn Japanese, àwọn Germans, nǹkan tó ń kọ́ wọn là ń sọ ń bí. Bọ̀ wọn kọ́ wa náà gbogbo nǹkan báyìí ló yẹ ká ti máa kọ́ láti elementary school, high school, by the time wọ́n bá fi wọ college wá ti di master. But kí ló ń kọ́ wa? IRK, CRK, àwọn ìtàn Ìjàpá àti Yánníbo, èèyàn ń pa God, all knowledge belongs to Allah, nìkan sábà sí abẹ́ Hera cave, àwọn angel and demons wọ́n dictate ìwé fún gbogbo rubbish yẹn. Nǹkan tó ń kọ́ wa nìyẹn, wọ́n ń pa brain wa ni. Wọ́n ń pa brain wa ni. Àwọn story ọmọ yìí story ọmọdé, story táwọn infants tó yẹ pé myth ó ṣe pàtàkì. I'm not saying myth, but ó ní place tiẹ̀. And ẹ mọ̀ tí wọ́n bá recognize pé myth ìtàn nìtàn, ó dájú kẹ́ máa sọ pé ìtàn ó já pẹ̀lú reality, kò já ìmọ̀ reality. Problem táwa ní nìyẹn. Tí a bá fẹ́ ka nǹkan pé ká kà á for fun, bí ẹni pé à ń ka James Earl Chase àbí ìwé bàbá Wọlé Ṣóyínká kan, ìyẹn yàtọ̀. Bọ̀kẹ́ máa sọ pé àwọn nǹkan yẹn èèyàn kan gbénu ẹja for 4-5 days àbí wọ́n yẹn, gbogbo àwọn rubbish ní gbogbo yẹn náà. Ẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa believe nínú nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò já ìmọ̀ nature, tí ò já ìmọ̀ reality. Nǹkan tó ń dọ̀ mind wa nìyẹn l'Áfíríkà. Àwọn elite wa dẹ̀ ní nǹkan tí wọ́n ń kọ́ àwọn ọmọ nìyẹn. Ó wà nínú curriculum, ó wà nínú school curriculum, IRK, CRK, ẹ̀ẹ̀kan wọn nífá. Ṣé kò yẹ irú àwọn nǹkan tẹ́yìn ń ṣe yìí? Curriculum yín ló yẹ kó máa fi kọ́ gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá. Curriculum tẹ́ develop ní Zen project. Irú àwọn bàbá Ajétúmọ̀ bí tó yẹ pé àwọn tún ti take ìmọ̀ Ifá, wọ́n tún ti take a higher. Àwọn yẹn ló yẹ kó máa kọ́ àwọn ọmọ Ifá, ló yẹ kó máa kọ́ gbogbo àwọn ọmọ ní kí wọ́n pè ní general studies. Kan cancel IRK, CRK, ó ń dọ̀ mind àwọn èèyàn wa ni. So but ẹ bá ti mọ Ifá yẹn bẹ́ẹ̀ ṣe sọ first principle, that is why pé ẹ lè discuss any topic. Ẹ lè sọ nípa game theory, ẹ lè sọ nípa chemistry, physics, quantum, anything ẹ lè sọ nípa ẹ̀. Tẹ́ bá ti mọ ìmọ̀ tá à ń sọ which is tibitire, kò sí nǹkan tẹ́yìn lè sọ nípa ẹ̀ fundamentally. Nǹkan tá à ń sọ fún wọn ni even a ti predict fún wọn sí pé gbogbo quantum computer tó ń sọ yẹn kò lè at the end of the day wọ́n kàn hype ẹ̀ ni. Why? Ṣé bá rí ikín àti ọ̀pẹ̀lẹ̀ wọ́n yàtọ̀, but odù tí kín máa fún yín òun náà ni ọ̀pẹ̀lẹ̀ máa fún yín. Ọ̀pẹ̀lẹ̀ kàn wá faster ni. Babaláwo ó máa go through 8 iteration láti yọ odù nínú ikín, but ọ̀pẹ̀lẹ̀ nǹkan ló máa jọ mọ́lẹ̀. The difference wà nínú quantum computer àti general purpose kan náà pè ní digital computer nìyẹn. So but does that mean ọ̀pẹ̀lẹ̀ ó ní advantage over ikín? Yeah, ọ̀pẹ̀lẹ̀ wà faster, that's the only advantage. But ṣé ọ̀pẹ̀lẹ̀ máa fún any special odù tó máa yàtọ̀ sí nǹkan tí kín máa fún ẹ? No. Nǹkan táwọn sọ fún wọn ni pé wọ́n kàn hype quantum computer ni at the end of the day. First of all, àti lè manufacture qubit
láti simulate reality yẹn ṣe mọ̀ ẹ̀yin mọ̀ math dáadáa ètò ẹ̀ ló fi máa ń lo bá àwọn binary kí náà pé kí ni àwọn imaginary numbers láti complex number because you can superposition ẹ̀ lè rí in nature there's no dead or alive anything in nature so you have to use a complex number so báwọn náà ṣe máa develop transistor tó máa wà dead and alive at the same time problem nìyẹn they have to cool it to sub-zero degree it's almost impossible amount of energy tẹ́ máa fi lò but kí ni result tó máa fún yín the same odù tó máa fún yín náà ni tí general purpose computer tó ń fún yín and you can program a general purpose computer láti simulate quantum computer you can do it so why do you need another infrastructure hardware láti create a quantum computer it's impossible they can't do it so wọ́n kàn hype ẹ̀ ní tẹ́ bá ráwọn physicists tó yẹ pé irú Wolfram ọ̀bọ̀ yìí lórúkọ máa yẹn náà Stephen Wolfram ó ti sọ pé quantum computing it's just a hype àwọn physicists pọ̀ báyẹn tó ti sọ pé èmi tàwọn Google tó ń sọ yẹn IBM wọ́n kàn Microsoft wọ́n kàn try ni wọ́n fẹ́ ṣe mọ̀ pé these are capitalists wọ́n máa hype ẹ̀ àwọn èèyàn máa invest nínú ẹ̀ so wọ́n máa fi prop up their stock market their stock prices by the end of the day ó máa burst ni the bubble will still burst so it's all hype ọ̀pẹ̀lẹ̀ ikin they are different ọ̀pẹ̀lẹ̀ is faster but the same odù làwọn méjèèjì máa fún yín the same thing pẹ̀lú quantum computer so ara àwọn prediction ènìyàn lè make again tí wọ́n bá lè reason from the first principle tí gbogbo yẹn làwọn dẹ̀ lè rí ẹ lè rí nínú Ifá ìgbà tí mò ń sọ pa adjacent possible lẹ́ẹ̀kan odù Ifá èèyàn fi lè explain ẹ̀ tẹ́ bá ti transform bẹ́ẹ̀ ṣe sọ right leg from left leg odù yẹn máa change ni so nǹkan tó ń create life because that reality is still imagine odù is still imagine because ọ̀pẹ̀lẹ̀ is a random number generator so numbers tí yẹn bá generate through ikin ó depend lórí ibi tí right leg yẹn bá wà tàbí left leg tí ọ̀yẹ̀kú bá wà lápá ọ̀tún tí ògbé bá wà lápá òsì odù kan nìyẹn ọ̀yẹ̀kú ògbé nìyẹn but ẹ bá flip ẹ̀ ó ti yàtọ̀ it's a different odù so that means nǹkan tó non-commutativity and mathematics non-commutativity ìdánwò pè ní exactly so nǹkan tó ń fix each odù orientation àwọn ẹsẹ̀ right and left leg àwọn odù yẹn in space òun ló máa fún yín ní odù yẹn so tí right leg yẹn tí ẹ tó bá múlé tó bá ti yàtọ̀ that means odù yẹn máa yàtọ̀ nìyẹn so that means reality is still imagine ẹnìkan tó máa ń fix reality nǹkan tó wà adjacent to the observer ló máa shape reality ẹ wo bá ṣe ń fi odù ṣe get so bí ó ṣe rí nìyẹn bẹ̀rẹ̀ tí òbí ṣe wọ́n kọ́ wa ní gbogbo yìí nǹkan tó yẹ kán ti káwọn ọmọ ékeré ẹ wo tó máa ń kọ́ àwọn ọmọ ékeré nìyẹn ẹ wo bí knowledge wọn ṣe máa vast wọn ṣe máa think it's all about bó bá ṣe lè imagine nǹkan sí it's all about imagination but wọ́n ń kọ́ wọn ní angels and demons ṣé ìyẹn la fẹ́ jẹ all knowledge belongs to Allah Allahu Akbar ṣé ìyẹn la fẹ́ jẹ ẹ jọ ẹ máa bá bẹ́tò lọ bàbá wa ẹ ṣé gan. ẹ wò ó sìn a fẹ́ kọ́ ìmọ̀ kan ní èdè Yorùbá kí ni àwọn ọ̀rọ̀ tá a máa lò fún ìmọ̀ ní Yorùbá a fẹ́ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ní Yorùbá torí mo rí pé ẹnìkan sọ nísàlẹ̀ ó ní pé if you are trying to modernize your Ifá àwọn ẹlẹ́sìn àjòjì wọn mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá tó ń sọ wọn mọ̀ pé ọ̀rọ̀ Ifá ni ṣẹ̀rá àwọn èèyàn wa wọ́n mọ ìtàn Mohammed wọ́n mọ ìtàn Jésù láti òkè délẹ̀ but ìtàn tó kéré jù báyìí nípa ilẹ̀ wọn nípa ara wọn mọ́ ẹbí tó ti wá wọn mọ ìtàn ẹbí tó ti wá wọn mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá gan kò sí èdè tó ń jẹ́ Yorùbá technically èdè Ifá ni èdè tá à ń pè Yorùbá gbogbo àti tá à ń sọ níjẹ̀bú o àti tá à ń sọ lẹ́kìtì o àtọ̀yọ́ o àti Ifẹ̀ gbogbo ẹ̀ pátápátá ohun Ifá ni gbogbo ẹ̀ everything is from Ifá ṣẹ́rí dáhùn tẹ́ bá fẹ́ wo àwọn tó gbọ́ Yorùbá jinlẹ̀ jù nílẹ̀ Yorùbá kò kí ń ṣe àwọn ìyá Yorùbá kò ń ṣe àwọn Yorùbá teacher kò ń ṣe professor Yorùbá o àwọn babaláwo ni ṣẹ́rí àwọn professor UI yẹn tó yẹ pé wọ́n gùdù o
tá bá ń sọ̀rọ̀ nípa linguistics àwọn western kìíní but tó bá ń sọ̀rọ̀ nípa Yorùbá pé èèyàn gbọ́ Yorùbá original Yorùbá ògidì Yorùbá àwọn babaláwo ló gbọ́ Yorùbá dáadáa torí pé inú Ifá ni èdè táwọn sọ inú Ifá ló ti jáde tá bá sọ pé a fẹ́ ṣe sáyẹ́ǹsì Yorùbá a fẹ́ ṣe máàtì Yorùbá a fẹ́ ṣe philosophy Yorùbá ọ̀rọ̀ tá à ń lò ibola ọ̀rọ̀ kíni ọ̀rọ̀ Ifá là ń lò ní àpẹẹrẹ a fẹ́ kọ́ particle physics nínú Ifá a fẹ́ kọ́ particle physics ní Yorùbá we want to learn particle physics in Yorùbá kí ni a máa pè particle physics ní èdè Yorùbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí a ti sáyẹ́ǹsì tó bá bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé àkọ́ àwọn èèyàn fún wa lábàá pé kí là lè pé ọ̀rọ̀ báyìí ní èdè Yorùbá táwọn èèyàn bá mú àwọn àbá yẹn wá wọ́n kàn máa ń sọ ni ṣùgbọ́n ẹni tó mọ ìpínlẹ̀ èdè tá à ń sọ tó bá wọnú Ifá ó máa dìdí lọ rí ìmọ̀ yẹn kò ní ṣe pé wọ́n máa tú ìmọ̀ yẹn ó máa lọ mú ìmọ̀ yẹn wá ní ọ̀tọ̀ ní pé kéèyàn máa tú ìmọ̀ ọ̀tọ̀ ní kéèyàn dídí máa kọ́ ìmọ̀ gangan there's a difference between learning science in Yorùbá and doing science in Yorùbá wọn ò kí ń ṣe ìkan náà when you are doing science in Yorùbá let's say you are translating science in Yorùbá pé ká máa tú ìmọ̀ ìjìnlẹ̀ science ká máa tú sí Yorùbá ó yàtọ̀ sí pé ká dídí máa learn ká máa ṣe ìmọ̀ ìjìnlẹ̀ ní èdè Yorùbá gangan wọ́n yàtọ̀ síra wọn torí gbogbo àwọn ìmọ̀ tá à ń tú sí Yorùbá yẹn ọ̀pọ̀lọpọ̀ ọgọ́ wọ́n wà ní ilẹ̀ wa wọ́n wà nínú Ifá wọ́n wà nínú òrìṣà nínú ìṣẹ̀ṣe ṣùgbọ́n ẹ̀sìn ló jẹ́ káwọn èèyàn kó farabalẹ̀ ṣe iṣẹ́ ìwádìí yẹn ó láwọn ẹsẹ̀ Ifá náà tó sọ̀rọ̀ nípa particle physics ìmọ̀ tá à ń pè ní particle physics lẹ́ni mo máa rán Ifá yẹn eléyìí kò kí ń ṣe pé à ń tú ìmọ̀ yẹn sí Yorùbá ó dídí kò kí ń ṣe pé à ń tú ìmọ̀ yẹn pé a ṣe ń translate sí Yorùbá ó dídí wà nínú Yorùbá nínú Ifá ni ṣe rí ní ọ̀sẹ̀ tó kọjá mo fún wa ní activity kan pé ká ṣe a sọ̀rọ̀ nípa symmetry mo ní pé ká yí àwọn àwòrán yìí ká yà sí ìwé kan ká wá dorí ẹ̀ kodò ká ṣe nǹkan tá à ń pè ní rotational transformation a rí pé àmì yẹn kò ní sí yàtọ̀ ń bẹ̀ nǹkan tá a bẹ̀rẹ̀ pẹ̀lú náà máa parí pẹ̀lú òyìnbó ń pè ní symmetry ṣé ẹ wá rí symmetry yìí ó jẹ́ lára àwọn òfin gbòógì tí a máa ń lò ní particle physics lénìí ṣàṣà ní ìmọ̀ kan tẹ́ máa mú jáde nínú particle physics tí wọ́n fi symmetry gbé kalẹ̀ ṣé èyí tí arábìnrin tó gbé kalẹ̀ kí lórúkọ ṣàṣà ní ìmọ̀ tẹ́ máa mú jáde nínú ẹ̀kọ́ yìí tí kò sí symmetry lábẹ́ ó kéré symmetry nìyẹn mo tún ti ṣàlàyé invariance a máa ń lo invariance gan nínú particle physics we use the invariance mo ti ṣàlàyé pé symmetry ni pé kí èèyàn pín nǹkan báyìí kó pín sí méjì kí nǹkan yẹn wá ní ìdọ́gba ọgbọọgba it's like when you are looking at yourself in the mirror so your mirror image that property is called symmetry ìdọ́gba ọgbọọgba exactly the image is exactly the same as you. That is what is called symmetry. But it's not something that the Europeans actually started. It's been in Ifá for thousands of years. And we apply symmetry a lot. There's hardly any aspect of particle physics that we don't apply symmetry. You see, when we are talking about annihilation and creation, particle annihilation and creation, or when we are talking about the standard model. I've talked about the standard model of particle physics, where we use gauge symmetry, gauge theory, to as a mathematical formalism for the fundamental particles, which are in two major categories. They are fermions and bosons. The underlying property is still symmetry. So symmetry a máa ń lò gan ní gbogbo àwọn ẹ̀ka ìmọ̀ inú táǹkì ní particle physics ìmọ̀ ìjìnlẹ̀ àwọn nǹkan tí wíní the science of small tiny things a máa ń lò gan níbẹ̀. ṣe tún rí a máa tún pè kankan ní invariance a tún máa ń lo invariance gan. We use invariance a lot in particle physics. I'm just talking about particle physics now. I've not even gone to quantum mechanics. I've not gone to relativity, because this symmetry and invariance, they are used in all areas of physics. Go to optics, acoustic physics, atmospheric physics, symmetry in all of them.
so invariance ni pé invariance yẹn là ń pè ní òye tá bá ń sọ tá bá ń ṣe ọdún táwọn ìyá bá ní ọdún yìí òye ṣẹ́yìn ìmọ̀ invariance yẹn àwọn bàbá wa ti ní ìmọ̀ yẹn tipẹ́tipẹ́ òun náà là ń pè ní òye là ń pè ní invariance pé nǹkan yẹn kò yí padà ó wà bó ṣe wà ó ṣẹlẹ̀ bó ṣe máa is unchanged invariance unchanged tó bá vary tó bá yí padà yẹn ni variance ó vary tó bá yí padà yẹn ni invariant opposite of variant kí nǹkan yí padà àìyípadà tó lè pè invariance ní àìyípadà variance ní ìyípadà. I'm not talking about variance in the statistical context when we are talking about when we are doing standard deviation and variance, when we are calculating that. I'm talking about variance in the general context now, variance and invariance. So if I rotate this IFA code, I've rotated it by 180 degree, which is pi radian. I rotated it by pi radian or 180 degree. You can see that the code, they stay the same. They stay the same. We say they are invariant in modern times. But the other, they will say, IFA auto, they will call it IFA auto. IFA auto. Wọ́n ní IFA auto ní IFA yìí. Pé bàtà torí pé kò kí ṣe gbogbo àwọn òdùfá ló ní property yìí. Ṣẹ́ra àwọn òdùfá tó ní property ẹ̀ṣà ni wọ́n. Ẹ̀ṣà. You know, if you have any physicists here, they will know about what we call, they will know standard model of particle physics. One of the most successful theories in modern science is the standard model in particle physics. So standard model, in standard model, we use special groups, special mathematical things like one is special properties. On a special unitary group for a special unitary group U of 1 unitary group àwọn ẹgbẹ́ a máa ń lo àwọn ẹgbẹ́ nǹkan ìṣirò sets. You can just simply kind of a special kind of set in a simplified bit like pé wọ́n ní they have special properties ẹ̀ṣà ni wọ́n nínú àwọn set àwọn ọ̀wọ́ gbígbà téèyàn bá ká láwọn ẹgbẹ́ nílùú sí àwọn ẹgbẹ́ kan tẹ́ pé wọ́n ní special abilities so ẹ̀ṣà làwọn yẹn. So bẹ́ẹ̀ làwọn special unitary group àwọn SU kìnnìkan àwọn tá bá ṣe particle physics láti mọ nǹkan tí mi ń sọ àwọn SU2 SU3 àwọn la fi ṣe àgbékalẹ̀ standard model. So a máa ń ṣe distinguishing yẹn gan you do it a lot in modern math and modern physics. Even in Boolean algebra too, you have some distinguished members of algebra or some rings. Ṣùgbọ́n tẹ́ bá wá sínú IFA báyìí ẹ ti ní pé àwọn IFA kan tẹ́ pé ẹ̀ṣà ni wọ́n. They are special IFA codes because they have very interesting properties that other members don't have, that other codes don't have. These special ones, they are the first 4 IFA codes that we are looking at. Ẹ̀ṣà ni wọ́n, èjì ògbè lákọ́kọ́, ọ̀yẹ̀kú méjì ní kejì, ìwòrì méjì ní ìkẹta, òdì méjì ní kẹrin. Ṣẹ́ra àwọn òdùfá yìí they have very very interesting properties. When you are rotating them, rotate one of the parts that they are going to stay unchanged. Kò ní sí yípadà. That's one of the special properties. So in modern times, you say they are invariant. Invariance là ń pèlè. Ṣẹ́wá invariance yìí a máa ń lò gan ní particle physics. Ṣùgbọ́n tá bá dárúkọ invariance lẹ́nu nísìn láàárín àwọn akẹ́kọ̀ọ́. If I mention invariance in a group of lecturers and researchers that I belong to, they will probably they might first go to the Westerners, people like Lawrence, Noether. So ọkàn máa kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn òyìnbó yẹn wọ́n dẹni mọ̀ pé nǹkan táwọn nílẹ̀ wa lójoojúmọ́ àwọn ìmọ̀ yẹn wà ń bẹ̀. Invariance mo fi wà nínú Ifá yẹn. Ṣùgbọ́n òyìnbó ló ń dá èdè òyìnbó táwọn sọ ló ń dá gbogbo ìsílẹ̀ nítorí pé ẹ̀sìn tó ti kó àwọn èèyàn wà mọ́ pé gbogbo ìmọ̀ yẹn ti wà nílẹ̀ wa tẹ́lẹ̀ kí àwọn òyìnbó kan tó mọ nǹkan tá à ń pè ní invariance làwọn bàbá ti gbé àwọn ìmọ̀ yẹn kalẹ̀. So ṣe rí invariance àti symmetry lára àwọn òfin ìpìlẹ̀ first principles or in particle physics nìyẹn àwọn òfin ìpìlẹ̀. Bí bàbá wa Ifádàrè ọ̀jọ̀gbọ́n Ifádàrè bó ṣe sọ téèyàn bá mọ first principle gangan lẹ́yìn kéèyàn máa prioritize
ṣe àwọn tó máa ń mọ first principle àwọn ló máa ń jẹ́ polymath ló máa ń jẹ́ inventor ló máa ń lead the tó yẹ pé táwọn mi bá ń focus on the superficial details underlying framework làwọn máa ń wá torí pé téèyàn bá ti mọ underlying framework yẹn èèyàn máa ń ní ìmọ̀ òun náà ló applies in many other disciplines ṣe rí àwọn ti fà yẹn sìn gbogbo ìmọ̀ tiẹ̀ ní Ọ̀rúnmìlà gbogbo ìmọ̀ ní àwọn odùfà yẹn the first principle of Ifá they are the 16 Ifá gbogbo ìmọ̀ foundation gbogbo ìmọ̀ ni wọ́n symmetry invariance composition kò sí ìmọ̀ tẹ́ma sí even in art symmetry is also in art one of the tabari àwọn àwọn náà ṣe biology when you see some artwork some natural designs àwọn nǹkan tá à ń rí àwọn ẹyẹ labalábá you see the perfect symmetry that is art that is symmetry in art so I mean I already discovered this first principle that underlie all kinds of knowledge that even particle physics gan a máa ń lò wọ́n gan níbẹ̀ so tá bá fẹ́ sọ pé kí la máa pe particle physics ní èdè Yorùbá kí ni particle ní èdè Yorùbá of course àwọn míì lè sọ pé oró ṣùgbọ́n ẹni tó ti àwọn tó máa ń kọ́ ìmọ̀ láti ní Ifá wọ́n á tún lè ní ìmọ̀ sí nípa nǹkan tí Ifá sọ nípa oró kò kí ń ṣe pé kí wọ́n kọ́ máa tú ìmọ̀ sí èdè Yorùbá torí pé tí sáyẹ̀nsì Yorùbá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn èèyàn bá tí sáyẹ̀nsì Yorùbá bá bèrè pé káwọn èèyàn mú àbá wa ọ̀pọ̀lọpọ̀ máa kàn ń ṣe translation lásán ni wọn mọ̀ pé ìmọ̀ yẹn gangan ó dídì wà ní ilẹ̀ wa ó dídì wà nínú Ifá wà ní òrìṣà tó yẹ pé tó bá ti wọ́n àwọn kíkí ní Ifá sọ nípa àwọn ẹ̀kọ́ báyìí èèyàn tí wọ́n máa kọ́ àwọn ìmọ̀ tuntun tẹ́ bá rí àwọn àmì tá a gbé kalẹ̀ yìí all these are new symbols that we develop using the Odu Ifá plus and minus ó pọ̀ there if you go to our website you see different symbols different knowledge that we discovered in the Odu Ifá because ọ̀tọ̀ ní kéèyàn máa ní pé à ń tú ìmọ̀ sí Yorùbá we are translating science in Yorùbá ọ̀tọ̀ ní kéèyàn máa ní we are learning or doing science in Yorùbá wọn kì í ṣe kan náà when you are doing science in Yorùbá you have to use Orisha philosophy to learn because our ancestors used Orisha philosophy to pioneer all areas of knowledge that we are studying today. You use Orisha philosophy to learn in Yoruba or in African culture. We don't use Western philosophies of reductionism, materialism, physicalism. Because even these Western philosophies, they still have foundation in Orisha philosophy. Orisha philosophy ní ìpínlẹ̀ gbogbo àwọn philosophy àti this Orisha philosophy is like a container. If you see some ancient African philosophies, gbogbo àwọn tó máa ń jẹ́ wá lójú nínú àwọn Quran àti Bible wọ́n máa dàbí story ọmọdé. When you see some deep philosophy in ancient African societies, in Ifá, ancient Egypt, gbogbo àwọn ìtàn yánníbo tó wà ní Quran wọ́n máa dàbí àwọn ìtàn ọmọ kékeré ni. But because our people ẹ̀sìn ó ti condition àwọn èèyàn wa pé they will just think within a small within ìwé tó yẹ pé àwọn èèyàn kan tí wọ́n ti kàwé tí wọ́n mọ kí lọ́kọ̀ kó jọ ìtàn ọmọdé lọ́kọ̀ kún náà ìtàn l one bí kan these are l and heaven àwọn èèyàn kan lọ́kọ̀ ọ̀hún jọ kò sí nǹkan tó ń jẹ́ l and heaven anywhere so people just decided to create all those constructs to scare people ó dàbí story òjùjú kàlábà báwọn story l and heaven the easiest way láti control ọmọ kékeré ní kẹsọ fọmọdé pé òjùjú wà bí kan tàbí dìgbò òjùjú is there you easily control that child the easiest way to control an adult that doesn't think deeply is to tell him that pé Jésù ń bọ̀ tàbí iná kan wà bí kan ọjọ́ ìdájọ́ kan wà bí kan that is the easiest way to control an adult Jésù kan ń bọ̀ àwọn àdìjọ̀nú kan wà bí kan ó gba àwọn story àwọn ọmọ kékeré so tá bá fẹ́ wo kí ni particle physics ní èdè Yorùbá ìmọ̀ ìjìnlẹ̀ oró yìí ó jẹ́ lára àwọn ọ̀rọ̀ gbòógì tá lè lò fún nǹkan tá à ń pè ní particle ṣùgbọ́n tá bá dìde wọnú Ifá ká ní kí ni Ifá sọ nípa ìmọ̀ tá à ń pè ní particle physics lẹ́nìí ká mọ̀ pé àwọn òyìnbó ló ń fún àwọn ìmọ̀ yẹn lórúkọ tuntun wọn kì í ṣe ìmọ̀ tó ṣe bẹ̀rẹ̀ lẹ́nìí in fact if you study ancient histories a lot you will even know that the ancient species they were even much more advanced scientifically and technologically than we modern humans. Àwọn yẹn gan sáyẹ́nsì tí wọ́n gan rinlẹ̀ ju tiwa lọ. Okay, if you look at that àwọn pyramid the ancient Egypt yẹn
To the people till today, modern researchers wọn ò mọ nǹkan tó fi kọ́ wọn because science ìtàn science kò rí báwọn òyìnbó ṣe ń paint ẹ̀ they have been àwọn highly advanced civilization in the past tó yẹ pé wọ́n lágbára ju modern humans lọ tó yẹ pé they have been eras of giants, people that were really àwọn irúnmọlẹ̀ tó yẹ pé wọ́n ní agbára ju àwa ọmọ tó yẹ pé sáyẹ́nsì wọn gan tẹ́kì wọn gan tún ní agbára ju tàwa èèyàn lọ. But you cannot learn those ones in Western science because they don't have the knowledge. You can only learn such in Ifa. You can only learn deep history in Ifa. Then gbogbo àwọn myths ètò táwọn èèyàn máa ń pè ní myths yẹn you can actually gain great lessons in them. Táwọn èèyàn máa kàn sọ pé myth ni myth yẹn you can actually gain deep knowledge. It's just a myth. Torí nínú myth you actually have real history. Ìtàn real history wà nínú myth. Ó kọ̀ yẹn pé torí kó ti pẹ́ a lot of exaggeration, but even so ìtàn gidi ṣì wà nínú ẹ̀, deep lesson ṣì wà nínú àwọn nǹkan ìtàn táwọn èèyàn máa ń pè ní myth yẹn. So if you go to Ifá Ọ̀ṣàgùndá, Ifá talks about the science of particles. Ibẹ̀ ni ọ̀rọ̀ yìí ti jáde. So àǹfààní ta fi ń wọnú Ifá ta fi ń lọ wá ọ̀rọ̀ yìí náà ni ọ̀tọ̀ ní táwọn èèyàn bá kàn sọ pé a lè pe ọ̀rọ̀ báyìí ní ọ̀rọ̀ sáyẹ́ǹsì báyìí, a lè pe ní ọ̀rọ̀ báyìí ní Yorùbá pé kákọ máa tú bẹ́ẹ̀ kákọ máa tú. Ṣùgbọ́n ta bá ti ṣe ìwádìí ta wọnú Ifá ta wọnú òrìṣà ta kọ́ ìmọ̀ yẹn, a máa lè ṣe àwárí àwọn nǹkan tuntun. Ó lè jẹ́ new formula, àwọn formula táwọn òyìnbó lélẹ̀, formula àti àwọn ancient formulas làwọn lè tó ń sọ̀rọ̀ nípa particle physics. So a lè ṣàwárí àwọn ìmọ̀ tuntun àti pé bá tún ṣe lè lo ìbáṣelẹ̀ apply ìmọ̀ yẹn náà a tún lè rí nínú Ifá. Ṣùgbọ́n tá bá kàn sọ pé ọ̀rọ̀ báyìí ká kàn máa translate ẹ̀ àbí ká máa lo ọ̀rọ̀ àyálò yẹn tiẹ̀ ló ń ba ìmọ̀ wa jẹ́ nílẹ̀ Yorùbá. Ká máa lo ọ̀rọ̀ àyálò kó dá, ká kàn máa sọ pé dókítà ká ṣáà kàn máa sáré máa lo ọ̀rọ̀ àyálò kò jẹ́ kí èdè wa kó ní ìdàgbàsókè. So Ifá Ọ̀ṣàgùndá ó sọ̀rọ̀ nípa the science of particles, Oro. So simply put, particle physics is the science of tiny things. Ó ní láti fo ibẹ̀ yẹn. Wow. Ó lágbára o. Okay. The science of tiny things. That is what. Ẹ má bínú pé mo distract ẹ má sọ̀rọ̀ lọ. Okay, so àmọ́ pé fẹ́ bá a sọ̀rọ̀ ni. Ẹ má ṣètò lọ. Mi mọ̀ pé mi mute mic mi. Okay, mi náà rò bẹ́ẹ̀. All right, sir. So particle physics ó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan wíníwíní ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn nǹkan wíníwíní tá à ń pè ní Oro. Particle ní Yorùbá ní Oro. Mo ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ ní Yorùbá yẹn pé inú Ifá ló ti jáde. So tá bá lọ sínú Ifá Ọ̀ṣà bí ṣe kọ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ẹ má bínú torí pé ètò òyìnbó là ń lò. Ẹ mọ̀ pé in Ifá coding is done from right to left. Basically what the modern computers, they follow that right to left convention in the old Ifá. They read binaries from right to left. The convention laid down by Orunmila in Ifá. So Ifá coding is done. The Ifá codes they are printed from right to left. But you know that our Latin script is written from left to right. So you can see that there's a confusion. This is supposed to be Ọ̀ṣà. This is supposed to be Ògúndá. So you see this Ọ̀ṣà. So when you're talking about velocity, kinematics, Big Bang expansion, nǹkan tó bá ti ń fẹ̀, aeronaut, nǹkan tó bá ti ń sá. So this is the underlying energy, the first principle for that. Nǹkan tó bá ti ń sá, expand is Big Bang ni o, velocity ni o, acceleration.
àlàyé this is the energy tá a fi ń study nínú èdè Ifá. Now we have to understand that all these things that and study lẹ́nìí àwọn bàbá ti bẹ̀rẹ̀ sí ní study wọn tẹ́lẹ̀ ó dẹ̀ ní ìlànà táwọn fi máa ń gbé tiwọn kalẹ̀ ó ní formula tó fi ń gbé tiwọn kalẹ̀ tó yàtọ̀ sí táwọn òyìnbó. Thank you so much for the gift. Tá a bá ń kọ́ ìmọ̀ ní ti Ifá gbogbo àwọn nǹkan tá à ń kọ́ nípa ẹ̀yẹn nínú Ifá ẹ̀dá kan ni wọ́n tó ti lògbà tẹ́lẹ̀. À ń kọ́ nípa gravity ni o nínú Ifá wọ́n pè é ní òrìṣà yèyé ayé, ìgbà mi wọ́n tún lè pè ní òrìṣà ilẹ̀, àwọn pé ilẹ̀ ló mú gravity wá, òrìṣà ilẹ̀. So tá bá ń kọ́ gravity nínú Ifá táwọn òyìnbó yẹn náà à kọ́ nípa ẹ̀ ṣùgbọ́n tá bá ti wọ́n ní Ifá ìyẹn tún rin ilẹ̀ ju táwọn òyìnbó lọ. Èèyàn máa mọ ìtàn nǹkan tá à ń kọ́ yẹn láti ìgbà wáṣẹ̀, evolution ẹ̀ bó ṣe yí padà when it came as a flesh, before it became a fundamental force, before it became maybe it became a technology, bó ṣe ń yí padà bí ìyípadà ṣe ń bá energy yẹn. Tá bá ń kọ́ nípa technology engineering Ifá máa jẹ́ káwọn pé ẹ̀dá kan ni tẹ́lẹ̀. Engineering came in the form of a flesh at the beginning of time, that is irúnmọlẹ̀ Ògún Ọ̀ṣìnmọlẹ̀. Many of the things that people are studying gbogbo àwọn orúkọ tá à ń pè ní ilẹ̀ Yorùbá yẹn àwọn ẹ̀dá kan ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Tá bá ń sọ pé ọ̀nà mo lọ sọ́nà ọ̀nà ìgbà òrìṣà kan ló ń jẹ́ ọ̀nà, ẹ̀dá kan ló ti gbé láyé tẹ́lẹ̀, irúnmọlẹ̀ kan òrìṣà kan ní ìgbà wáṣẹ̀. In fact, it's not even only in African Yorùbá culture. Àwọn Egypt àwọn náà ní nǹkan bẹ́ẹ̀. Atom tá à ń sọ lé ní atom, àwọn tá à ń ṣe chemistry tá à ń sọ atom. In the ancient era nǹkan tá à ń pè ní atom lẹ́ni òrìṣà kan tá à ń pè ní atom ni. Lẹ́ni is a scientific concept. If you type Gaia on Google, they probably tell you Gaia is a space telescope, is a space mission. Gaia nìyẹn. But if you know the history of Gaia, you know that Gaia used to be an orisha in ancient Greece. Wọ́n máa ń bọ tẹ́lẹ̀. It came in the flesh. You're not like penny ayé ní ilẹ̀ Yorùbá. So when you are studying Earth, for instance, you are studying Earth, you know that Earth at the beginning of time came in the form of flesh. You cannot get that data, you can't get that deep science or deep knowledge in Western science. It's only if I will tell you that when ayé first evolved, when ayé first came into being, so ayé wà náà nìkan. Yèyé ayé is a living system, not a concept. I can study in Western science. It's just a concept there. It doesn't have any depth, no deeper ontology. But in Ifá, it's not like that. So Ogunda is the creative force. So that's why this one is creation. Ọ̀ṣà is the destructive force. Àwọn ìyá mi ẹlẹ́yẹ, mojúbà àwọn ìyá mi wà níríjà àwọn tó láyé o. So I'm not saying it's bad or good. It's just it's a purely scientific concept. Annihilation là ń sọ̀rọ̀ nípa annihilation. So annihilation is we study it in particle physics. So this is bẹ́ẹ̀ni ìyá wa ìṣẹ̀ṣẹ̀ mákèbèsè ṣe gan ni o, ẹ má bínú pé mo kí yín o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn tẹ́ ẹ̀ ń fún wa. Ẹ má bínú gba tẹ́ darapọ̀ mọ́ wa, àwọn bàbá wọn sọ̀rọ̀ lọ́wọ́ ní so mi lè interrupt wọn. Thank you so much ma. Adúpẹ́ lọ́wọ́ yín bàbá tẹ̀yìn ìyá wa, adúpẹ́ lọ́wọ́ yín bàbá the Western Regional Organization. Mo ṣe máa ṣe ètò ní ọ̀tọ̀ láti ṣèdúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin yá àti bàbá tẹ̀ ń tì wá lẹ́yìn tí ẹ̀ ń ràn lọ́ láti máa ṣe ètò yìí. So annihilation, creation, eléyìí is just talking about particles, creation of particles. This one is called a positron, so it's a positive electron. Positive electron ìpàrọ̀ jẹ́ àmúlò positive àti electron ni a fi lọ àwọn òyìnbó fi rọ̀rọ̀ tá à ń pè ní positron. So àmúlò àwọn ohun méjì positive àti electron, positron eléyìí ni electron ojú òdì. Ṣé rí àwọn bàbá ti ní àwọn ìmọ̀ ń pa àwọn ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn ní tiwọn àwọn òun focus lórí the material. Torí ẹ̀ ṣe tẹ́ bá ń kọ́ nípa Ifá sábà ń sọ̀rọ̀ nípa the material. Torí pé the material will always deceive you. You see this physical is going to deceive you.
If it is black, it will show ó máa ṣe bí ẹni pé white ni. If it is good, ó máa illusion máa ṣẹlẹ̀ bí ẹni pé bad ni. So ó máa ń deceive gan. So they focus on their energy, their spirit. Ìyẹn ò kí ń parọ́. So tí material bá ṣì ń ṣe hide and seek tó ṣì ń ṣe bá energy yẹn kò sí tí yẹn fẹ́ sá lọ. Because there are so many things that you cannot actually, when you're focusing on the material, on the physical, your science is going to be limited. Limited. So many things that you will not know. Because so many things, if it are there are so many forces around us. They are just there. You cannot see them. But Western science cannot capture those things, those entities. Ṣùgbọ́n nígbà míì àwọn entities yẹn máa ń affect wa, both good and bad. Nígbà mìíràn ó lè jẹ́ kẹ́lómi ní àwọn àrùn kan tó máa ní àrùn kò gbóògùn pé wọ́n lọ sọ́dún wọn rí nǹkan tí ó ń ṣe. Torí pé Western science physical wọn ò ní lè capture àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn bàbá wa ti kọ́ àwọn ṣe physical, wọ́n ti lọ sí metaphysical, wọ́n ti lọ sí non-physical. So wọ́n mọ̀ pé àwọn nǹkan tó bá ti ní physical wọ́n ti mọ bọ́ọ̀ máa cure ẹ̀. Àwọn tó bá ti ṣe pé ó ti beyond the physical energy ẹ̀ wọ́n ti mọ̀ pé physical yẹn kò wà okay, physical yẹn máa fáwọn ní ó máa a lot of deception, illusion wà ní physical. So they just focus on the energy because energy yẹn ò lè parọ́. That energy, because even téèyàn bá ṣe ń ṣe hide and seek, energy is ìyẹn wà easier, ìyẹn wà more deeper. Then ìyẹn máa ń fihàn ní much more information. Ẹ wo health, look at our health system now in Yorùbá culture, in Ifá. In Ifá téèyàn báwọn bàbá ṣe gbé ètò ìlera kalẹ̀ ni pé gbogbo àwọn ìṣòro tá à ń kojú lè ní àwọn ìṣòro yẹn ti affect àwọn kan ní ìgbà wáṣẹ̀. Then kíní yẹn máa ń ní àtúnwá, ó máa ń recycle. So solution tí nígbà yẹn àwọn tó gbégbà wọ́n ti mọ ọ̀nà àbáyọ sáwọn nǹkan yẹn, wọ́n wá tọ́jú àwọn ọmọ yẹn sínú odù Ifá. So àwọn solution yẹn téèyàn bá lọ dá fáǹsìn tó dù kan bá ti jáde, àwọn ti ìtàn fáà ibi táwọn bá lọ ti ń kí fáà yẹn, nǹkan tó fi ìṣòro yẹn solution tó fi ṣe nígbà yẹn náà òun náà làwọn tó lò fún ẹni yẹn, torí wọ́n mọ̀ pé nígbà mìíràn lè jẹ́ the same person lórí ìkànnì tàbí pé ẹni yẹn wà nínú lineage àwọn nǹkan ẹ̀dá pé chain yẹn ó sì continue. So that cycle ó kàn ń rí kíní ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀ again àtúnwá ló ń ṣẹlẹ̀. So wọ́n ti mọ̀ pé ẹni àwọn kan ti ní nǹkan báyìí tẹ́lẹ̀, maybe like thousands of years ago wọ́n ti ní problem báyìí tẹ́lẹ̀, solution tó fi cure lílé bí ewé báyìí lọ́lọ́jà o. Èyí tó bá dẹ̀ require ewé, èmi máa require kọ́ lo holistic approach. Bẹ́ẹ̀ ni bàbá wa Ifá induction. Èmi máa require kọ́ lo holistic approach. They combine the physical with the non-physical. Tẹ́lẹ̀ máa gbọ́ tó máa ní wọ́n ń pe iná jáde, wọ́n ń pe àrùn. So àwọn yẹn is deep African science. So àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn wọ́n ti document sínú Ifá. Because àwọn bàbá Ifá ṣe rí àwọn ẹ̀yà ara wa yìí, iyẹ̀pẹ̀ ló fi mọ ẹ̀yà ara wa yìí. Then àwọn tó ti kú nígbà wáṣẹ̀, gbogbo nǹkan tó di àwọ̀tá wà lé ní ẹ̀yà ara wọn yẹn tó ti jẹrà tó di iyẹ̀pẹ̀ náà ló tún recycle tó fi wá ń di àwọ̀tá wà lé ní. Mo rò ṣe logic yẹn ṣó yé wa. Àwọn tó ti kú nígbà wáṣẹ̀ tó ti jẹrà, energy wọn, àwọn iyẹ̀pẹ̀ wọn tó ti jẹrà ló tún bí àwọ̀tá wà lé ní. In fact gbogbo nǹkan tó ń power the modern world ní energy àwọn tó ti gbé láyé tẹ́lẹ̀, ní energy àwọn tó ti lọ in the past ló ń power àwọn tèmi. Ẹ wo religion ibi tí a bá ti understand easily ní religion. Ẹ wo àwọn ẹ̀sìn yẹn ẹ rí pé àwọn tó ti wá tẹ́lẹ̀ lọ máa ń sìn. Wọ́n ní àwọn Allah, Jesus, àwọn tó ti lọ tẹ́lẹ̀ power wọn lọ, energy wọn lọ ṣì ń lò nísìn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn epo tá à ń lò, ẹ mọ̀ pé fossil fuel tá à ń lò, ẹ mọ̀ pé fossil fuel ẹ mọ̀ pé one of the ways epo tó fi ń wà ní pé decay of organic matter. Àwọn èèyàn tó ti kú tó ti jẹrà, àwọn ẹranko tó ti kú tó ti jẹrà, àwọn ewéko ló máa decay, ló máa pẹ́pẹ́pẹ́ tó máa bá di epo tá à ń lò. So energy àwọn èèyàn tó wà lẹ́yìn ló ń power our modern world. Torí ẹ̀ ni ẹ ṣe máa ń pe Ifá máa lè sí reference àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn. Then there is no other system in the world that has that deep
historical data tẹ́ pé wọ́n máa lè trace lineage because normally ìsìn ó láwọn ìran oníkàkú ilé oníkàkú ló máa ń ní àwọn ìwọ̀ tiwọn because data yẹn ti wà nínú odù Ifá tẹ́wọ́ láti mọ̀ pé eléyìí o ọmọ òrìṣà báyìí làwọn báyìí o ìwọ lineage àwọn eléyìí làwọn eléyìí wọn kì í jẹ nǹkan báyìí tó bá jẹ nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀. It's not spiritual, it's just purely scientific. So lára àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tó wà ní Ifá tó yẹ pé kò sí ẹgbẹ́ ní ilé. So Ifá Ọ̀sá Ògúnlédè wọ́n sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ mọ̀lẹ́bọ́ ṣe ṣẹ̀dá ilé ayé. Bàbá owó mi dé mú kí yín o àbọ̀rọ̀bọ̀ yìí mo rí pé wọ́n ti darapọ̀ mọ́ wa. So Ifá yẹn nígbà tí mo ṣiṣẹ́ wádìí mo kọ́ Ifá yìí nínú iṣẹ́ tí bàbá wa Olúwo ńlá Ṣọ́dágbadé tí wọ́n ṣe. So Ifá yẹn a tún máa ń pè ní Ọ̀sá Ògúnlédè. So a ti ṣàlàyé pé àwọn fọ́múlà yìí, this is the formula tá fi máa ń kọ́ ìmọ̀ nípa physics àwọn tiny things ti inú Ifá. So this is the Ogunda. Ogunda is the creative force, that is creation. In modern formula, in modern times, this is symbol for creation. This is the creation operator. This is pronounced A dagger. This is not A plus, so dagger lele. But when you call computer normally, but it's actually dagger, A dagger. Then annihilation is the opposite. The two of them, they are a pair. Èjì ni wọ́n. Oníṣẹ́ èjì, binary operator, pair operators. So àwọn eléyìí ni ojú, eléyìí ni òdì. So bó ṣe wà àmì tàwọn òyìnbó rẹ̀. So àwọn tó ṣe physics, quantum field theory, quantum mechanics wọ́n ti mọ àwọn àmì tí mi sọ, wọ́n dẹ̀ tí mo bá ṣe máa lò wọ́n, bá ṣe ń lò wọ́n pẹ̀lú àwọn other operators, bá ṣe ń lò wọ́n, bá ṣe ń fi wọ́n, bó ṣe ń act lórí quantum state, quantum field. So bó ṣe act lórí vacuum state. So but inú Ifá ni àwọn ilé, this is the creative force. Àwọn òyìnbó máa fi tí wọ́n àwọn máa ń gbé tí wọ́n kalẹ̀ báyìí, but this is the creative element in Ifá Ògúndá. This is the opposite, the annihilation force. Ọ̀sá. Tẹ́ bá rí nǹkan méjèèjì náà lẹ kéèyàn máa lò, ṣùgbọ́n ṣe rí ti Ifá yìí gangan, that is the real deal. Ṣe rí Ifá yìí, ìyẹn èèyàn máa fi unify àwọn ìmọ̀ ni, èèyàn máa fi integrate different approaches. Nínú Ifá yìí ẹ máa bá tìmí nínú Ifá tí máa kì í oríṣiríṣi ìmọ̀ ló wà nínú Ifá ti fi àwọn element nífà fi rán wọn papọ̀, ṣùgbọ́n táwọn òyìnbó yìí tí wọ́n wà narrow in scope, ó wà limited. Now this one is limited to the realm of physics, but this one nífà engineering wà ń bẹ, different art wà nínú àwọn ilé, so different areas of knowledge ni nífà máa rán papọ̀ pẹ̀lú àwọn first principles yẹn. So Ifá ní ìrìlítúwìlì kó tú rẹ́kẹrẹ́kẹ́ díá fún orígun. Ṣé rí àwọn ọ̀rọ̀ táà ń lò láti fi kọ́ àwọn ìmọ̀ yìí, lára ibi tá ti mọ́ jáde ní Ọ̀sá Ògúndá. So Ifá yẹn ó gùn dẹ̀wọ́ Fá ni kó tú rẹ́kẹrẹ́kẹ́ díá fún olú ìwà ayé tí ń lọ pẹ̀rọ̀ sí ibú ọ̀run àtayé ní kùtùkùtù òwúrọ̀. Àsìkò ti lọ ilẹ̀ ti ṣú ń bíbá díá fún ọlọ́fin ọ̀tẹ̀tẹ̀. So Ifá yẹn so nígbà tí a sọ̀rọ̀ nípa oró èèpẹ̀ particle yẹn, ọ̀rọ̀ tá máa fi máa kọ́ ìmọ̀ yìí ni wọ́n kọ́ fẹ́ mú jáde. Mi fẹ́ sọ bí tọ́rọ̀ yẹn ti wá. So tí àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn tá bá ń ṣe ìwádìí níbi tó ti wá, èèyàn tún máa rí oríṣiríṣi àwọn ìmọ̀ kọ́ nípa nǹkan yẹn. A tún lè fi ṣàgbékalẹ̀ àwọn ìmọ̀ tuntun ju pé ju ẹni tó kàn sọ pé kí ni particle ní Yorùbá kakọ̀ sọ bẹ́ẹ̀, kí ni eléyìí ní Yorùbá kakọ̀ sọ bẹ́ẹ̀, láì mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan, láì mọ orísun ìmọ̀ yẹn. Ifá yìí sin ìmọ̀ oríṣiríṣi ló wà ní. Ó tún sọ nípa morality,
ó sọ̀rọ̀ nípa the science of particles, ó sọ̀rọ̀ nípa science of evolution, creation, ó ń sọ̀rọ̀ nípa morality gan tó wà ń bẹ̀. Ó ní bí orí kan bá sun àrùn gba orí. Àwọn òwe tá máa ń pa ní Yorùbá, mo ti sọ pé inú Ifá ni wọ́n ti jáde. Bí orí kan bá sun àrùn igba orí. Gbogbo àwọn òwe àwọn èèyàn mọ̀ pé gbogbo ohun Ifá ni gbogbo wọn. Gbogbo àwọn òwe tá à ń pa ní church, tá à ń pa ní mosque, gbogbo wọn pátápátá inú Ifá ló ti jáde. Tó bá ti jẹ́ òwe ojúlówó tó kì í ṣe òwe tá a ṣẹ̀gbé kalẹ̀ ní ìgbàlódé, tó bá ti jẹ́ àwọn òwe tó ti wà tipẹ́tipẹ́, gbogbo wọn inú Ifá ni wọ́n wà. So torí kan bá sùn àrùn gba orí, Ifá yẹn tá bá fẹ́ mọ ìmọ̀ yẹn, ẹ̀kún ìmọ̀ yẹn, inú Ọ̀ṣà Ògúndá láti máa rí ẹ̀kún ìmọ̀ tó ń sọ nípa torí kan bá sùn àrùn igba orí. So ẹ jẹ́ kí n kọ ọ̀rọ̀ Ifá yẹn kí lọ sísàlẹ̀. Aláṣìwàdà mo bẹ̀ o, kí o rán ìwà ṣùṣù wá. Okay, ṣé ibẹ̀ ni ṣá? Torí kan bá sùn àrùn, okay, kó rán ìwà ṣùṣù wá. Ìwà ṣùṣù là ń pè ní entanglement nínú quantum mechanics. Entanglement, ìwà ṣùṣù. Ìwà ṣùṣù pé oríṣiríṣi. Ọkọ àti ìyàwó ìwà ṣùṣù kan nìyẹn. That is human entanglement, a couple. So you see that they are entangled together in love. Ìwà ṣùṣù kan nìyẹn. Ìwà ṣùṣù èmi ó pọ̀, wọn ló ń kà. Èmíràn ó lè jẹ́ ìlú, káwọn èèyàn kan ṣe ìwà ṣùṣù, kó form entanglement, ká wá pè ní ìlú, àwùjọ. Ìgbà míì ó lè jẹ́ ìwà ṣùṣù yẹn, ó lè jẹ́ àwọn ẹyẹ ni, àwọn ẹyẹ moving in bevy. You have a bevy of pigeons, a bevy of doves. Sorry, a bevy of doves. Bevy is collection of doves. Ìwà ṣùṣù, ẹyẹ àdàbà ṣùṣù. Ifá kan náà tó wà tó sọ̀rọ̀ nípa àdàbà ṣùṣù. Entanglements. So you have all sort of entanglement, all sort of collectives or groups, social groups. So Ifá yẹn sọ̀rọ̀ nípa ìwà ṣùṣù. Ìwà ṣùṣù, kí o kóre gbogbo wá bá mi. Bórí kan bá sùn àrùn igba o. Orí orígun àṣẹ̀dá sunwọ̀n, ó ràn mí. Bórí kan bá sùn àrùn igba, orí mi tó sunwọ̀n ló ràn yín, orí yín tó sunwọ̀n ló ràn mí. Bórí kan bá sùn àrùn igba. Ifá yẹn sọ̀rọ̀ nípa ẹni pé ó tún nínú ẹtúrá wípé eléyìí ti kúrò nínú particle physics, ó tuntun bọ́ sí entanglement, ó bọ́ sínú social groups. So lára àwọn àǹfààní èdè tá fi ń gbé ìmọ̀ kalẹ̀ nínú Ifá rèé, tó yẹ pé ó ní depth, ó jinlẹ̀ ju ti àwọn òyìnbó lọ. Táwọn òyìnbó yìí sì wà limited. This is limited to the realm of physics. But this one, we are going to see physics there, philosophy, ethics, even engineering is also there. This Ogunda is about engineering and technology. So àwọn tá bá ní ìbéèrè torí mo ní fẹ́ parí ètò, so I'm trying to, because it's late here. Tá bá ní ìbéèrè, okay, I think I can see some questions. Ìyá má bínú pé mo tètè accept request because space ìbọ̀dùn yẹn ó máa ń block. Ìyá wa ní kẹ́ káàbọ̀ sí ètò, mo kí yín o. Ìyá wa princess, mo kí yín máa. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. So oró láti Ọ̀ṣà Ògúndá. Ìmọ̀ ìjìnlẹ̀ oró ni particle physics ní èdè Yorùbá. Ọ̀ṣà, the annihilative force. Ògúndá, the creative force. So ṣe rí nígbà tí à ń ṣèwádìí nínú bí àwọn ìmọ̀ yìí ṣe, nǹkan tí Ifá sọ nípa particle physics la fi gbé àwọn àmì yìí kalẹ̀. Àwọn àmì yìí, these are new symbols tí a fi Ifá tí a fi gbé kalẹ̀. So you cannot find àwọn eléyìí in any way in the context of what we are doing. So this one is the plus and minus symbol. This one is the this one is okay. So this one is plus and minus. This one is minus and plus. Mo ti ṣàlàyé àwọn àmì yìí. Mo ti ṣàlàyé yàtọ̀ pé bó ṣe yàtọ̀ sí plus or minus. The existing symbol is plus or minus. The plus or minus operator, where you just take one of the two. When you apply the plus or minus operation, you're only going to take one of your results.
You cannot take both because it's plus or minus. It is also called plus minus symbol. You just take one of them. It's give or take, not give and take. That is the meaning in everyday use. Give or take. But this one is plus and minus. Eléyìí àmúlù la fi eléyìí ṣe àmúlù. Àmúlù Ifá ká máa mú nǹkan méjèèjì ká máa mú lura wọn. Kọ́ máa ní ìwà ṣùṣù. Ìwà ṣùṣù. Ká máa mú wọn papọ̀ mọ́ ara wọn. Bí ogbè, báwọn bàbá bọ́ ṣe máa ń ṣe àmúlò ogbè àti ọ̀yẹ̀kú. Tí ogbè àti ọ̀yẹ̀kú tó wá papọ̀ tó wá di ìkan. Ìwà ṣùṣù wọ́n á di ogbèyẹ̀kú. Composition, entanglement. So this one we call it the àmúlò operator because we developed it using the Odifa. And we can also discover or develop new kinds of knowledge or mathematics like this if we use Ifa to study science, not just merely translating science to Yoruba or using loan words. Loan words yẹn tiẹ̀ ló ba that one is even worse. Ká máa kọ̀sáyà máa lo ọ̀rọ̀ àyálò. Kò dẹ̀ kí n ṣe pé ànímọ̀ yìí nílẹ̀ wa ṣùgbọ́n táwọn èèyàn bá ti gbọ́ tá bá ti ń sọ ẹbọ, tó bá ti gbọ́ ètùtù, tó bá ti gbọ́ òrìṣà, they just became biased immediately and they become biased immediately and they cannot make new discoveries with such limited with such bias pé ká máa kórìíra àwọn kan ilẹ̀ tiwa tá bá ti gbọ́ ṣùgbọ́n táwọn òyìnbó àdẹ̀mọ́ pé gbogbo ìmọ̀ táwọn ń kọ́ ní táwọn òyìnbó yẹn náà àwọn òrìṣà wọn nígbà yẹn náà lọ fi gbogbo ìmọ̀ yẹn tá bá ń kọ́ nípa chaos theory ṣebí chaos òrìṣà kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀ Greece. Chaos is a deity ṣùgbọ́n adúláwọ̀ ó tẹ́ wọn lọ́rùn kọ́kọ́ nípa chaos theory. Òrìṣà náà sì ti ní chaos o ju kọ́kọ́ nípa Ọ̀ṣà Ògún tàbí kọ́kọ́ nípa Ògún. So it's just inferiority complex. Wọ́n máa sọ pé ìmọ̀ kan ju ìmọ̀ kan lọ, pé àwọn ìran kan ju àwọn ìran kan lọ. Some people are just inferiority. They are just hopelessly inferior. They just feel inferior to other people. Àwọn òyìnbó tẹ̀lé ń sọ pé wọ́n jù wá lọ yìí tá bá wà ní class pẹ̀lú wọn a máa ń là wọn a máa ń perform better than them in academics ṣùgbọ́n ẹ̀ wọ́n máa feel inferior torí pé àwọn nǹkan tó ti kà nínú ìwé tẹ́ wọ́n máa pọ́n nǹkan ilẹ̀ àjòjì tó wọ́n máa ń ju àwọn èèyàn lójú ṣùgbọ́n nǹkan ti ilẹ̀ wa yẹn wọ́n máa rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé nǹkan tó kò bójú mu tàbí nǹkan tó lè fi yan gan ṣùgbọ́n àdẹ̀wọ́n pé gbogbo àwọn ìmọ̀ tá à ń kọ́ yìí adúláwọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ilẹ̀ adúláwọ̀ ti bẹ̀rẹ̀. So àwọn àmì yìí sìn this is the annihilation operator. When you take a positive entity you compose with its dual, its opposite. They are going to annihilate each other. So that is àmúlò lélẹ́yìí ó yàtọ̀ sí táwọn òyìnbó eléyìí Ọ̀rúnmìlà ló gbé òfin ìṣirò ilé Ọ̀rúnmìlà ló gbé fọ́múlà ẹ̀ka lẹ̀ o láti ogbè ọ̀yẹ̀kú. Ogbè is the opposite of ọ̀yẹ̀kú. Ṣé rí àwọn méjèèjì ń sìn opposite ni wọ́n. This is one of the wondrous properties of Ifá. Ṣé rí lè opposite ni wọ́n. Mo fẹ́ ká kọ àmì yìí sórí ìwé wa ká kọ síbẹ̀ ká wá dorí ẹ̀ kodò. Nínú modern language a sọ pé we are doing rotational transformation. A rí pé eléyìí ló máa fún wa tá bá dorí ẹ̀ kodò ó máa fún wa ní eléyìí. Now this is the deep math in Ifá. Gbogbo àwọn Ifá bó ṣe wà nìyẹn tó bá ti rí kan báyìí èyí tó máa lẹ́gbẹ̀ẹ́ dual ìdàkejì ẹni inverse ẹni tàbí transpose ẹni bó ṣe wà throughout the vast Ifá system nìyẹn. Look at that depth. Kéèyàn wá máa sọ pé torí wọ́n dárúkọ ẹbọ ètùtù because the science is just so beautiful. So when ìgbà tí wọ́n come across Ifá I was just like gbogbo nǹkan tá à ń ṣe nínú abstract algebra òun nílé yìí. So ẹbọ àti ètùtù there is nothing bad in ẹbọ and ètùtù it's just science of energy exchange. Kò sí nǹkan kan tí nothing dark or demonic about it. Tá bá ń jẹun oúnjẹ tá à ń jẹ even oúnjẹ pé kàkàn ń jẹun lásán ẹbọ ni nínú African philosophy. Ìyàwó orí inú root ẹ káàbọ̀ sí ètò. Thank you so much ìyàwó orí inú root for the support. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa.
so ìyá wa àwọn lọ́kọ́ má bàa wọn pé ká máa kọ́ àwọn ọmọ kékeré ní ìmọ̀ yìí tàlẹ̀ tí ń ṣe ó ti ń lọ sí ọdún kẹta tí ń kọ́ àwọn ọmọdé ní ìmọ̀ ó dẹ̀ ń tì wá lẹ́yìn láti ìgbà yẹn a sì máa ṣe ètò fún yín lọ́tọ̀ ìyá àtẹ̀yìn bàbá tí ẹ ń ran ètò wa lọ́wọ́ a sì máa ṣe dúpẹ́ fún yín ní lọ́tọ̀ ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ so àwọn eléyìí sìn ojú rèé òdì rèé ìdàkejì ni wọ́n this is annihilation báwọn òyìnbó ṣe ń kọ́ tí wọ́n rèé so this is annihilation operation so àwọn méjì ń sìn wọ́n máa para wọn eléyìí ń sìn ó máa cancel eléyìí wọ́n máa delete ara wọn ó máa wá fún wa ní radiation just pure energy photon radiation invisible you cannot see it energy but in African context wọ́n máa pè ní spirit because it's invisible they just call it spirit so àwọn àmì tá a gbé jáde nínú Ifá yẹn àmúlù ló ń ṣẹlẹ̀ nínú èdè Ifá tá bá fi èdè Ifá sọ kí ni a ní pé à ń ṣe àmúlù oró wẹ́wẹ́ olójú oró wẹ́wẹ́ olódì oró wẹ́wẹ́ olódì ní electron then ìdàkejì ẹ̀ ní positron ìdàkejì oró olódì ní positron jẹ́ because positron is positive electron so positron is a contraction of positive an electron. Ìyá wa iye Ṣàngó Ọ̀jẹ̀ ẹ káàbọ̀ sí ètò àti ń retí yín o but mi ìdẹ́ni pẹ́ parí ètò báyìí o so tá a bá ń ṣiṣẹ́ àmúlù àwọn nǹkan tó yẹ pé ìdàkejì ara wọn ló jẹ́ ibẹ̀ láti máa ń lo àmì àmúlù yìí tó yẹ pé bí Ọ̀rúnmìlà ṣe gbé kalẹ̀ ó gbé èyí tó tẹ̀lé ní Ọ̀yẹ̀kú àwọn méjì yẹn ìdàkejì ni wọ́n tá a bá ṣe àmúlù wọn bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n máa delete ara wọn á wá fún wa ní energy tá à ń pè ní Ògbèyẹ̀kú ṣe rí táwọn bàbá bá máa gbé àwọn ìmọ̀ yìí kalẹ̀ sí báwọn bàbá ṣe ń rí wọn ni pé wọ́n máa ń rí wọn gẹ́gẹ́ bí energy àwọn kì í rí wọn gẹ́gẹ́ bí nǹkan tó wà physical tàbí material wọ́n mọ̀ pé àwọn kìíní irúnmọlẹ̀ kan ni wọ́n irúnmọlẹ̀ kan ló máa ń emit wọn irúnmọlẹ̀ kankan ni foundation wọn so tí Ifá bá máa sọ Ifá ò ní pé òun ní electron Ifá máa kọ Ifá lè pè wọ́n ní ọ̀sá tó bá ń sá they are moving at a very high speed they are always flying they are always expanding Ifá kọ ní ọ̀sá irúnmọlẹ̀ òrìṣà ọ̀sá lélẹ̀ this is ọ̀sá energy pé àwọn lè máa ń sá ni ní Ifá lè tí wọ́n máa sọ̀rọ̀ nípa àwọn properties wọn torí pé àwọn tó máa ń sá yẹn máa ń pọ̀ there are many particles moving at very extremely so wọ́n pọ̀ so nígbà ṣùgbọ́n energy gangan materialist philosophy yẹn Ifá òun focus lórí àwọn yẹn kò kí ń ṣe pé àwọn bàbá wọn nímọ̀ ẹ̀ o ṣùgbọ́n energy ni focus àwọn because energy yẹn ìyẹn wà more general is more versatile ju kí wọ́n kọ́ máa focus on the physical so advantage táwọn náà ni pé a lè kọ́ tóyìnbó ká kọ́ materialism ká lè tún kọ́ ti energy tòyìnbó yẹn náà a máa wá energy náà bẹ́ẹ̀ ilé náà sí energy tòyìnbó a máa ń calculate energy lára àwọn nǹkan tá a fi máa calculate energy ni nǹkan tá à ń pè ní Hamiltonian we calculate to compute the energy of this this is annihilation operation this is particle pair annihilation operation so to compute the energy we use the formalism called Hamiltonian or Lagrangian. We found the Lagrangian of the system. This one is called tó bá yẹ pé àwọn méjèèjì yìí sìn gbàtọ́ wọ́n lẹ̀pọ̀ mọ́ ara wọn tó bá yẹ pé ipò tó wà wọ́n máa débì kan tó yẹ pé ipò wọ́n máa wà nípò kan tó yẹ pé wọ́n máa lẹ̀pọ̀ mọ́ ara wọn àwọn méjì yìí ojú àti akọ àtabo yìí wọ́n máa lẹ̀pọ̀ mọ́ ara wọn wọ́n máa ń pa àwọn yẹn ní onium they are called oniums in particle physics so this one is when they are bound together they are called positronium àwọn oniums yẹn wọ́n pọ̀ àwọn àmúlò nǹkan méjì tó yẹ pé wọ́n lẹ̀pọ̀ mọ́ ara wọn so àwọn àmì yìí we use this symbol for such to represent such bound state as well this symbol that we discovered in Ifá that we developed using Ifá has many uses so that is one of its uses. So àwọn tá a bá ní ìbéèrè I'll be rounding off the program in a short while. Ìyá wa princess ẹ káàbọ̀ sí ètò mi ìtẹ̀wọ́n pé máa pẹ́ tó bá I was supposed to do the live for just 2 hours.
but àwọn èrò pọ̀ díẹ̀ lé ní ṣe ní ìbéèrè yá wa ká tó mú ètò ìní wá sí òpin tá bá ní ìbéèrè lórí lórí àwọn nǹkan tá a kọ́ a lè jẹ́ kí n mọ̀. So for people joining us for the first time, we discuss all fields of subjects: science, tech, engineering, arts, mathematics, using African methods such as Ifa, Orisha, and also Western approaches such as reductionism, materialism. There are so many others, post-materialism, depending on the subject that we have to discuss. We also have emergentism. So àwọn ìlànà yẹn pọ̀ tá máa ń lò ní ìgbàlódé, ṣùgbọ́n fẹ́ ká mọ̀ pé àwa náà máa ń lo reductionism ní ilẹ̀ wa o, a máa ń lo materialism náà. Tẹ́ bá wo àwọn dùfà yẹn, of course, you are going to see that the IFA has its own unique model of reductionism. By the time everything is a composition of single and double lines. So you can always reduce any of the Odifa to single and double line to Ogbe and Oyeku. There are 256 Odifa, but it's a vast system. But you can always break down the remaining 254 Odus into the very first two, which are Ogbe and Oyeku. That is the very foundation of the vast system. That is reductionism in Ifa, breaking down all the 254 Odu into their core aspect, their foundational, their building block, that is energy, Ogbe and Oyeku, non-energy. So àwọn ní building block gbogbo àwọn Odufa yẹn. So Ifá náà ni a máa ń ṣe reductionism náà nínú Ifá. Ó kàn pé Ifá àwọn bàbá wọn kì í ṣe wọ́n gẹ́gẹ́ bí, because àwọn ti advance ju reductionism yẹn tí ìmọ̀ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, when you have a young civilization, àwọn náà máa ń mú reductionism ní kúkúndùn, materialism àwọn náà máa ń mú lókùnkúndùn. But when you have an ancient civilization, tí civilization yẹn tó bá ti pẹ́ tó ti wà, they want to move beyond reductionism. They move beyond physicalism into the metaphysical, mathematics, just anything generally. So one thing mọ̀ pé physicalism, because physicalism only benefits, but it actually has many flaws. But this social philosophy is the foundation of all of them. So this social philosophy, there are some aspect there that is talking about physicalism, materialism. Ṣùgbọ́n it's just like foundation, it's just like a collective of all kind of philosophy. That's what this social philosophy is all about. So I'm going to end the live session in a short while. So Baba Eba was the first Eba was soon. Okay, kí n sún àbí? Okay, yá wa títí lọ́lá ẹ káàbọ̀ sí ètò. Ó dà pé ó kẹ́ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Okay, àwọn first principle à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So ní àkótán, ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa bó ṣe máa ń lo first principle thinking. Kọ́kọ́ táwọn òyìnbó káwọn ọmọ kọ́ philosophy, instead táwọn ọmọ wa fi máa lọ sí ilé kí ó táwọn máa fi lọ sí Sunday school, káwọn ọmọ kọ́kọ́ philosophy, science ní Yorùbá, ètò yẹn wà ń bẹ̀, kọ́kọ́ àwọn ìmọ̀ bẹ́ẹ̀, psychology ní Yorùbá, kọ́kọ́ àwọn ìmọ̀ yẹn, kọ́kọ́ first principles táwọn òyìnbó. Ṣùgbọ́n ètò ọba àwọn ìmọ̀ yẹn gangan ní ti Ifá. There is no knowledge like Ifa anywhere. Ifa is so wonderful. It's mind blowing. Kọ́kọ́ tí ní Ifa yẹn, tí Ifa yẹn is more general. The 16 Odu Ifa, they are the general and deep principles that underlie all kinds of knowledge, nature, everything, reality. Àwọn ọpọlọ ayé, I've told us at the beginning that ń pé ó láwọn odù, àwọn codes tí ọpọlọ fi máa ń ṣiṣẹ́. There are some codes that make the brain to function. Ẹ láwọn odù tí yín, èmi náà ní títì ní gbogbo láwọn odù tó ń jẹ́ kí ọpọlọ gangan nílé ayé yàn. Many people know that your brain is actually your world. Ọpọlọ yàn nílé ayé yàn. Tó yẹ ní pharmacy emphasize lórí orí. Nígbà tẹ́ bá rí
ibi táwọn tífà ti sọ nípa orí ó pọ̀ kò ní òǹkà, orí ṣe kókó. So cause ọpọlọ yẹn gangan the brain yìí òun nílé ayé èèyàn, ṣe rí nǹkan tá à ń rí tá à ń pè ní reality, ọpọlọ ló ń build ẹ̀, is a matrix, picture tọpọlọ máa ń generate ni, bí ìgbà tí supercomputer tó máa ń build image tó ń build so ọpọlọ ló ń build gbogbo àwọn nǹkan tá à ń pè ní reality, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ orí ni. So ó láwọn odù tó máa ń jẹ́ kí ọpọlọ yìí kó jẹ́ kó ṣiṣẹ́. So tí àwọn ọmọ sìn tó bá ń kọ́ àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tó ń kọ́ philosophy láti kékeré, táwọn kan bó ṣe máa ń lo principle thinking, systems thinking from first principle, learning using first principle. Bí wọ́n ṣe sọ tó náà pé ká má kọ́ máa focus on the specific details of knowledge but the underlying principles, nǹkan tó kún wọn papọ̀. Some of these first principles in fact they are symmetry, invariance, duality, composition. These are general principles that apply to all kinds of knowledge. These are first principles in Ifá. So téèyàn bá ń jẹ́ ẹni tó máa ń ronú jinlẹ̀ tó ń kọ́ nípa ìmọ̀ye philosophy, èèyàn máa àwọn odù yẹn èèyàn máa rewrite wọn, èèyàn máa rewire ọpọlọ yàn, so èèyàn máa lè gba àwọn invention, èèyàn máa lè gbé invention gidi kalẹ̀. Gbogbo àwọn ìwé tá à ń kà, ìmọ̀ tá à ń kọ́, wọ́n máa ń program èèyàn, wọ́n máa ń program mind, tó rẹ̀ lèèyàn gbọ́dọ̀ wà very very careful ìwé tí èèyàn bá ń kà. So àwọn philosophy àwọn ẹ̀sìn àjòjì wọ́n máa ń limit èèyàn dúdú gan. It's one of the major problems tó jẹ́ kí ilẹ̀ wa kó develop. Wọ́n máa jẹ́ wọ́n sọ fáwọn ìbẹ̀rù ló máa fi sáwọn èèyàn ní ọkàn. People àwọn èèyàn máa bẹ̀rù, wọ́n máa ní àjọ̀nú kan wà bí kan, iná wà bí kan, àwọn judgment day àbí gbogbo àwọn ìtàn ọmọ kékeré. Of course there are entities living in other dimensions but it doesn't mean that pé demons ni wọ́n. Ó dàbí pé kéèyàn ní àwọn èèyàn ń gbé ní ilẹ̀ òkèèrè kan sìn, you don't know anything about them, you just say they are demons. So demons don't exist but there are other entities living in other dimensions. They can be good or bad, so depending on bá ṣe wò wọ́n. So èyí bá la máa fi àdàgbà ètò ìnírọ̀ sí o, tá bá ní tó bá di ọjọ́ Friday, ọjọ́ Ẹtì, ó ṣe ká tún ṣe ètò. So ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa Ajétúmọ̀bí, ìyá wa Lámìdé, ìyá wa Princess, ìyá wa Àníkẹ́, bàbá Adédèjì ẹ kú ohun, ẹ kú iṣẹ́ látàárọ̀ sà. ìyá wa Ìṣẹ̀ṣe market Yóò place. dáa fún Ẹ ṣé gan ni bàbá wa, ètò ó ṣeun lọ́pọ̀lọpọ̀. Ifá ṣeun. Okay, does God exist? God is an European context, is an European construct. God is the ancestor àwọn òyìnbó ló ń pè ní God. Tiwa ìpínlẹ̀ tiwa our own root is Olódùmarè, and Olódùmarè is not the same thing as God. So ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ó dàbọ̀.